mo tún kí n káàbọ̀ sínú ìdílé aláyọ̀ lónìí ọjọ́ sátidé bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ó dáa lábala lérè fi tá a mọ́ gbà yọjú náà ni o lójú fèrèsé tá a gbà yọjú sí Burkina Faso lẹ́ ń wò yìí satellite image tí wọ́n rìlíìsì fún ààrẹ láti bí ọ̀sẹ̀ kan sí méjì tí àwọn agbésùmọ̀mí JNIM tó ti ń dúnkùkù lájà mọ́ wọn tán láwọn fẹ́ pa Burkina Faso rẹ́. Bẹ́ẹ̀ náà ni lóòótọ́ àtòdodo oríṣiríṣi sophisticated weapon là ń rí lọ́wọ́ wọn tọ́wọ́ wọn sì le lára àwọn Burkina Faso ṣùgbọ́n láti bí ìjẹta sánà báyìí ní Burkina Faso fúnra wọn ní àgbo wọn ti fẹ̀yìn rìn lọ tó sì mú agbára wá wọn pa ṣẹ́gẹ̀ sí àwọn JNIM lára wọn pa wọn ní pakópa gan ni satellite image lẹ́ ń wò yìí gbogbo nǹkan tán gbà lọ́wọ́ wọn eléyìí yàtọ̀ sí ti Nàìjíríà o torí ó ń ṣẹlẹ̀ Nàìjíríà ó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ẹ wá dúró nǹkan tán gbà lọ́wọ́ wọn ẹ wò wọn àsìn wọn náà pa wọn gan àti ìwà certain number of people tán mú balẹ̀ ṣùgbọ́n bí ìròyìn bá ṣe evolve a mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ abẹ́rẹ́ nǹkan ṣùgbọ́n bó ṣe wá ṣẹlẹ̀ lọ́hùn-ún ìdàkejì rẹ̀ ló ṣẹlẹ̀ Nàìjíríà oníbi tẹ́ ń wo ẹ̀jẹ̀ nkọ́kọ́ tẹ̀ sí kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ ohun àwọn tó ṣiṣẹ́ láabi ẹ mọ̀ wọ́n dáadáa wọ́n sọṣẹ́ sí iléeṣẹ́ ológun Nàìjíríà o àwọn àtìláàwí. Allahu akbar ga hawanda sun kago ne kunkuruna Allahu akbar ga sunan kunde gane tanan olólùwọ́ ilẹ̀ Haúsá ló tún ti ṣẹlẹ̀ mi ò tiẹ̀ wá mọ̀ exact location wọ́n ní àwọn ISWAP wọ́n náà claim responsibility IED tán mọ́ lè sílẹ̀ tán mọ́ tẹ́lẹ̀ bí ẹni yẹn náà ni o. In fact wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun Nàìjíríà ló ń kọminú pé kí ló dé ojoojúmọ́ àwọn tí ń lù sí mọ́tò ojú armored cars àwọn armored vehicle àwọn tí ń lù sí ẹ̀jú ṣé ìnìkan náà máa ń lé IED lẹ́fun ní ẹ̀yìn ò sí lé IED lẹ́fun wọn irú bí wọ́n ti lé rẹ̀ lẹ̀ yìí èmi ò rò pé àwọn èèyàn máa ń fi gbogbo ìgbà gbàbẹ̀ ṣẹ́rù aráàlú ní báyìí táwọn eléyìí àwọn rándanrandan yìí tí wọ́n ń halẹ̀ mọ́ yín ó dé jẹ́ wá dé Niger State ara iṣẹ́ tí àwọn Boko Haram ṣe kù lánàá níbi tí wọ́n ń pè ní Maje village kì í ṣe Maje nìkan náà ti jà rinrin o ṣùgbọ́n lára abẹ̀ tí wọ́n fẹ́ lẹ́yìn ìgbà tán kọ́ àwọn èèyàn tán pa àwọn èèyàn wọ́n fẹ́ jó gbogbo village yẹn ni. Alhamdulillah mun gode Allah inda ba ga. ṣùgbọ́n èmi tó ti ṣẹlẹ̀ sáfàrà lónìí o over 50 people náà pa ẹjẹ́ adénú àkójọpọ̀ ròyìn ẹjẹ́ wá dọ́dọ̀ arákùnrin kan ní tí mò ń wò lọ́wọ́ rẹ̀ ó fẹ́ jọrọ eléyìí tí Dávidi tó fi pa Gòláyátì kò yé mi o. ṣé bọ́lélẹ̀ àbọ̀fà ṣé forest guard náà rè ṣé ìjọba ló ra ilé fún wọn ṣé lè pa àwọn Boko Haram. I'm from Shomole, top boy from Ida, Ikalamera, local government, Awudi. We mount everywhere. Why you carry this day? From the north, the south, the east, the west. We stand. Ayánifílẹ̀ ìsọ́fà ìṣebọ́n pé bó bá ti ẹ̀jẹ̀ méjèèjì papọ̀ náà ní kó dáa pé yóò múṣẹ́ yá ni ẹjẹ́ kó mẹ́ ẹjẹ́ wá dé ọ̀dọ̀ Pẹ́là nǹkan míì tún ṣẹlẹ̀ ńlé Pẹ́là o iná kọrin délé rẹ̀ o. Bẹ́ẹ̀ náà ló kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ́wọ́ tọ́jọ́ ń kọrin tọ́jọ́ ń gbérin tọ́jọ́ ń kọrin tọ́jọ́ ń gbérin jẹnẹrétọ̀ tó sẹ́ẹ̀rà náà ló gba náà òmù ní Pẹ́là ìṣá controversy ṣe wá ń kún yùmùyùmù lórí rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I don't think they need to hold. Jẹnẹrétọ̀ rẹ̀ ló gbaná aṣáàdúpẹ́ bọ́n tiẹ̀ ní fire extinguisher lé ládùúrú ilé tó lọ gbà yẹn developer tó fún ọ nílé wọn fún ọ ní fire extinguisher ìwọ náà ò béèrè anything ló lè ṣẹlẹ̀ aṣáàdúpẹ́ pẹ̀ta lélẹ̀ ti ṣẹlẹ̀ wọ́n sì tètè gba orin lẹ́nu iná àtàwọn akọrin rẹ̀ àwọn tó kó lẹ́yìn àwọn chorus wọ́n gbà lẹ́nu rẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run omi náà fi pa o at the end of the day ẹ jọ̀ọ́ ẹ mọ̀ bá gbàdúrà fún ọmọ yìí o torí èmi ò rò pé ìyá rẹ̀ rójúra àdúrà lórí rẹ̀ báyìí o ó dà àwọn kan tiẹ̀ ní content ló fi ń ṣe pé bóyá content ló fi ń ṣe pé ẹ̀ mọ́ Pẹ́là ẹni tó fi odidi accident ṣe content lọ́jọ́ sí mo ní kò lè fi eléyìí ṣe content náà ilé òun lé ṣé yóò wà mọ̀ọ́mọ̀ lọ bu epo sí kínní yóò wà sànà sí ni ọmọ Nàìjíríà míì gan-an. àwa sábàyọ̀ àbá dúpẹ́ o ó rà yá wá dé ọ̀dọ̀ arákùnrin kan ọmọ Nàìjíríà ní tó ní ká mọ bóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Amẹ́ríkà ló wà ó lóun ti wà ńbẹ̀ fún bíi 10 years kóun tó rá sọ́wọ́ àwọn ICE ó ní wọ́n sì mú un sí àhámọ́ fún oṣù 10 months lòun lò lọ́dọ̀ wọn ṣùgbọ́n òun ti padà dé Nàìjíríà báyìí o wọ́n dìpọ́ọ̀tì òun ni o bó tiẹ̀ jẹ́ wípé òun ò rí nǹkan kan mú dání ṣùgbọ́n ẹ̀mí òun ò bá lọ mo láàbọ̀ ọ̀yọ́ àbọ̀ dúpẹ́ o bó ló ti wá fẹ́ bẹ̀rẹ̀
how many years náà máa bá ní ẹ̀bẹ̀ yẹn láti wọlé padà ó dẹ̀ máa affect ẹ̀ lọ́dà countries tó bá tó fẹ́ apply fún. Saboda haka mu yi zaben ba kuma yau wanda zai ƙara ce mamu muzulun ticket mu bi babu duk wanda ya wannan wallahi ya guka da kanshi in kana bisa mumbari za mu jawo ka ƙasa wallahi za mu jawo ka ƙasa mun tabbatar maka da shi. Àwọn Fúlàní ìyá máa ń jẹun ẹ wo ariwo wọn wá pọ̀ wọ́n wá ń sunkún ìkan lára àwọn rẹ̀ ara àwọn clerics wọn àwọn sheik wọn nílẹ̀ Haúsá rẹ̀ níbi títí ń pariwo wípé lọ́tẹ̀ yìí àwọn ò ní jẹ́ kán scam àwọn kéèyàn kankan wá sọ fáwọn ń pa muslim ticket ẹni tó bá sọ bẹ́ẹ̀ tó bá wá fi ṣe wáàsí wọn láwọn ò lẹ̀ pure water lù. Tinubu ò tí ì bẹ̀rẹ̀ pẹ̀lú yín this is a small thing tẹ́ ẹ ti ń pariwo yìí mélòó nù yín ló gbọ́ tó Tinubu tẹ́wàá mọ́ ní ẹ̀yin lẹ níjọba ẹ̀yin lẹ lágbára tí yín bá yín bó tiẹ̀ sára ní tí Tinubu ó ṣe fáwọn Yorùbá nù dáa kágbára kò lọ́wọ́ wọn bẹ́ẹ̀ jẹ́ sáré d'Àbújá kákan fìdí hàn yín wọ́n yin tajútajú oríṣiríṣi story nípa ìdìbò tó ń lọ lọ́wọ́ ní local government election wọ́n ní Wike náà ó ń gallivant kiri ní bọ̀dà Isaac Fayose náà bá ń bi wípé ṣé òun jọmọ Àbújá ni àbò rẹ́gísítà l'Àbújá ṣé bí ó wá sin ilẹ̀ bàbá rẹ̀ l'Àbújá ni tó bá máa dìbò kórè represent wọn ní Rivers mo ní ó ti gbàgbé wípé mínísítà yìí ni òun náà ló sì ń dúró gẹ́gẹ́ bí gómìnà l'Àbújá ó lè rìn ó lè yan nínú Àbújá ṣùgbọ́n gbogbo tírátíra gbogbo ẹ̀ lápapọ̀ àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ àkàngbọ́ díẹ̀ lẹ́nu Isaac Fayose. bí tó ti ń fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ń pín dọ́là wọ́n ń pín owó o. FCT election, nobody they come out. Everybody they inside house. You ask them, are you not voting? They said, no, we don't touch them. Make them carry out. Because our vote, no, they can't. Prince of Life. They said their vote, no, they can't. Say now, even the emperor, Abuja emperor, has threatened everybody. I heard they were sharing money last night. Sharing money. 3 days ago, they were sharing bag of rice to coppers. Bag of rice to coppers. The country has now come to, if you don't agree us, we leave you. We do for us, you do for us, we do for you. With our own money. That's the level we are now in this country. ṣé kì í sún ẹ̀yin ọmọ Nàìjíríà ní every 4 years àwọn kan ó wà complain àwọn kan ó jáde wọn á wá gba rice àwọn kan ó jáde wọn á wá gbowó bóyá kọ́ kúkú fi sínú constitution toro ti di bárakú ibi tá gẹ́lẹ́ tá fẹ́ kó lọ́dọ̀ Fáyọ̀ṣe àti ẹ̀ ti ṣe báyìí sí ní arábìnrin tó sọ̀rọ̀ sí àwọn Ìgbò akẹgbẹ́ rẹ̀ lọ́jọ́ sí ló bá lòun ní lẹ́tà tó ń fẹ́ fi ránṣẹ́ kábò mú fún Fáyọ̀ṣe mọ́ ní àwa tí kò mẹ́ ìwọ náà wọlé kó rèé múlé lọ́wọ́ fúnra rẹ̀ ìwọ náà ti délé tán kí ló wá ń bẹ̀rù fún ó yá jíṣẹ́ tán rán. Aya ní ọ̀gá mi bẹ́ẹ̀ bá gbọ́ iṣẹ́ tó jẹ́ fún Isaac Fayose pé inú yín ó dùn ó pe Isaac Fayose lọ́mọ àlè mú ní págà lẹ́nu rẹ̀ ó ló nídìí ó nítorí Isaac Fayose rè bẹ àwọn Ìgbò lẹ́yìn tó bú wọn tán ó wá dá padà pé kí ló bẹ̀ wọ́n fún. Isaac Fayose ọmọ àlè ní ọmọ àlè játijàti ní. Have you ever seen any Igbo do video to apologize to the Yorubas? Even when they insult the Yoruba, insult the whole Oba in Yoruba land. Even when they insult the Yoruba, insult the Yoruba ancestors. Have you ever seen any video that any Igbo did to apologize to the Yorubas? Even when they come to national TV to insult the Yoruba, to badmouth the Yoruba, call them names. Have you ever seen any of them do a video to apologize to the Yorubas? You are a coward. Yes. That's why they call the Yorubas shaky. You cannot say your word and stand on it. That's why they tell Yoruba we say yes in the morning and say no in the afternoon. Now because of some people like you. And because of somebody like you. Now maybe they talk to Yoruba anyhow, as if Fayose. Because of somebody like you. The Igbo is online in national TV, insulting the Yoruba, call Yoruba names, dragging them. They has never come outside to do any apology video to the Yorubas. They stand on their word. They carry that pride in their shoulder. But any little thing the Yoruba will come outside to apologize to the Igbo. Any little thing Yoruba will come outside to run to apologize to the Igbos. But Igbo will insult Yoruba, insult whatsoever that belongs to the Yoruba land. Insult the children, the adults, every single soul in that Yoruba land. Igbo people will come outside to insult them. And they will never, ever come outside to say any apology word to the Yorubas. But any little thing, the Yoruba will come outside to apologize to the Igbos. Why you not going to see una finish?
ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn ó fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìran Yorùbá náà ni látara Fáyọ̀ṣe ọ̀rọ̀ rẹ̀ sì múná ó mú sẹ́ǹsì wá nítorí ẹ̀yìn wa ló wà kò fẹ́ kí Fáyọ̀ṣe kórè mọ́ tẹ́ndà apology sọnù ṣùgbọ́n gbàgbós látọ̀dọ̀ àwọn ìyekan rẹ̀ àwọn aráalé rẹ̀ àwọn ọmọ Ìgbò àjòkúta mọ́nu mi bíi tiẹ̀ torí bí ẹni wípé lady gbogbo kọ́ńtẹ́ǹtì tiẹ̀ yín máa fi yọkò mú òkun jáde fún àwọn ọmọ Ìgbò ní pé ẹ̀yin gangan lólúbi ẹ̀yin gangan lólúbi so kò wá ní dáa káwa náà ká tì dànù tiwa ní í ṣe ó sì dọ̀gbọ́n sọ̀rọ̀ sí àìsí Fáyọ̀ṣe ṣùgbọ́n àwọn kan sọ wọ́n ní ibi tí strength Yorùbá wà nìyẹn wọ́n mọ̀ wò wá bí ọ̀dẹ̀ pé wọ́n mọ̀ sọ pé à ń bẹ̀bẹ̀ wọ́n mọ̀ sọ pé a mọ̀ wọ́n sí apologize ṣùgbọ́n ibi tí strength wa wà nìyẹn mo ló dáa gbogbo bẹ́ẹ̀ bá ṣe rí ó ti sọ tiẹ̀ kò sì kó ọ̀rọ̀ rẹ̀ jẹ 100%. ẹjẹ́ wa tẹ̀síwájú ẹjẹ́ adé ọ̀dọ̀ gómìnà wọn ní Niger èmi ò mọ̀ pé yóò tún ráàyè wọn lọ gba àwọ́ọ̀dù kiri lẹ́yìn ìgbà tí wàhálà ṣẹlẹ̀ ní àkàtà rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ti wá ń yin Peter Obi wípé kó má wọrí o àwọn èèyàn mọ̀ pé lóòótọ́ ni o kò sí ọ̀rọ̀ tán lè sọ sí wọ́n lè mọ́ láìkí ẹ̀ nínú ọ̀rọ̀ wọn ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ orí òtítọ́ ló wà. You are very right to what you have said. We have no reason to be poor. People may not like you, but they must hear you. Because what you say is the gospel truth. Nigeria needs to be productive. You cannot be out of poverty unless you start to produce. I'm not an advocate of handout or palliatives too. I don't believe in it. So it is high time we tell ourselves the basic truth. We need to feed ourselves. And it's a shame for people like Ukraine in war to be giving us food. But I assure you, in this room today, leadership group, the next award you will give me. ìlérí lórí irọ́ promise and fail ó rẹ̀ já kó ń bẹ́ẹ̀ rántí bàbá tá a mú wá fún yín lánàá yìí tó ní Fúlàní la nǹkan mọ́ ń lórí táwa náà ń sọ pé bàbá ẹ̀bámọ́ ti mọ́ júwe àdírẹ́sì ilé yín wọ́n ní wọ́n ti ń pe bàbá lọ́tún lọ́sì àwọn no number ìyẹn lórí fídíò tán ṣe lánàá ló ti ń pòun lọ́tún lọ́sì wọ́n ní kó ń kó kíní ọwọ́ ń wá tó ń gbà lọ́wọ́ Fúlàní wọ́n fẹ́ yí mọ́ bàbá lẹ́sẹ̀ mo rò pé wọ́n máa ní Fúlàní yẹn ti kú ọdún tó fẹ́ dá nìyẹn wọ́n fẹ́ yí mọ́ pé bàbá ló pa pé kí bàbá provide ẹ̀ bàbá wa ní ká máa túbọ̀ ládùúgbò àwọn o ká wá béèrè o ó ní gbogbo ń tà sí ń sọ lánàá rẹ̀ ìkíyèsára ìjáfara léwu bàbá ń ṣe fídíò kò ní ìdí ká ẹ máa fàdírẹ́sì sí ẹ mọ̀ tí ẹ sọ nǹkan kan dandan ní ká ẹ ṣe fídíò ní tọ́lọ́run ti kó yín yọ bí nǹkan ṣe Fúlàní bí ò ṣe ẹ mọ̀ wulẹ̀ gbé dórí agbágbé torí wọ́n yí mọ́ ẹ lọ́wọ́ ni àwọn náà sọ nínú fídíò tán ṣe é sí. àti torí ẹ̀kọ́ local government Fáyẹmí Okunlájà Peter ló ń sọ̀rọ̀ ṣé ń gbọ́ mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ pé bàbá Tinubu ohun tó Fúlàní iṣẹ́ ẹ̀kọ́ máa lọ ọdún wọn náà ẹ̀kọ́ máa lọ kó fi wá sílẹ̀ wọ́n terrorize wọn náà wọ́n ń dà wá láàmú gbogbo wọn tó wà ní Mayetti ti sá lọ o wọ́n ti sáko Mayetti àwọn abúlé ti sáko mbẹ̀ àwọn tọ́jọ́ ń gbé ìlú ti sáko lù ṣé ń gbọ́ ṣọ́ọ̀ṣì náà ní gbogbo wọn kóra wọn lọ nítòsí abúlé Mẹ́kò ni wọ́n gbé because of Fúlàní kidnappers ọ̀rí ọmọ tó wà lẹ́yìn màálù ṣọ́ọ̀ tó wà. mo dúpẹ́ o tó bá jẹ́ ohun tí mo sọ lórí nǹkan tó bá jẹ́ irọ́ ni kí fa pa mi jẹ kí lè mú mi bọ́tí wà ti ṣirọ́ kí fa kó là mí kọ́nà sí kọ́nà là gbogbo nǹkan tẹ̀ rí yìí o. nọ́mbà kan pè mí ó há ìdí ẹ̀ pé tó bá ti dọ̀la gbogbo nǹkan kí n máa kó bọ̀ station èmi ò kó lẹ̀ o mo fi fábúra ẹ fẹ́ gbà kẹ́ ẹ kó fún wọn padà kí n máa bọ̀ ń bí kíníkan ní nǹkan kan ẹ wá mú mi o èmi náà ti pọn family mi mo ti pẹ́ lẹ́wà mi gan kò ṣe ìta ilé implicate mi tó bá pẹ́ èmi ni mo pa Fúlàní tàbí mo yẹ ń gbogbo ìlọ́ṣọ́ mọ́ mi lọ́nà láti gbogbo àwọn eléyìí tó jápa ẹni Yorùbá pààyàn ó ṣe jẹ́ ìyẹn Yorùbá alábọ̀dé lẹ́ ń tẹ̀lé gangan náà èmi ọ̀rọ̀ àdúgbò ni ẹ kọ́kọ́ wá sádùúgbò kẹ wá béèrè lọ́wọ́n tó wà ládùúgbò ó má jẹ́ pé àmàtọ̀ ẹ bèèrè pé ṣé òótọ́ ni tó ń sọ àbírọ̀ o nítorí ilé Èkó local government èmi wá station kò sí tí mo fẹ́ ẹ lè wá o ọ̀tún tó bá ṣẹlẹ̀ ṣá ó ṣẹlẹ̀ ni ẹ lè implicate mi ó yẹ kí n kámẹ́rà ẹ̀yìn mọ̀ pé ogun ń bọ̀ gbogbo wọn tó ń pa òkèrè inú igbó tó ń ṣe mẹ́ni ṣáà ń rìkọ́ọ̀dù wọn mélòó lẹ́nìbọ̀dì lè defend ìhun tí mo ó bá pẹ́ lánàá ẹsẹ̀ mi ìjẹta èmi ni mo pa kí n tó ṣe fídíò lánàá ẹ wẹ́pẹ́ mi mo pa ń jẹta ẹni kí n máa fídíò ẹ̀ wẹ́ kó escape ẹ̀yin lè dúró de ogun tó bá di irú anybody yóò ní ìjàpá ẹ wá sọ pé ẹ yẹ kí evidence wà ẹ wá sádùúgbò tí ó wà sí evidence èmi ẹ lè gbélé ìlọ mi in case tọrọ bá di court ẹ lè rán wọn wá tó rán wọn ẹ̀yin àti wọn ló ń gbó fún yín lóúnjẹ wọn ní sẹ́ríkì wọn ní kíní kan àtọwọn gbogbo anybody mu ẹ lè gbà ìlọ mi Ọlọ́run ọba ń bọ̀ òṣè mi nìkan kọ́ mo ní wọ́ọ̀dù lónìí tọ́ máa gbà lọ lálẹ́ ẹ lọ mọ́lọ́ ẹ wá síbí lọ́la ẹ wá gbé gbogbo ẹbí mi ti gbọ́ anybody ti gbọ́ ẹ ọlọ́pàá onírò òṣì ẹ ò lè mo ti wá sí ẹ wá gbé. ó dáa kọ́sàmọ́ wọ àìsàn sí bàbá èèyàn ìbájọba ṣe bòdòbòtò
èèyàn máa ń fọgbọ́n sí ni pẹ̀lú ìjọba ẹjẹ́ kó ẹjẹ́ àdọ́dọ̀ ọlọ́run ó bá ràn lọ́wọ́ torí ọmọ Yorùbá gidi ni ẹjẹ́ wá dé ọ̀dọ̀ arábìnrin kan tó ń fi ojú arákùnrin kan hàn wá ó lọ́lọ́pàá ni mo ní sí bọ́lọ́pàá sí máa ń múra rèé ìyẹn ọlọ́pàá ìgànsá ó ní ọmọ òun àtọmọ akẹgbẹ́ rẹ̀ kan lọ́jọ́ ń ṣe é ó wá fa síìpù bóyá síìpù wá mú lára ní ìwọ̀n mọ́ páàtì ibi tó ti mú lára ó ní ló bá di wàhálà ló dìjà lòun bá lọ skul náà bá nà ọmọ yẹmọyẹmọ lòun náà bá lọ skul kò sọ pé òun jà ṣùgbọ́n ó ní wọ́n jà ń sí o náà sì wá rán ọlọ́pàá wá mú un. wọ́n lóun àtọmọ méjì kan jọ ń ṣeré pé síìpù mu lẹ́nu wọ́n dẹ̀ mú wọn ná gbogbo ara ọmọ mi tó bó yamayama again the next week parent ọmọ yẹn ó mú igi àti àbúrò ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní ná ọmọ mi àná bàjẹ́ again so wọ́n lọ skul láti lọ report wọn pé nǹkan báyìí ni wọ́n ṣe tí ò da nítorí báyìí ẹ ti nà ọmọ ní skul wọ́n tún wá ná again àwọn parent ọmọ yẹn tún wá ná wọ́n tún wá ná tó yẹ pé wọ́n búlé ọmọ yẹn mo á lọ report fún ẹni tó ní skul mi lọ bá parent ọmọ yẹn ṣé gbọ́ mi báyìí o mi lọ bá parent ọmọ yẹn bó ṣe dáná nìyẹn àti ìyá àti ọmọ yẹn àti gbogbo àwọn family wọn bó ṣe nà mí tó já mi sí wòwò nìyẹn bó ṣe tún dàrọ ẹnìyẹn o bó ṣe lọ mọ́lọ́pàá wá kọ́lọ́pàá ní kí n show station wọ́n wá report mi fún assault mo ní for what my husband is not around àwọn ọmọ mi kéré mi lè lọ fún invitation bí a kọ́ padà wá bó ṣe ní káwọn ọlọ́pàá tó wá kó mi nìyẹn o bí a torí pé mo jalè ọlọ́pàá ni mo ṣe fídíò yìí fídíò wọn ni mo ṣe ọlọ́pàá yẹn lélẹ̀ ojú wọn ní o. ìjẹ̀gbọ́n ṣẹ́dá nìkan fà Nàìjíríà one day many troubles ẹjẹ́ wá dọ́dọ̀ ọmọ tí ó ní wọ́n fipá bá ń lò pọ̀ tó ti jẹ́wọ́ wípé òun parọ́ ni DJ YK múlẹ̀ lòun làwọn tí ó ti bá lò pọ̀ rí àwọn ọkùnrin mẹ́ta ẹ̀wọ̀n wọ́n wá fi fídíò oríṣiríṣi fídíò wá ń já lura wọn wípé ọmọ tí ẹ̀ ń wò pé nǹkan ń ṣe ọmọ olóṣó ni wọ́n ní làwọn neighbor ẹ̀ náà bá ní oríṣiríṣi ọkùnrin ní máa gbé wá sínú ibi tí ń gbé hostel ló ga o. ṣùgbọ́n èmi àtàyà sì ń dúró lórí pé kán lọ ṣe àyẹ̀wò ọpọlọ fún ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ já dọ́dọ̀ ìkànnà àwọn ọmọ haúsá yìí tó sọ wípé àwọn ọkùnrin haúsá ń sọ pé ọlọ́run ló mú àwọn obìnrin nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò nítorí wọ́n máa ń wọ̀wọ̀kuwọ̀ náà ṣe ń fipá bá wọn sùn ó lóun lésì fún wọn. So because northern women, despite all our dressing up like masquerade, because we don't complain about our experiences with you guys, so that gave you the edge to be coming to shame women in the South. Are you okay? Are you in your right mind? In fact, the South is even much better, okay? South is even much better because women have the freedom to be vocal about their bad experiences with men. But here we're not. You may get even stoned for even getting... You are the victim, yet they will punish you for it. Oh no, let's go. Don't get it twisted. Èbó náà ni àwọn ọkùnrin ilẹ̀ Haúsá ní bá wípé ẹranko gbáà ni wọ́n tí wọ́n burú pé wọ́n ń fipá báwọn náà lò pọ̀ àwọn ò lè sọ ni wọ́n bá sọ wọ́n lè lẹ̀ wọ́n lóko pa wọ́n ṣe ìdájọ́ ọwọ́ fáwọn nínú òfin ṣàríà wọn ó sọ̀rọ̀ burúkú sí wọn ó fèpèlé ẹjá kó ń bẹ́ ẹjá sáré gbọ́rọ̀ lẹ́nu arákùnrin. I won't beg you with God. I beg no fall sick. I beg, except you get money, no fall sick. Because these documents come out like last week, and the document shows that the Nigerian health sector they currently run on 0 naira. Ó rẹ̀ ẹ má ti bẹ̀rù Nàìjíríà ní báwí àwọn ọmọ Nigerians wípé ẹ gbìyànjú ẹ má sí kí o ẹ ń bá máa gbó mu kó tẹra mọ́ àgbo rẹ̀ o àgbo gidi tó sì mọ́ ń pa rẹ̀ ní omo mọ́mù kú mu òun ló dífá ìròyìn tí ń bọ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí afárabalẹ̀ àfisílálàyé ni n ti ń ṣẹlẹ̀ nínú bọ́jẹ̀tì Nàìjíríà n tó ń ṣẹlẹ̀ nínú bọ́jẹ̀tì Nàìjíríà ládùúrú bọ́jẹ̀tì tàn bọ́jẹ̀tì fún wọn bọ́jẹ̀tì náà tá a pè ládùúró tó nǹkan kan o lẹ́gbẹ̀ẹ́ iye tó yẹ kán bọ́jẹ̀tì o tẹ́ ẹ bá mọ iye tán rìlíìsì fún wọn ẹ̀gbin gbùn ogun Nàìjíríà à ń bọ̀ mẹ́nu àkójọpọ̀ ìròyìn ẹ ṣá get ready fún wa. ẹ jẹ́ wá sáré mú yín dé ọ́fíìsì kan ní Nàìjíríà ọ́fíìsì tó ti ń ṣe NIN tìjọba ni o ìkànnù àwọn ọmọ wa alálùbáríkà tán wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ wọn ò ní dákọ̀ wọn àwọn náà sẹ́ǹdì ẹ̀ sí pé àwọn lọ́ọ̀bẹ ni o ẹ mọ̀ gbóhùn wọn bẹ̀ náà àwọn máa ṣe narration ó dùn wọ́n mo ní àmọ́ mi ẹ̀rù oríṣiríṣi ẹ̀gbin Nàìjíríà ẹ jẹ́ mọ́ gbójú èrè kọ́mọ́ ṣe ń gbójú ni o. Ọ̀gbẹ́ni Bobby NIN office ni mo wà yìí ní Kòròdú ẹ wo bí gbogbo ẹ ṣe rí jágajàga a whole government office ẹ wo bó ṣe rí jágajàga mo ń rí mo ń gbọ́ táwọn staff bíbá ń complain páńpá táwọn ti dìbò tán ẹni tó wọlé àwọn ò tiẹ̀ gbúrú ẹ̀ mọ́ ẹ wòran wàhálà láti jọ fà láti àárọ̀ báyìí láti àárọ̀ tí mo ti dé bí báyìí nobody was answering me ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà ṣe dá mi lóhùn it's so ridiculous
ẹ wo ọ́fíìsì wọn bó ṣe rí ẹ wo ọ́fíìsì wọn bó ṣe rí ní Nàìjíríà ṣe rí a whole government office ní o ẹ wò ẹ tí ẹ fẹ́ rí neighborhood yẹ ẹ fẹ́ rí environment ṣé kò yẹ kó bá wọn ṣe nǹkan tó dáa ẹ bá fi sórí ìròyìn bóyá wọ́n assist wọn this is so ridiculous ẹ wo bí tán gbé wọn sí ṣe rí. yóò dá fún mọ̀mọ́ wa fún àkíyèsí tẹ́ ẹ pé ẹ jẹ́ ká pariwo lórí o ti Kòròdú rèé wa àmọ́ bí ti àdúgbò mi ṣe rí o gbogbo àwa tá a bá wà lágbègbè gbogbo bá a bá ń rí àwọn kìnìún náà jẹ́ àmọ́ ṣe fídíò ká mọ́ fi pariwo lé wọn lórí ọ̀pọ̀lọpọ̀ ọgbà àtúnṣe wà táwa náà lè ṣe pẹ̀lú Facebook wa pẹ̀lú Facebook àti ẹ̀rọ ayélujára tá ń lò gbogbo àwọn mídíà kìíní social media handles wa nígbà tí eléyìí fọ́nrán tẹ wá ń wò yìí kì í ṣe fọ́nrán tí mọ̀ mi fi ránṣẹ́ sí mi ò eléyìí wọ́n ti ṣe láti bí yóò ti tọ́dún kan àbọ̀ nígbà tí wọ́n sì ń pan dandan fáwọn èèyàn ẹ̀rẹ̀mọ̀ gbẹ́nà tí ò tí ì sí ìgbà náà òun rè Ìkòròdú ibi tí mọ̀ mi ti ṣe fídíò yẹn náà rẹ̀ wá fìgbà yẹn wé tí ì sìn kí nǹkan kó mọ dẹnu kọlẹ̀ kó mọ retrogress condition Nàìjíríà nìyẹn múùdù ẹ̀ sì wà ó sì wà happy bí ó sì dá àwọn èrò lọ́bẹ̀ dáadáa ẹ̀rí wọ́n ta yìí ó dàpọ̀ ta ìwọ̀n ibìkan bẹ̀ ṣùgbọ́n báyìí ẹ wo gbọ́ ẹ̀ bó ṣe rí ó ti wá da oro bí Nàìjíríà sì dànù o àwọn àǹfààsìkò ṣé kàtí ẹ̀ pé wọ́n sá torí mo ti fẹ́ mẹ́nu lé ká pé wọ́n still àbí ó dá o àǹfààsìkò ìpè yìí mi ò ní pariwo wọn kàn rọra sọ ni tó rán ní gbọ́ wọn ní gbọ́ o ṣùgbọ́n torí mọ̀mọ́ wa tán láàgùn tán ṣe fídíò ìsíwá ẹ jẹ́ á pàkíyèsí wọn sí bóyá ààrẹ èèyàn dá wa lóhùn ẹni authority lẹ́kọ̀ọ́ mi ò mọ ìdí tẹ́ ẹ̀ ṣe mú dátà ń bá a dà ó máa ń dùn mí gan tí n bá ráwọn nǹkan kan tán fi ṣe Nàìjíríà alákọ̀ọ́kọ́ insecurity sí ètò ààbò ẹlẹ́ẹ̀kejì ètò ìlera ẹlẹ́ẹ̀kẹta wọn mọ̀ tó mọ dátà collection wọn mọ̀ tó mọ dátà collection téèyàn ò bá tí ìmọ̀ bá ṣe ń collect data kò lè solve any problem you must collect data to find solution to problems. kúndé jẹ́ kó ń bẹ́ẹ̀ jẹ́ sáré fi ojú arábìnrin hàn yín mi ò mọ̀ bóyá gúngò lójú ni wọ́n sáfẹ́ bà ẹwà rẹ̀ jẹ́ wọ́n ní torí ọ̀rọ̀ ọkùnrin ẹjẹ́ àwòbójú rẹ̀ sì rí nígbà tán ti gùn ní nǹkan lójú obìnrin ló ṣe báyìí fún o ẹ wo ọmọ bó ṣe fáìn ẹjẹ́ àwọn kìlọ̀ fáwọn ọmọ wa ẹjẹ́ àkó ń bẹ́ o ẹjẹ́ àkànfẹ́ lè parí Abala Lerefe mo rán sójà méjì wọ́n ní kí senior kórè ti junior sínú gàgà kí ló wá ṣe bẹ́ẹ̀ ṣe wọ́n fìyà jẹ wọ́n ní kíní ẹjẹ́ àgbọ̀n tó ṣe yóò pa yín lẹ́rìn o. do wetin happen na where dey carry Yakubu dey go. Ghana that's the one say no love Yakubu. Yakubu wetin happen na. Ghana Oga Suleiman I dey inside jeje I dey sleep Oga Suleiman come meet me say alpha bud make I help am open TikTok account I say okay no problem Oga give me your phone I collect your phone I go TikTok I help am open TikTok account as I open am finish the first person wey go first send friend request na im village people na I talk say Oga Yakubu Oga Suleiman see your village people don dey follow you he say okay wetin I talk I say your village people don dey follow you he say make I repeat am again I still repeat am say your village people don dey follow you I come show am I say to me I don accept o another person come see I say to your village people don plenty wey dey follow you up and down now na him say make I go call Abdul come I go call Abdul say make Abdul go lock me for inside garden say na him support me language I no know maybe na. Kai Yakubu you dey tell your superior say your village people dey follow am. Oga dam Kai which area are you. I'm 24 years. 24 years. How many years in this service? 2 years sir. You dey tell whole last couple say village people dey follow am. Oga ni I'm no that I tell you. Kai Abdul na your regular abi. Yes sir. Go and lock this soldier. Okay sir I'm sent to sir. Carry on. Wa o ẹ ṣàánú wa o Nàìjíríà ẹ gbà wá o àmọ́ kan tó ń ṣẹlẹ̀ mọ́ o wọn ò já jẹ wọn ò já rìn mọ́ o ọmọ olè lọ school ẹ gbà wá o ní ìlú àbò ẹ gbà wá o ìlú àbò Ajégúnlẹ̀ wọn ò já sinmi mọ́ o oṣooṣù làwọn ń kọ́ wa o tọ́yìn wọn bọ̀ o ẹ gbà wá o. bó ṣe ń lọ nílùú àbò ó ní ẹ̀ ń wò yìí o wọ́n gbégi dáná bẹ́ẹ̀ náà ni wọ́n jáde wọ́n túyáyá sí títí àwọn tó tiẹ̀ ń lọ tó jẹ́ arìnrìn àjò gan-an náà ń kọ́ńpléènì pé wọ́n ráyè kọjá mọ́tò ò lè lọ mọ́tò tí ń bọ̀ náà àwọn ń wúra àwọn lọ́ọ̀kan ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní every time náà fi wá ń jí wọn gbé nílùú àbò báyìí wọ́n ní wọ́n ti ẹ̀wà jí tọkọtaya kan gbé wọ́n ń béèrè 40 million lọ́wọ́ wọn wọ́n ní kò tí ì pẹ́ tán marry just 5 months mo ní ṣébẹ̀ náà marry sí ni wọ́n á lè relocate sẹ́rẹ̀mì àti relocation mi wọ́n ní so easy bam náà láti mọ́ relocate káàkiri ni ibi tó ń relocate lọ gan sọ ọmọ bóyá ẹ̀mí dé ń bẹ̀ ẹ jẹ́ àwò bí àwọn arìnrìn àjò bọ́n ṣe wà stranded sí ọ̀nà ìlú àbò.
ẹ ṣàánú wa o Nàìjíríà rere ẹ gbà wá o ẹ má jẹ́ kí Nàìjíríà yìí dàrú tán o. So I'm here live at Iluabo, the road leading to Akure Airport, and we are stuck here in the traffic. The residents of this community, they are very angry, they are not happy, and they've blocked the road because someone was kidnapped here on this route yesterday. And I see no reason why the state government shouldn't provide solutions to this route. This is a common route. I don't know why people will be risking their life every day on the same route. This is Iluabo. This is Iluabo leading to Akure Airport. The state government should find a last solution to this case. Some weeks ago, I was on this route again, and I was doing this same video. I don't know why the state government will not do something to this road. Is this now? This is becoming incessant. Ìgbà tí ó ti sí ọ̀rọ̀ dìbò ọ̀rọ̀ campaign ta gan-an wọ́n rìn ní ìsìn tí campaign ti wá gba ìgboro kan wọ́n ń dìbò lọ́wọ́ l'Àbújá gọ́ọ̀mẹ̀ntì ẹ wo kọ́lọ́ ń ṣàánú wa ni àyámọ̀sán tó fẹ́ sọ ìwọ ni ìní ó tún ṣẹlẹ̀ ìwọ ní ṣẹlẹ̀ ó dáa bá a bá dénú àkójọpọ̀ ròyìn à ń gbé èèyàn kan bọ̀ lónìí níbi tó ti tẹ́ wa sí rẹpẹtẹ President of the Yoruba Council Worldwide tó ti sọ wípé àwọn ọlọ́pàá Nàìjíríà àwọn agbófinró wọn ó ní wọ́n wà reactive wọ́n wà proactive ni wọ́n wà proactive ó sọ dẹ̀ǹdẹ̀ ọ̀rọ̀ bá a bá dénú àkójọpọ̀ ròyìn ìlú ààbò sì jẹ́ kórúkọ yín ròyìn ààbò bẹ̀dà báyìí ẹ jẹ́ wá fẹ́lẹ́ ìka Abala Lerefe ńlẹ̀ ní pápá àpáni ẹjẹ́ á dé Ọ̀ṣun state níbi tá a ti gbọ́ tán sọ wípé èèyàn kan ṣoṣo pẹ̀lú BVN ẹyọ kan ó ń gba sálárì èèyàn 5,000 mú ní rọ ni o ṣé bí ghost worker ṣe ń gba owó ní abẹ́ ìṣèjọba wọn ní Ọ̀ṣun rè kíní ṣé kò ní kó bá bọ̀dẹ̀ oníjọba yìí àbí propaganda látùpẹ̀lẹ̀ yìí ẹ̀ bá ń tẹ fọ́nrán yẹn sí. But you have one single account, Sheon, one single account, taking 962 salaries per month. One single account linked to only one BVN and one name and one bank account, taking 962. In fact, there was a particular account that had 5,615 salaries going into it every month. I suppose when you have such things, there automatically should be checks and balances on ground. In other words, red flags should have gone up and what have you, but nobody did anything. The Ministry of Finance is there. They should be the ones superintending on payroll. The Office of the Accountant General is there. The Office of the Human Resources is there. How would you look at people getting paid? You know, some get double, triple. Quickly, Ms. Otto, these are really worrying because about a billion naira is being lost in Osun State due to these payments. ṣé lè jó tọ́ sá èèyàn kan gba over 5,000 salaries. Ìgbà táyé rò wípé ìrètí mi kò sí mọ́ ìgbà náà ni bàbá wa dìde sọ̀rọ̀ mi. Ìgbà táyé rò wípé ìrètí mi kò sí mọ́ ìgbà náà ni bàbá wa dìde sọ̀rọ̀ mi lóhùn ìsàlẹ̀. Ìgbà táyé rò wípé ìrètí mi kò sí mọ́ ìgbà náà ni bàbá wa dìde sọ̀rọ̀ mi padà sókè. Ìgbà táyé rò wípé ìrètí mi kò sí mọ́ o ìgbà náà ni bàbá wa dìde sọ̀rọ̀ mi gentle. Ìgbà táyé rò wípé ìrètí mi kò sí mọ́ ìgbà náà ni bàbá wa dìde sọ̀rọ̀ mi. Tó bá rí bẹ́ẹ̀ ìgbàgbọ́ ìrètí ìlérí tí kò ní ó yá ìgbàgbọ́ ìrètí ìlérí tí kò ní pẹ́ ìlérí tó tètè já sáyọ̀ Ọlọ́run làwa ń fẹ́. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o bàbá gbọ́ tèmi. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o bàbá gbọ́ tèmi. Ìgbàgbọ́ o ìrètí o ìlérí tí kò ní pẹ́ ìlérí tó tètè já sáyọ̀ Ọlọ́run làwa ń fẹ́. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o bàbá gbọ́ tèmi. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o bàbá gbọ́ tèmi. Ìgbàgbọ́ mi dìrọ̀ mọ́ o bàbá gbọ́ tèmi. Ìwọ ohun yìí tó ṣe fún mi yìí mo fẹ́ gbé orin yẹn kó kọjá scale kó já scale. Ó dá àwọn ilé ìbò kí n káàbọ̀ Ọlọ́run tí kì í já ní kulẹ̀ Ọlọ́run tí máa ń di ní mú Ọlọ́run tí máa ń gbé ẹ̀dá dúró olùgbéǹde olùgbédìde ẹ̀dá ni Ọlọ́run.
àsífìlà o àríbá bàbá mi bàbá ńlá tó ju bàbá lọ mo rí bá bàbá mi bàbá ńlá tó ju bàbá lọ ọlọ́run àgbàlagbà oyè bàbá àwọn bàbá tó ju bàbá tó ju bàbá ńlá bàbá tó bí bàbá tó tún bí bàbá ńlá bàbá tó bí bàbá ńlá bàbá gbogbo wa kò sí kàtàn àkìkì tán ló kọ rẹ̀ òun yóò jẹ́ kí ló dé ìwọ kàtáì ó ti ń lọ àmọ́ fagidi pọ́ọ̀tì ẹ̀ ni ó dá o mo gbé kùndùsì gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀mọ́ mi náà àti gbogbo ẹ̀yin tí a jọ jẹ́ sàwáwù àtàwọn ìyàwó mi pátápátá ẹlẹ́à ìbà ẹlẹ́à I drop my heart for you ẹlẹ́à ti pàpà fọwọ́ sí kí n rè fẹ́ wòlíì wọ́n là mí níbi tán wà ní pé Ìgbòho mo fọwọ́ sí ọkọ mi ẹ mọ̀ kó ọwọ́ lómi gbogbo ayé ní kí n kó ọwọ́ lómi kí lẹ̀ mọ̀jú mọ̀ ti ìyàwó tuntun tá a fẹ́ sí. ó dá o mo tún ti dé sí lọ́rùn èmi náà ní ibà rìn gìnìgìnì ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà ọ̀pápá parada níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada ò dá ìyanu abala comment section abẹ́rẹ́ yín olólùfẹ́ wa. èmi náà ni mò ń jẹ́ ibà kan lábẹ́ ibà sẹ́lálàyé ibà sàn láàrin ajénímú ni pẹ́kọ̀rọ̀pẹ́kọ̀rọ̀ tó o bá ti wá kófìrẹ́ tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ wọ́n náà mọ̀ sí mistake rìn sàn pẹ̀lú rẹ̀ òun là ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho náà bàbá wa kan náà àwọn bàbá wa ń bì mí ò rí kọ́mẹ́ǹtì wọn rí sàdédé mo rí kọ́mẹ́ǹtì wọn mo tiẹ̀ wá ṣe dáàdì tí mo sọ̀rọ̀ wọn lánàá tí mo ní wọn náà láṣìírí olódòdẹ lọ́wọ́ mo bá rátẹ̀jíṣẹ́ wọn lánàá wọn bá ní ìròyìn yìí tí ń wà bọ̀rín o pé mo ti ń pariwo Sunday Igboho jù àti olódòdẹ ẹ̀yin náà rí inú abala comment section inú kápá bí mi mo ní ìrọ̀rọ̀ wọn ìbínú sàgbàlagbà mo bínú ọ̀fọ̀gbọ́n tó kọ́ lára wọn ló fi dáhùn bàbá bó bá bọ́rìn nítorí pé à ń kí olódòdẹ fóore tó ṣe fún wa ó ti pọ̀ jù lọ́dọ̀ tí bọ́tìn wà lórí YouTube ẹ skip ẹ̀ síwájú ni ní ká fi bí ilẹ̀ a nílò yín afẹ́kẹ̀ wà bí torí ẹ̀ olólùfẹ́ wa ní àwa náà sì nífẹ̀ẹ́ yín ó lọ́gbọ́n tèmi ń kọ́ lára yín ọgbọ́n náà ni mo kọ́ débi wípé bọ́n ṣe máa dáyàn lóhùn tí ò ní fa ìjà torí ẹ̀yin tẹ́ kọ kọ́mẹ́ǹtì mi ò mọ̀ tẹ́ ń rò lọ́kàn mi ò mọ̀ tó ń bí inú tẹ́ fi kọrú kọ́mẹ́ǹtì yẹn ṣùgbọ́n mi ò ní rí àgbàfin àti ojú agbágbé o àti lẹ́yìn agbágbé o ìrọ́ wọn kọ̀ mí bẹ́ẹ̀ torí nígbà tẹ́ bá ní àwọn sọ̀rọ̀ Sunday Igboho àbí kọ́mẹ́ǹtì yẹn lẹ́ẹ̀kọ́ dáadáa ni torí mo tún fún yín ní benefit of doubt ẹ̀ pé tó bá torí pé ẹ̀kọ́ ní Yorùbá lẹ́sìn wá ń bínú pé kí ni ìbọ́rìn ẹ pé ó ní méjì lẹ́kọ́ ibìkan ẹ pé olódòdẹ ní àgbà olè àbí nǹkan kan kò sórúkọ tẹ́ ẹ lè pe ẹni tó bá wù yín o ṣó ti yín bá wọn kò sórúkọ tẹ́ ẹ lè pe ẹni tó bá wù yín bóyá já ìlú wọn olódòdẹ òjèmí ló lè rìn bí gbogbo ìta àṣì ń sọ náà orí agbágbé láti mú mi ò tí ẹ fẹ́ pẹ́ lórí ẹ̀ mọ́ tó ti yín bá wọn ṣùgbọ́n with all due respect sir with all due respect Ọlọ́run tó ń fún wa lọ́gbọ́n àti òye tó sì ń jẹ́ ká rí ọgbọ́n kọ́ lára yín bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lánàá yẹn bí ẹni pẹ́yìn lẹ kó wa jọ síbí ni àmọ́ rí yín bá sá Ọlọ́run sì ní já sẹ́yìn ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ ibà mo kíra mi dé ibà fayọ̀ pọ́ọ̀tì ibà ìfẹ́ ní ẹ̀sìn tiwa lórí ìkànnì yìí Ọlọ́run ó mọ̀ kọ́ wa mọ̀ sí yóò sì mọ̀ bá wa sí láti Ọlọ́run Èdùmàrè bá kéde fún Yorùbá nation fún Oòduà nation káfàtà ó dá alákọ̀ọ́kọ́ nù àkórí ìròyìn wa owó ilé tẹ́ bá pàdé nù Abala Lerefe ó ti dàfẹ́ yìí tẹ́gùn fi sọ ẹjẹ́ àmọ́ mú àwọn àkórí ìròyìn ní kọ̀ọ̀kan ìjèjì àmọ́ dàmí tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù bàbá mi tó sì bèrè lánàá wípé bẹ́ẹ̀ bá domi gbóná wájú ńkọ́ as you lay your bed you sleep on it ẹ̀wọ́n mi lò as you lay your bed you sleep on bẹ́ẹ̀ domi gbóná wájú omi gbóná ilẹ̀ gbóná ni ó tẹ̀ torí ilẹ̀ ó gbóná ilẹ̀ ò ní gbóná mọ́ wa láti Ọlọ́run Èdùmàrè bàbá mi ń ṣe ni wọ́n fẹ́ lù mí lọ́gùn ẹnu gbọ́rọ̀ ni alákọ̀ọ́kọ́ ní abala àkórí ìròyìn tòní ìròyìn tòní kàyéfì ni mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ọkàn bá lọ́kàn weekend ṣé ẹ ti gbọ́ lára àwọn mínísítà tó ń lọ sí senate fún budget wọ́n á kọ́kọ́ sọ báwọn ṣe náwó last year kan tó buwọ́lu new budget fún wọn ẹ bá ń farabalẹ̀ o ṣé ẹ mọ̀ èyí tí Nàìjíríà buwọ́lu fún health sector Nàìjíríà
218 billion ní gbogbo ẹ̀. Ẹ lówó ńlá ẹ má ti sọ̀rọ̀. Ó dìgbà tá a bá dínú àkójọpọ̀ ròyìn bá a bá tẹ́ arákùnrin tá à ń gbé bọ̀ dókítà ni láti ìlú òyìnbó ó ti practice ó ti pẹ́ ní USA ó wá nǹkan kan náà ló ti délé kò fìrúfìrọ̀ wà lé o náà sọ tó ti ń délé o torí wọ́n bí léèrè pé kí ló dé táwọn ọmọ Nàìjíríà tán bá ti kàwé gboyè tán ti nímọ̀ ẹ̀ tán ti ní ìmọ̀ gidi tán sì ń ṣe bẹbẹ lóyìnbó kí ló dé tán ìrántí ilé mo fẹ́ gúnfẹ̀ ni mo gbé mi kí ló dé tán ìrántí ilé ó ní ó nídìí bí ò bá nídìí obìnrin ìjẹkùmọ́lú ohun tó ń wá gan kankan ló fà ń wá air system Nàìjíríà ló pàyà àwọn ló ń ṣe kúkú bínú tán torí ẹ̀ ló ṣe wá ó yẹ kó o bínú jókòó sọ̀rọ̀ ní oní rárá ó ní wọ́n ṣe báwọn ṣùgbọ́n ká tó lọ sọ́dọ̀ tiẹ̀ lórí ọ̀rọ̀ bọ́jẹ́ẹ̀tì ǹjẹ́ ẹ mọ̀ wípé níbi tí nǹkan worst dé situation of things in Nigeria báyìí 36 million naira náà rìlíìsì fún ẹni tún sọ 36 million naira náà rìlíìsì fún Minister of Health pátẹ́ nínú 218 billion tán buwọ́lù ó fẹ́ lọ gbà mí ní o kí ló dé láàrin ọdún kan síra wọn kí ló ṣẹlẹ̀ tá tó sówó wọn ní òṣòwò ńlẹ̀ kí lẹ wá kọ adúrú owó sínú bọ́jẹ́ẹ̀tì fún un ṣé kò wọ́n lùkù bí scam báyìí kí lẹ kọ adúrú owó yìí sínú bọ́jẹ́ẹ̀tì fún un ṣé wọ́n mobilize yín ni kí ló ṣẹlẹ̀ gangan ariwo pọ̀ lórí ọ̀rọ̀ yìí o abalajọ táwọn olórin yìí fi ń sá lọ lú òyìnbó dókítà yìí náà sọ ó ní kéèyàn kan jáde tára ẹ̀ yá dáadáa kó wá sọ fún un pé Nàìjíríà ló ti ń gba ìtọ́jú ó sọ gbogbo advantage and disadvantage of practicing in Nigeria lọ́rẹ́ mi kan bá gbóhùn òkè làyà náà bá kó rọ́ọ̀sì ẹ̀ ó second emotion ó lẹ́yìn ọmọ Nàìjíríà ẹ mọ́ sí kìnnú ọdún yìí ó àwọn ní ara yìí sọ fún èèyàn bẹ́ẹ̀ yìí ó bá sí kì ó lóun bẹ̀ wọ́n ní káwọn náà bẹ ara wọn kán bẹ àgọ́ ara wọn pé mọ́ sí kì Nàìjíríà nínú 2026 yìí òun ni ọ̀rọ̀ yìí ó spill èbó ni ó spill káàkiri ni ó kún àkúnwọ́ sílẹ̀ ó wá touch everybody mo wá sọ fún mọ́ mi kan náà ti ń ronú àti lọ Nàìjíríà ní ìsìn mo ní mọ́ mi wọn ò dẹ̀rù báyìí o bàbá ẹ bá dé Nàìjíríà gbogbo oògùn tẹ́ ẹ̀ máa ń lò ń bí gbogbo nǹkan tẹ́ ẹ sáà máa fi dúró déédéé tẹ́ ẹ fi máa ń nílera ẹ kó bí olóṣù mẹ́ta dání o torí mọ̀mọ́ fẹ́ lọ Nàìjíríà pátápátá ni ẹ kó bí olóṣù mẹ́ta dání o bí ó bá fi fẹ́ tán láàrin oṣù mẹ́ta UK ni màmá yẹn wà mo ní tí ó bá máa tó bí oṣù mẹ́ta UK ó ti máa fẹ́ wù yín wá ẹ lè fi yẹn wá ẹ lọ ní oṣù UK ẹ lè fi yẹn lọ ẹ tún fi gba oògùn míì o mọ̀mọ́ ní kí ni mo rí mo ní bá a bá dénú àkójọpọ̀ ròyìn lónìí ẹ̀ẹ́rì tí mo rí à ń bọ̀ lórí ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá ti wá kó ń bẹ̀ tán mo ti ní ìròyìn tó ní òpó oṣù bá fẹ̀ lójú o bàbá ti kó ń bẹ̀ tán á wà á padà sí orí ọba tán pa wọ́n láwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá yòókù mú ọ̀rọ̀ ìkékeré wọ́n ní ariwo wọn tó yẹ ká gbọ́ ká expect ariwo wọn á gbọ́ wọ́n ní sàn náà dira tó yẹ ìkànnù wọn náà rèé ó dira o ọba àgàmọ̀ ó dira o tán fi pa o ó gbìyànjú o mọ̀mọ́ mi kan ti ẹ̀ ń sọ ẹ̀ bàbá mi nínú abala comment section wọ́n ní gbogbo bẹ́ẹ̀ ó bá ṣe dira tán ní ìsìn kó máa fi ìdira egbé sí tí ó máa lo egbé pé ká ní bàbá yẹn ní egbé ni tàbí ní àjà tí ó gbé pé wọ́n ní lè rí nǹkan fọmọ lórí mo ní ẹ̀ dí ọmọkùnrin ò tó kọ́lọ́ ń ṣàánú wa ni ẹni ìjà òdì bá ní ìpera rẹ̀ lọ́kùnrin ń ló wá dífá arákùnrin kan tá à ń gbé bọ̀ Yorùbá Council lórúkọ ẹgbẹ́ wọn òní president wọn president of the Yorùbá Council bóyá nationwide ni bóyá globally ni rojú wọn ti sọ̀rọ̀ rẹ̀ àti gbé wọn wá rí wọn náà wá ń já wa sí wípé wọ́n sọ̀rọ̀ wọ́n fẹ́ lójúgun ó dùn mọ́ mi wípé bá a bá fẹ́ tán ìṣòro ìpátápátá torí ó ń dàbí ẹni pé ìjọba ò tí ì ṣe tán wọ́n sì láìkì kan mọ́ báwọn ọmọ Nàìjíríà kẹ́dùn pé wọ́n wà àwọn ọlọ́pàá Nàìjíríà pàápàá jùlọ ó náà wà reactive tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ tán náà máa ń react ó ní wọn wà proactive pé ìtumọ̀ proactive náà ni pé kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tàbí irú ẹ̀ tó ti ṣẹlẹ̀ rí ẹ fi gbáradì de ìmíì tó tún lè ṣẹlẹ̀
irú àyà yóò ní máa sọ pé ọ̀gá mi ẹ̀ mọ́ owó ìṣẹ̀lẹ̀ mi ò tún ṣẹlẹ̀ o láìpẹ́ o torí mi ò mọ ọṣẹ tó fi fọ ojú tó fi ń rírù ràn tó sì ń ṣẹlẹ̀ náà bẹ́ẹ̀ à ń gbé arákùnrin yẹn bọ̀ ó sọ̀rọ̀ nípa state police àti ẹ̀gbọ́n kankan pa ẹ̀ mọ́ pé kí ààrẹ Tinubu digress kan fún àwọn local government chairman ní audience mo ní ṣe bọ́ máa ń ṣe NEC meeting ṣé wọ́n ìpè àwọn local government chairman síbẹ̀ ni wọ́n ní wọ́n ìpè wọ́n bẹ́ẹ̀ wọ́n ló ti tó àsìkò kan fi wọ́n exchange àwọn governors báwọn governors yẹn wọ́n níwúlò mo ní ṣe lóòótọ́ ní bẹ́ẹ̀ ni ó ní wọ́n kára mọ́ ọ̀rọ̀ kìíní wọn àwọn náà ń gba security vote ó ní káàrẹ Tinubu kan dojú kúrò lára wọn pé kan wá àbí kan gba security vote owó tán máa fún wọn kan máa fún àwọn local government pé kan wá mójútó àwọn local government yẹn kan máa yí ọwọ́ wọn mo ní wọn lágbára ẹ̀ náà ni wọn náà ní àyíníke rẹ̀ àyíníke náà fi ń rúùlù ní Nàìjíríà wọn náà láyíníke rẹ̀ pé ríró àyíníke tí Trump ń lò l'Amẹ́ríkà ni wọn ló ti ẹ̀ dábò sí dárúkọ Trump yẹn njó gbọ́ pé Supreme Court náà ti dájọ́ àyà mùbáwí o ẹ̀yin ò tí gbọ́ àbí ẹ ti gbọ́ ẹ̀jẹ̀ àfẹ́ lójú Supreme Court Amẹ́ríkà náà ti dájọ́ wọ́n ti ní agbára tí Trump ń lò tó fi ń gba tàrífù tó fi ń dá ogun ìdókòwò lẹ̀ yẹn world trade tó fi ní òun gbé tàrífù lélẹ̀ Canada àbí China wọ́n ti strip ẹ̀ off ẹ̀ ìyẹn Supreme Court ló náà bá ń pariwo ló ń sọ̀rọ̀ sókè ṣùgbọ́n àwọn tó mojú ẹ̀rọ wọn ló ṣeé ṣe kí Treasury America kan bẹ̀rẹ̀ sí dá owó padà billions gbogbo owó tó ti gbà lórí tariff wọ́n ní àwọn Supreme àwọn judges ibẹ̀ sọ wípé Constitution America ò sọ pé kó rè mọ́ fìtínà àwọn orílẹ̀-èdè tí ì ṣe orílẹ̀-èdè America kọ́ wa mọ́ kó wá irú owó yẹn kọ́ làwọn wá àwọn ní owó ọ̀nà wà táwọn fi lè méèkì owó wọ́n fìtínà ẹni ẹlẹ́ni àti pé òtún wá ń lò ó láti fi jẹ gàba lé wọn lórí wípé rárá wọ́nà mi tó fi jẹ gàba lé wọn lórí wọ́n sá ti ní kò lágbára yẹn o à ń bọ̀ ń bẹ́ o à ń gbé ọmọ Amẹ́ríkà kan bọ̀ tó jẹ́ ọ̀rẹ́ Mr. Charles ní arise yóò sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún akẹ́lẹ̀ mọ̀ wípé a mọ ohun tá à ń sọ yé kan Trump ọ̀dà rẹ́mìrẹ́mì ẹ̀yin náà wá bá wa fẹnu sí torí a mọ̀ pé you stand with Trump gàlégàlé president yìí náà ẹni ó dẹ̀ bá a bá ti wá pò ń bẹ̀ tán á dé sáǹfàrà wọn náà pa àwọn èèyàn lọ rẹpẹtẹ lèmi náà bá rí fúnran yìí náà bá di àwọn èèyàn sínú aṣọ funfun pápápá wọ́n ti ń ṣe ayan wọ́n ti ń sin wọn mùsùlùmí làwọn tán pa mo ní àfáà mélòó ló ti sọ̀rọ̀ yìí wọ́n láwọn àfáà náà wọ́n náà sọ ṣùgbọ́n wọ́n fi ń ṣe competition ni o wípé kò tán o ẹ̀yin tẹ́ ní Kìrìsìtẹ́nì nìkan náà pa mo ní kàn tiẹ̀ wọ́n béèrè fún ètò ààbò àwọn yòókù wọ́n béèrè fún justice àwọn tán pa wọ́n fi ń ṣe sánà ní wípé àwa tá a ní wọ́n pa Kìrìsìtẹ́nì nìkan ó dà wọ́n ń pa mùsùlùmí nìkan báyìí náà this is genocide lélẹ́yìn náà ta lẹ́yìn náà fẹ́ lọ ké bá ṣé kò yẹ kẹ́ rè ké bá Amẹ́ríkà bàbá mi òkè ládédọ̀tí ni wọ́n lè lọ ké bá Amẹ́ríkà àwẹ́ ẹ̀sọ́ bẹ́ẹ̀ ń wọkàn yín ni o wọ́n lè lọ ké bá Amẹ́ríkà ìtanú wọ́n ti pọ̀ jù nígbà tí Amẹ́ríkà wá tó fẹ́ gbà yín ẹ̀yin lẹ sọ wípé àwọn agbésùmọ̀ ẹjọ́ ìgan àmọ́ tún rò èmi ìfẹ́ sámọ̀ tún ẹjọ́ rò ìgbà náà lẹ́wà ní kán mọ̀ wà mọ́ o ṣé Pakistan ní kán wá lọ gbé wá àbí Iran tó jẹ́ wípé gbogbo ìwàásù lódìlódì tán wà ń bẹ̀ ní ìsìn gbogbo wáàsí wọn lódìlódì tán wà ń bẹ̀ ní ìsìn kìí ṣe kékeré ó dà ń bọ̀ bẹ́ẹ̀ gbogbo tó ṣẹlẹ̀ sáǹfàrà bọ́n ṣe pa àwọn èèyàn lọ rẹpẹtẹ àmúbọ̀ wà fún yín lónìí náà ni kò ní dọ̀là bá ti wá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ kẹyà mọ́ níbi tó ti ń ta sí àwọn oníròyìn wípé gàlégàlé wọ́n ń pọ̀ wọ́n ń dá sí ọ̀rọ̀ sínéètì kìíní kan ní Rufai bá gbáyà wípé nígbà tí wọn náà ní problem lọ́jọ́ sí oníròyìn ló wá sábà o mo ní ṣé lóòótọ́ ó ní bẹ́ẹ̀ ló ní lóòótọ́ ni ṣùgbọ́n kẹyàmó náà ó ga òun sókè ó ní gbogbo tó ń sọ náà ni wípé bá tiẹ̀ wá wo ti ọ̀rọ̀ pátì bóun ò sọ pé ẹgbẹ́ APC wípé saint làwọn pé àwọn ìṣẹ́ni mímọ́ ọwọ́ àwọn náà fi gbogbo ara mọ́ ṣùgbọ́n ó sì bẹ́tà ju PDP lọ́mọ ló ti ẹ̀dá ẹnu ẹ̀ náà ló fi sọ à ń bọ̀ ń bẹ̀ á ka gbogbo ẹ̀sìn létí lónìí náà ni kò ní dọ́là bá a bá ti wá kó ń bẹ̀ tán
ó dáa lọ bí kankan mọ́ a lọ sínú abala àfipàkà abala tí ọmọ tẹ̀lé torí mo ti láàrin pẹ̀lú ó yá ẹ jẹ́ ń ṣe fìlà mi sẹ́gbẹ̀ báyìí ẹ ṣe mú ṣin ẹ ṣe dáadáa nǹkan ra bẹntigó ẹ báyìí ẹ̀yin náà tún gèlè yín ṣe dáadáa o ẹ wo ẹyẹ ẹ wo ojú mi dáadáa ẹ ṣe cheese ẹ ṣe mú ṣin olóòṣà ẹ ṣe olódòdẹ adúpẹ́ lọ́wọ́ yín o inú tí wọ́n bí bàbá mi yẹn pé bọ́bọ́ ìtún dárúkọ olódòdẹ bàbá yẹn ọ̀rọ̀ mi ò yé wọn wọ́n mọ̀ pé wẹ́ẹ̀dẹ́ làwa ń fi àwọn olórí ipa ń bì ẹ ṣe olódòdẹ ọlọ́run ó tún lù ọ́ lẹ́lẹ́ẹ̀kejì o kódà kọ́ ọmọfẹ́ fọwọ́ sí ọlọ́run ó lù ọ́ o fún ìran Yorùbá o àfi pàkà yọ̀ọ̀yà kò ní yẹ rẹ̀ bólódòdẹ bá ní lọ́wọ́ Buhari náà díẹ̀ rú kò sí èyí tó dánú wọn àwọn òsì expect pé kankan nù wọn lè tún Nàìjíríà ṣe ibi tá a fọkàn sí ní kọ́lọ́ ń jọ kó bá wa gba orí ọwọ́ wọn tá a nílò kó gbà fún wa ṣùgbọ́n àwa náà nílò láti ṣe bí ọ̀bọ tábà lè mú ọ̀bọ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nù Ọlọ́run ó sì yóò bọ́ sí láti Ọlọ́run Èdùmàrè. Ó rà alákọ̀ọ́kọ́ ní abala ti àfipàkà àfi Sanawole ẹ jẹ́ a lọ sí Àbújá níbi tí ètò ìdìbò ti ń lọ lọ́wọ́lọ́wọ́ tí Wike ti ń sọ fáwọn èèyàn ládàá àrùn tí fífọ́nrán ẹ̀hàn yẹn já kọ́kọ́ tẹ̀ sí tó sọ wípé n tó ń fẹ́ ni káwọn èèyàn sá lọ dìbò ṣùgbọ́n tó bá ti dìbò tán lọ́jọ́ sátidé lónìí kàn fi yòókù lẹ̀ fóun láwọn èèyàn bá pàtẹ́ ọmọ ní kàn fi yòókù lẹ̀ fún ọ kí ló fẹ́ rí ìṣe INEC ṣé wọ́n ní INEC ni kàn fi lò ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí kàn fi yòókù lẹ̀ fún ọ ṣùgbọ́n ẹ kọ́kọ́ bá tẹ̀ sí ibi tó ti sọ ká tó wá mẹ́nu lọ́rọ̀. Let me tell you, the chairman have laid out what to do. Let me tell you. Do your work on Saturday. Do your work on Saturday. And do the right ones for me. All those politicians when they come talk to the truth, I'm not there. I want to talk and so I tell this man, I can do. I tell him, say, look, you have to vote for somebody when you sit up to me and I will listen to them. You know, go vote for somebody. When I go left, they go right. You go front, they go back. I can do. No access. You don't meet me. So okay, this is my place there back. I will tell them to go home. You go do that. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn omi ń wàá òní náà ni àwọn NEPA kí ni tàbí dáná BDC kan ní àbí ABD AFG ABD wọ́n sá ní orúkọ wọ́n sá àwọn regulator electricity l'Abuja náà bá ní èní gangan lè ní jẹ́ ní abẹ̀lọ́wẹ̀ àwọn ò ní fún wọn ná l'Abuja ọ̀tọ̀ náà fẹ́ ṣe maintenance 6 hours ó wá bọ́ sígbà kan mọ̀ dìbò làwọn èèyàn bá pariwo wípé provision tẹ́ fi sínú òfin tẹ́ ṣẹ̀ṣẹ̀ sí electoral this is the first kìíní tẹ́ fẹ́ fi try ẹ̀ ètò ti Kano náà àti ti Rivers kí ló dé tó wá jẹ́ gbà náà high ref ó ní ìdí náà wọ́n ní kì í ṣe dandan kó ní ìdí náà wọ́n á ti charge ẹ̀ wá tí bátìrì ẹ̀ bá lọ kú ńkọ́ wọ́n ní ó máa ní double battery pé wọ́n lè mú ẹ̀ sì wá jẹ́nu ìgbà tán wá ṣe kìíní lẹ́fẹ́ fi àwọn èèyàn sínú òkùnkùn àyà ní bọ́ sí mọ́ ṣe náà nù ó wípé káwọn èèyàn lè jáde tó ráwọn èèyàn ò ní jáde dìbò wọ́n mọ̀ wo tẹlifíṣàn nínú ilé ni pé wọ́n fẹ́ kí inú ilé bọ́rìn fún wọn ni náà ṣe fẹ́ mú náà lọ wọ́n fẹ́ ṣe maintenance àwọn kan ní rárá wọ́n fẹ́ fi make sure pé wọ́n force ìdìbò sí manual ni wọ́n fẹ́ kán rí iná lò mo ní àbí fóònù ni device IRF yẹn kì í ṣe kó mọ́ last 12 hours. Yes, kì í ṣe kó mọ́ last 12 hours kì í sì sọ náà fi dìbò wọ́n á dìbò manually ni ó dìgbà tó bá fẹ́ transport result àbí transmit ni kán tó lò ó kò sọ̀rọ̀ ń bẹ̀yẹn ṣùgbọ́n pápápá tó ti pariwo léyàn lórí na abidek náà ti ní àwọn ò ṣe maintenance mọ́ wọ́n ti sún ọjọ́ maintenance wọn síwájú á wà mọ́ wò bóyá IRF yẹn náà fẹ́ lò bóyá wọ́n á rí kìíní transmit bóyá network yà wà wọ́n á rí transmit electronically láì lo manual àmọ́ wò àwọn afẹ́ ṣe wọ́n afẹ́ fi lè fi kọyin lójú bí ó yìí ṣùgbọ́n ẹjẹ́ wá dé gbòòrò níbi táwọn èèyàn ti wá ń complain wípé ẹ wá wo
orúkọ àwọn wà nínú polling unit o ṣùgbọ́n wọ́n láwọn ò lè dìbò kí ló dé ta ló lè dìbò ta ló fẹ́ di franchise yín ṣe báàrí olódò dẹ́ntẹ́nu wọn lọ́jọ́ sí wọn ní the above all of all náà ni wípé electronic or no electronic kán ọmọ Nàìjíríà kán wọ́n ti di franchise wọn láti dìbò torí ẹ̀tọ́ wọn ni wọ́n ti ń di franchise wọn lọ báyìí o ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àwòkó sí lọ from one polling unit to the other níbi tí Wike ti sọ wípé kán jáde kán dìbò kán fi yòókù lẹ̀ fún yòókù tán ní kán fi lẹ̀ fún èmi ò mọ̀ o. I am supposed to vote. This is my polling unit. Now they are telling me that they are finding my name in the system. Now they are telling me that I cannot vote, and I'm supposed to vote. It's my right to vote. So that means the FIFA they call the FIFA is not working. That's the problem we have been experiencing in Kudu. So many of us here. So they should try and do something about that. It's something they are facing there. Matt, I hope you can see what's going on in the background. Individuals right now are agitated. They are angry because of certain situations that has now stalled the entire voting process. As you can see, they are angry, they are perplexed, and the summary of the matter is that right now, some ballot papers are missing at this polling unit. This is Eju Suleiman 003 polling unit in Abacha, and I'll be speaking with one of the polling agents here who will be giving us some more comprehensive details of what happened. Hello, boss. Good morning. Can you tell us the reason why people are shouting right now? Sure, I can tell you. Okay, good morning. Election was going successfully. Unfortunately, someone came out. Fine. That's fine. What happened? Who's speaking? Come and tell me. Let's get more details from them. Come and talk to me. So was it Magana? Who's speaking with me? I was speaking with someone and you said somebody. Mas, you can see this is the development right now. Somebody just came and accosted me for speaking with one of the individuals instead of speaking with another person. Now, for the person to come forward and give details of what's going on here, he has to can you come forward and give us details then? Come and tell me. Then come and tell me. Don't stay on the sideline and be shouting. That's the camera right there. So what happened? Tell me what happened. I will hold the mic. Ladies and gentlemen, we are here. The election is going safely. You understand? Then chairman came here to greet everybody. Okay. Then this guy starts embarrassing the chairman. That's the reason why the election was scattered. What about the ballot papers? I hear that ballot papers. Yes, the reason why the ballot is missing. You understand? When they start the fighting, because you can't say this is the real person that take the ballot paper. The ballot paper missed just like that. You understand? But we, you understand? As the way we are assumed, we are saying maybe. Well, no, it's not maybe. Sagir, if you can hear me, please be careful with your possessions. Okay, so and why people are PDP respond? Sagir, Your phone. Hold your phone properly so they don't steal your phone. Like this. Okay. So now I'm not here from PDP. Now, hold on. PDP has been accused, right? So let PDP defend themselves. They are live on air, and you have said that PDP and YPP are responsible for taking the ballot papers. Yes, let them defend themselves on air. So this is a representative of the PDP, Abi. So let him defend himself. So this is the PDP agent. Tell us why your people are taking the ballot paper. No. Why are they accusing? Okay, why they are accusing you of taking the ballot paper? Good morning, ladies and gentlemen. My name is Bala Hassan, an agent of PDP in Eju Suleiman Polling Unit 003 Abacha Area Council. Standing before you, our election was moving successfully here. Unfortunately, someone came in, a fair guy with a security personnel at his back. Then I asked him, please, who are you? He came into the election venue where people are casting. I asked him, please, who are you? Can you identify yourself? He said he's a local government agent. I said, where is your means of identification? He could not provide. I said, where is your means of identification? If you cannot show me your means of identification, then live here. I said, live here. If you cannot show me the means of your identification, you don't have. I said, then live here. That's where the crisis occurred. A fair guy, I don't even know who the guy is. So at the moment, where are the polling officers? Where is the presiding officer? Where is the APO1? Where is the APO2? At the moment, the security personnel sprayed tear gas. Unfortunately, everybody was running. Then the person in charge of ballot paper now got away and left the ballot paper. That's what the ballot paper was missing. And now the ballot papers are missing. And people cannot vote at the moment. Yes. Well, Mas Inam, this is the development right here at Eju Suleiman Polling Unit 003. Ballot papers have been reported to have been missing. Individuals are here throwing accusations left and right because of that development. But the bottom line right now is these voters cannot cast their ballot because of this development. We are here on the ground. We will be following the development, hopefully, till the conclusive end and up until these individuals are able to continue with the voting process. For now, ìdìbò ṣe ń lọ ní Àbújá bẹ́ẹ̀ náà ló ń lọ ní Kano àwa àmọ́ bóyá ó ń ṣe bẹ́ẹ̀ lọ ní Rivers State náà local government náà gbogbo ẹ̀ àwọn léyìí kámẹ́rà mú wọn ní níbi tí wọ́n ti ń fi owó ra ìbò tán tó fẹ́ ta ìbò wọn náà tán ta ìbò wọn àmọ́ iye tán ta bóyá wọ 5,000 tán bá gbogbo iye tán fẹ́ ta ìlò ló máa jẹ́ ní dọ́là ara bí tẹ̀ ń jà fún ti ìṣètàn o
ẹ jẹ́ á kó bẹ́ẹ̀ jẹ́ á wá dé polling unit míì níbi tá a ti gbọ́ tán sọ wípé àti ẹgbẹ́ ADC àtẹgbẹ́ Labour àtẹgbẹ́ PDP wọ́n ní kò sórúkọ wọn lórí ballot paper. I be like civilization stuff. We are in Usman Ward. Polling is 010. We came in this morning to vote, and we have just been told that we cannot vote. That it is only 14 persons that can vote. In this polling unit, we have over 5,000 registered voters. This is the largest polling unit in Usman Ward. In Usman Ward, we have just been told that it is only 14 persons that can vote. Go and tell me that this is not reverse. These people will not be allowed to live here today until we vote. Thank you. One registered voter in this polling unit. I've seen it. I'm still in shock. That's why I'm asking again. One. Eléyìí tún wá burú jáì o. Èèyàn kan ṣoṣo. Ẹ̀wọ̀n oní 14 wọ́n sì ń pariwo nínú 5,000 people. 14 péré. Ẹ wá wo bí èèyàn kan ṣoṣo. Wike ti ní kán fi yòókù lẹ̀ fóun. Ṣé bí Professor Amukutan ti fẹ́ ló ti ẹ̀ka wá? Mọ́ dá sí tí ó kàn mí jù. Ẹ wo ẹ jẹ́ á tẹ̀síwájú torí a sì ń lọ sọ́dọ̀ bàbá Sunday Igboho nínú àkójọpọ̀ ìròyìn. Mo tí mọ̀ bóyá nu abala ń bára ìlà fi sí wọ́n rán sọ̀rọ̀ inú mi sì dùn sọ̀rọ̀ tán sọ. Ẹ jẹ́ á fọ̀hán tó believe nínú Nàìjíríà lẹ̀ ẹ jẹ́ á fi wọ́n lẹ̀ kí wọ́n máa forí rọ́kù tí wọ́n máa forí rọ́kù kò sí tó kà wá ń bẹ̀. ẹni àmọ̀rí ìbá kú àwọn náà mọ bí àwọn náà súnra wọn débì ìgbà táwa ń pariwo tiwa tá a ní òmìnira ló ṣe kókó wọn dá wa lóhùn wọn náà sún adékùnrin tàtà dé káná ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa ni kò bá dùn ẹ̀yin náà bá wá ń pa tẹ́ ń lálàsẹ̀ tẹ́ ń pariwo tí ní ìṣe àwọn òwòyìn ràn ni o torí ẹ̀kọ́ tí ì ṣetán tí ì róye wípé nǹkan ò lè sẹnu rẹ̀ kàn complain ní bẹ́ẹ̀ sí complain yín náà lẹ fi ṣe ara yín débi ìkórìtà tẹ́ dé yìí ẹ tún ti mẹ́nu lé complain ní ìsìn tún complain lọ́dún tí ń bọ̀ in the next 4 years tún complain ni o la ṣe ń sọ wípé wọ́n ní pátápátá là àfọ́jú kùnàkùnà là dẹ́tẹ̀ ojú àfọ́ ọ̀fọ̀ tán ìjà ní ń dálẹ̀ ṣùgbọ́n ọmọ Nàìjíríà ò tí ì ṣetán o èyí tó fẹ́ mọ́ gba 5,000 nú wọn tó fẹ́ mọ́ gba báàgì àbẹ́rẹ́ yìí tí wọ́n gbé nǹkan àwẹ̀ tán ní nǹkan àwẹ̀ ní tán sì tẹ orúkọ sí lára tán gbé dọ́dọ̀ ẹ̀ lánàá tínú rẹ̀ ń dùn ó tún dẹ̀yìn ọdún 4 kó tó gbàrú ẹ̀. For now, it's back to you in the studio. káàbọ̀ parí ẹja kò lórí ọ̀rọ̀ tí wọ́n ẹja wá dé ọ̀dọ̀ àwọn kan tán kóra wọn jọ mo náà wò rè wọ́n ní àwọn ọmọ Haúsá lẹ́yìn kan ní wọ́n wá dáhùn pé láyé àwọn gbọ́dọ̀ gbọ́ lẹ́nu rẹ̀ wọ́n àwọn wò láwúsá bó náà ṣe já Haúsá òun mọ́ tán ti wá ní àwọn kan wà lára àwọn tó wá láti Taraba àwọn kan wá láti Benue àwọn kan láti Kwara kí ló dé tẹ̀ ń pẹ̀ wọ́n ní Haúsá mo ní Haúsá náà péré jọ ìmọ̀ wọn ní láyé wọ́n náà ti sọ jẹ́ ayé àwọn kán mọ̀ pé àwọn mọ́ àwọn tẹ́rọ́rìsì wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n nítorí wípé olówó ní sọ̀rí olówó ó tó sí àwọn sọ̀rí ó tó sí àyálọ̀ rẹ̀ mi wípé owó ní jẹ́ mo bá ọtán òsì ní jẹ́ ta mọ̀ rí àwọn ọmọ àwọn eléyìí rí àwọn àlùmọ̀jẹ́ rí middle belt làwọn mú ní kí lórúkọ yín náà wọ́n ní ẹgbẹ́ middle belt forum mo ló dáa ẹ̀sán tẹ́ ẹ fẹ́ fún ọmọ Nàìjíríà kan yé fojú Haúsá àbò kí wò ìmọ̀. People are giving us names to make us feel inferior, to subordinate us. As the Yewas took a principled stand, as the Yewas said we are no longer Egbado but Yewas, we, the polyglot, plurinational politics, ethnic nationalities on the New Belt say we are not. We are Middle Belt. We have Muslims, we have Christians, we have pagans. When we talk about the Middle Belt, when we talk about Pandey, when we talk about Ohalese Indigo, when we talk about Afenifere, it's all about consciousness, identity, and definition. Once upon a time, as a result of the collapse of the Alafinate of Oyo, the Egbas established the Egba Kingdom. And thereafter, there was a socio-political bloc referred to as the Egbados. And there was an attempt to impose imperial rule over the Egbados. But the Egbados woke up one day and said, no, we are no longer Egbados. We are Yewas.
And they have remained yearwards till this day. From Ipokia to Emeko to Songota, they have defined themselves. Pay attention. There is a need for us to revisit the pre-independence legacy of Nigeria. Before the 1914 Act of Amalgamation, the colonial masters, we in the Middle Belt were referred to as the Central Sudanese territories. We were never defeated. We were never conquered. We were never subordinated. We were never subdued. And I am happy that there are stirrings all over the Middle Belt. In Bauchi, the Zals now have their chiefdom. And more chiefdoms have been created in Adamawa State, from Hong to Song. More chiefdoms have been created to add to the Buatie Confederacy of Bachama, Pata, and Mbula. And it's happening all over the place. Because you can't force a name on us. I want to use this opportunity to say, I feel very bad. I was speaking to a friend. I said, from where are you? He said he's Jabba. I said, you cannot be Jabba. You are Ham. What is Jabba? Is that home rat that smells? You want to answer the name that your oppressors gave you? You are Ham. Your king is the Pop Ham. Your national day is the Tukam day. So where did Jabba come from? And all these stereotypes, these tropes are all around. People are giving us names to make us feel inferior, to subordinate us. It's easy for a Nupe Muslim to become Mr. President. It's easy for a TV Christian, for an Idoma Christian, for a Tarok Christian, for a Zal Christian, for an Ankwe, for a Gomai, for an Ibolo, for an Igbomina. It's possible for them to become Mr. President. Every time people superimpose and hate us. I want to make clear that we do not, and we never subscribe to the same socio-cultural historical nationalism. We are who we are. We conquered the land, brought it into other views. The carrying capacity of the Middle Belt is unparalleled, is unprecedented, is unequaled. We have everything. And one second insult is, you are a minority. From where did that come? Many Lilliputs have made themselves demographers. We are majority. You are man. And when you desegregate and deconstruct, you see that they are really the minority. Taken together from the federal capital territory of Abuja, which is now the political center of gravity of the Nigerian state. I want to assure you that if we come together like we have come together today, we are going to determine the occupant of Aso Rock presidential villa. We are going to determine governorates. We are going to determine ministers. We will do it. And people see it and they do not want us to come together. But Mali said they don't want to see us come together. They don't want to see us unite. All they want is to see us keep on fighting one another. From today, let it be on record. We will never fight one another. Ó rẹ̀ káàbọ̀ padà o lórí ọ̀rọ̀ dọ́là tí agbára ń gùn yìí. Nígbà tá a fi jí láàárọ̀ yìí, tábà tún gbọ́ tán ní náírà fọ́ yàkàtà mo ní irọ́ ni. Wọ́n ní náírà fọ́ yàkàtà mo ní lọ́jọ́ Sátidé. Wọ́n ní náírà fọ́ yàkàtà mo ní àtàsí tí ń yin náírà. Wọ́n ní the naira had the highest single day depreciation against the dollar on Friday at the official látàlẹ́ àná ló tiẹ̀ ti bẹ̀rẹ̀. Official foreign exchange rate market will end the week on a negative note. Ní wọ́n tá a sì ti ń kíra fún. Wọ́n ní the CBN Central Bank of Nigeria data shows that the naira dropped further to 1,346 láti 1,341. Ìyẹn pọ̀ o. 5 kọ́bọ̀ kọ́hún. Kọ́bọ̀ ni àbí náírà. This means that on a day-to-day basis, the naira dipped by 4 naira 97. Kásá ní 5 naira ní o tí mò ń gbé 5 kọ́bọ̀. The highest weakening since the naira began depreciation on Wednesday this week. Similarly, on week basis, it depreciated by 9.0% when compared to 1,355, which was traded for last week Friday. Meanwhile, at the black market, the naira had recorded an impressive week. See black market, see why? See bá rí olódò náà ti jẹun méjèèjì pọ̀.
ó dá o àmọ́ tí nàìjíríà lè ṣe tí dọ́là ó fi wá tiẹ̀ wá di 1000 torí Dangote ti sọ ó ní bí ó bá fi di parí ọdún yìí ọbọ̀ oṣù méjì inú oṣù kejìlá ṣe wà yìí ẹ̀ka àwọn bóyá náírà ó lágbára torí mo mọ̀ páwọn èèyàn ní ìsìn nígbà election yìí owó wo náà máa ná nígbà election yìí náà gbogbo owó tán ní lọ́wọ́ náà máa kó síta. Ó dáa ní báyìí ẹja tẹ̀síwájú ẹja sáré dé orí ọ̀rọ̀ sàríà lé Àbúsá bí tá a ti gbọ́ tán sọ pé àwọn ọlọ́pàá sàríà isba wọ́n ní ṣé isba náà wọ́n náà bẹ̀rẹ̀ sí àrẹ́sìtì àwọn mùsùlùmí wọ́n ti àrẹ́sìtì 9 nítorí pé wọ́n àgbà àwẹ̀ mo ní bí wọ́n náà ṣe mọ̀ sán tẹ́sítì wọn ni pé wọ́n jẹun àbọ̀gbóhùn ẹnu wọn. Wọ́n ní the Islamic Police Nigerian Northern State of Kano arrested 9 Muslims on Wednesday who were seen eating food during the first day of this year Ramadan fast. Kano has a majority Muslim population where an Islamic legal system Sharia operates alongside secular law. The Islamic police known as the Isba wọ́n ní wọ́n lọ láti ojúlé sójúlé ọjà sọ́jà láti ọ̀dọ̀ àwọn mama put kan sí kejì àti ibi tó ti ń ta àwọn onímẹ̀tì àwọn kìlómítì náà ni wọ́n ní wọ́n lọ wọ́n control gbogbo bẹ̀ káàkiri bóyá rí èèyàn kan tó máa gbámú bóyá ń jẹun àbí kò jẹun. Wọ́n ní for Muslims eating is prohibited between sunrise and sunset. Fasting is one of the 5 pillars of Islam which lay the basis for how Muslims are required to live their lives. Isba Deputy Commander General Mujahid Aminuddin told the BBC that the night detained 7 males and 2 females had feigned ignorance that Ramadan had begun. Wọ́n láwọn ọmọ wọn gbọ́dọ̀ jẹ́ Muslim. Wọ́n lè jẹ́ Muslim, Christian gbọ́dọ̀ jẹ́. So tí Christian bá ń jẹun níta ẹ̀ẹ́mù kò tán bí ó tán. Bó ni Mùsùlùmí ò ṣe ní mọ̀ pa àwẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tán mú yìí nínú kan jẹ́ Christian tàbí kó jẹ́ wípé oníṣẹ̀ṣe wọn lọ́hùn. We have arrested them and they are with us where we are going to be teaching them the importance of fasting, how to pray, read the Quran and become better Muslims, he said. It is not clear when the Hizbah plans to free them. In similar cases, in the past, officers have got in touch with the families of those detained to make sure there is proper monitoring after their release, so they fast to the end of the month. What about of fast the Danny? Just over 2 decades ago, Sharia was introduced to work alongside secular. So anyways, tó kàn dùn mí tí mo wá nù ròyìn tí mi ò rí náà ni wípé wọ́n sọ ẹ̀sìn wọn. Wọ́n yí mọ́ wípé Mùsùlùmí ni wọ́n. Bóyá máa gbọ́ lẹ́nu àwọn yẹn tán bá rìlíìsì wọn. Torí wọ́n mú wọn sákàtà ní ìsìn. Wọ́n náà ní fìyà jẹun ṣùgbọ́n wọ́n kọ́ wọn bá ṣe ń fast. Ṣùgbọ́n sàdédé náà ni mo bá fídíò Yínká TNT, sísítà mi dáadáa. Sísítà mi dáadáa ni sísítà yẹn, Yínká TNT. Wọ́n wà lára nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ show lórí Facebook. Wọ́n wà lára àwọn tó so nígbọ̀wọ́ wa. Tán gbé wa, wọ́n máa wá sí show wa, wọ́n á dá sí show wa, wọ́n tún fún wa lówó lórí show nígbà náà. Táwọn èèyàn torí tí wọ́n wá nígbà náà gan. Ṣùgbọ́n ṣé ẹ rí torí content wọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n gbà tí wọ́n lórí ọ̀rọ̀ content wọn wọ́n máa ń tanú àbùkù lù wọ́n. Ṣùgbọ́n kì í ṣe lórí program tèmi o torí nítorí kálukú bá ń ṣe oyè. Wọ́n ní àwọn Mùsùlùmí kan wá rí àtàkẹ̀wò kí ló dé tó ń ṣe program nínú ààwẹ̀ pé ó yẹ kó fáwọn lọ́wọ́ tàwọn torí ọ̀wọ́ kókó náà fi wọ́gi ọ̀wọ̀ sànà fi wọ ààfin wípé ó yẹ kí ó stop owó program tó ń sá ní ẹni kí ni mo fẹ́ wí àwọn gan ti dán lóhùn fúnra ara wọn. Gbàgbós wọ́n sọ yàrá yọ ọ̀rọ̀ sí wọn gbogbo àwọn àfà tán ta sí wọn. Sàn invite yín wá kí lẹ̀ ń wá lórí program àwọn gan bẹ́ẹ̀ bá mọ̀ pé àfà àdílẹ̀ lóòótọ́. Tẹ́ ẹ bá mọ̀ pé ìláàlì lẹ gbé dání àlẹ́ àláàlì ni. Tẹ́ ẹ bá mọ̀ pé àláàlì lẹ gbé dání kì í sàrámù kí lẹ̀ ń wá. Sàn invite yín fíwèé pé yín sórí program ọ̀hún ni. Program tó ń ṣe program àgbàlagbà ni kí lẹ̀ ń wá ń bẹ̀ ní táìmù àwẹ̀. Ṣé ìránṣẹ́ kan àwọn dí ìránṣẹ́ kan lọ́wọ́ ni? Ṣé gbogbo ayé ní gbà àwẹ̀ ni? Ṣé òun sọ fún yín pé Mùsùlùmí lòun? Àbí òun sọ fún yín pé Kìrìsìtẹ́nì lòun? Ó mọ̀ fẹ́ dìjà ẹ ń bá fẹ́ wẹ̀rẹ̀ wò lórí ẹ̀rọ ayélujára wọn. Àdéhìí jù báyìí lọ́nà Abala àti Sanawole ní pápá àpẹjẹ́ ń pè àyáwọlé káyàwá gbọ́ adébẹ̀ nínú abala yìí olólùfẹ́ wa Abala comment section àròjọ mùsùlùkùn. Mo máa tún kí n káàbọ̀ sínú abala yìí olólùfẹ́ Abala comment section àti Kẹ́hìndé Salemon ọmọ òwú olódò ọba bàbá mi ò sí ní wọ́n ní Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Elizabeth níyà mọ́mí lùjẹ̀sà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Iria
Nkú o, ìrọ̀ o, dàárọ̀ o, wọ́n tẹ love here from Texas. At Comfort Adeleye, wọ́n ní please for God's sake let's man our borders, let's man our borders if we have any in Yoruba land. Bẹ́ẹ̀ náà ni bá mi fọlọ́n sọ̀tà nímọ̀ làwọn ní bọ́bí Fúlàní pa Yorùbá tàbí Ìgbò kò sí wàhálà kí Fúlàní pa 1,000 ènìyàn kò lẹ́jọ́ ṣùgbọ́n tí Fúlàní kan bá kú tàbí màálù wọn àwọn àgbààgbà wọn yóò máa béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba àti ìdájọ́ òdodo Nàìjíríà Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Àtòyẹmí Sàláù mọ́ mi ni mo kí Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ìdílé aláyọ̀ ìtumọ̀ òwe yẹn ni wípé wọ́n fi awọ ewúrẹ́ ṣe ìlú gbogbo ayé ló ń jó sí ìlú tí wọ́n fi awọ ewúrẹ́ ṣe yọ̀ọ̀yẹ̀ ìmọ̀ mi kò ní yẹ̀lẹ̀ wọ́n tẹ lọ́ọ̀sì à. Hello, ni at Agnes Shelley, when Ogbeni Bobby, thanks for all the programs you are doing about Sunday Igboho, sir. Mọ́ mi àìdúpẹ́ ara ẹni, mo ń ṣe wọn ara mi ni mo ń ṣe lóore àti ìran mi. Bẹ́ẹ̀ náà ni at Nurudeen Pàṣásí bá mi ní ẹkú ètò Ọlọ́run ní tó òkú ewúrẹ́ ń sọ̀rọ̀ bí èèyàn jẹ́ ìlú tí wọ́n ń fi awọ ewúrẹ́ ṣe tí ó sì jẹ́ ìlú tí wọ́n máa ń fi sọ̀rọ̀ tàbí pa òwe tàbí darí àwọn olórin wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ẹ ṣeun o 100% gbà á. Bẹ́ẹ̀ náà ni at Ẹniọlá Fọláwíyọ́ mọ́ mi dáadáa wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àmọ́ retí ìbejì yín mọ́ mi bomi Krista bọ́ọ̀ náà sì wọ́n tẹ̀ sí àánú. Mọ́ mi Anna Osun wọ́n ní pọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Oòduà nation no going back. Àtàdémọ́lá Samuel wọ́n ní Bobby ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún àwọn ará àdúgbò ní ilẹ̀ Yorùbá kí wọ́n má lé gbogbo àwọn àbí kí wọ́n máa lé gbogbo àwọn Fúlàní tí wọ́n ń ta àwọn àtẹ ní àdúgbò wọn ní ẹ lé gbogbo wọn àwọn sẹ́ríkì wọn from Providence Rhode Island USA ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ mi tó iná rí wọ́n ní ọ̀rọ̀ ṣòwò rẹ̀ wọ́n ní ó gbà kógun yan ìyan ló ń jẹ ọkà lóògùn. Bá mi Kẹ́hìndé òsè ní Sálẹ́mọ̀ wọ́n ní ẹ̀ka ẹlẹ́sà bàbá mi Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o takuntakun o ẹ̀mí ogun ní agbára Ọlọ́run ní agbára àwọn alálẹ̀ àmì ilẹ̀ Yorùbá pátápátá tí àti tẹ̀bí tara yín àmì o àti tẹ̀yìn náà o ẹ̀ ń bá wá kẹ́mi èèyàn ogun ẹ̀mí tiẹ̀ náà láti gùn. Bẹ́ẹ̀ náà ni bá mi More Adéyẹmọ wọ́n ní òbí àmì fún ẹni tí ó bá fi sàárì àgbàbọ̀dẹ̀ fún Yorùbá sàárì àlò máa pàdánù àṣẹ́gun kò yí padà. Mọ́mi Agnes Ọ̀sà Adé wọ́n ní at Mọ́mi Michael Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ olódò ìdẹ́dọ̀bálẹ̀ ó gbá etí àwọn ẹranko wọ̀nyí ní òun tẹ́lọ́ọ̀sì à wọ́n tí ìdámọ̀ tó lódòdó ò fi ojú wọn rí èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́ ọmọ lóyún sínú yèyé bí síta. Bẹ́ẹ̀ náà ni mọ́mi Grace olùṣòótọ́ wọn ni mo kí ẹ ó bi àyà àti gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé pé afọjọ́ Jímọ̀ èmi á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lórílẹ̀ alàyè àṣẹ́ǹtẹ̀dùmarè. Bẹ́ẹ̀ náà ni wọ́n kọrin anthem wa iṣẹ́ wà fún ilẹ̀ wa fórílẹ̀ ìbí wa o ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ ẹ jẹ́ ká máa lépa ìtẹ̀síwájú fún ọ̀pọ̀ ire àtòun tó dára mọ́ mi yọ ìyẹn àtẹ̀mù yẹn wọ́n ti kú mọ́ mi. Mọ́ mi Dorcas Gallo ijó ń tò ní wọ́n jó lọ ran-in bí òkòtó máa jó ran-in máa tàkòtó orí ebè ní kẹ́ ẹ ti tàkòtó yọ ìyẹn mọ́ mi o wọ́n ní ọpọlọ yín ohun yín kò ní dọ́ba àmì o. at Okunlọlá Láàmú wọ́n ní Chief Igboho sà ọmọ aládìkún máa wò wọ́n níran dídùn lọ́sàn-án máa so lọ́lá àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá Oòduà nation straight yóò yẹ wá kò ní yẹ̀ sílẹ̀ o. àmì àṣẹ Èdùmàrè mọ́ mi ìyáàfin Fáláì wọ́n ní àwọn àtọ̀runrìnwá wọ̀nyí tí ń gba ìjọba lọ́wọ́ àwọn onílẹ̀ o àbí àwọn onílẹ̀ Elédùmarè àgbààgbà 24 tó so ilé ayé rọ̀ ẹ má wo àwọn ọmọ yín níran o ilé àbí ilẹ̀ rédò òkè mi mo ṣe mistake ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa gbé wá níjà bí o ṣe gbé Mósè níjà a ní ìgbàgbọ́ nínú rẹ̀. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu láti Canada Oòduà nation no going back. At Ọlọ́run òjò yín bá mi ẹkújọ́ mẹ́jọ o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby òpó ewúrẹ́ tó ń sọ̀rọ̀ bí ènìyàn àwọ̀ ewúrẹ́ tí wọ́n fi ṣe ìlú ní o wọ́n tẹ lọ́ọ̀bù sí i gbogbo yín lẹ́gbà á kò sẹ́kù èèyàn kan. Mọ́ mi Victoria Bádéjọ wọ́n ní happy weekend to everyone Obi and my cute aya kí láti máa sọ̀rọ̀ àwọn darandaran yìí sí báyìí darandaran Nàìjíríà máa ti rógo policeman and bike riders dilemma na wà Oòduà nation no going back let's enjoy our weekend. Wọ́n fi nǹkan tá a fi enjoy ìránṣẹ́ sí a wáìnì pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ wọ́n fi òǹtẹ̀ love wọ́n fi tẹ̀ ẹ́ yóò dùn. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Kudirat Wahab wọ́n gbé kùndùsì fún àwọn ní achop náà kù wọ́n fi nǹkan panu lé
lórí. Bẹ́ẹ̀ náà ni bàbá mi fọlọ́run sọ́ta nímọ̀lá ó sí èèyàn kan wọ́n ní ìtumọ̀ rẹ̀ ni tí ewúrẹ́ kò bá kú wọn kò lè fi àwọ̀ rẹ̀ ṣe ìlù tó wọ́n ń lù tí náà fẹ́ kọ tí wọ́n ń lù tí Bobby àtàyà fi ń jó àtàwọn olórí àtẹlẹ́ àẹ́kú ìbéèrè o bá mẹ́rin náà kú dáhùn wọ́n tẹ lọ́ọ̀dẹ àti nǹkan pa yóò bá mọ́ kíyàn wọ́n tún kí a kú béèrè bá mẹ́rin náà kú dáhùn máa mi fún mi lọ́lá Bello wọn ní Ọ̀gbẹ́ni Bobby bá mọ́nà tán kí la ti fẹ́ ṣe léyìí lórílẹ̀‐èdè Nàìjíríà Olúwa gbà wá o Obi love you àtàyà we love you too kí láti máa ṣayé yìí sí o kò yé mi ayé tó kángun sí Nàìjíríà kò tiẹ̀ gbàbí kankan yéèyàn. Mọ́ọ̀mí Florence Aládé wọ́n ní bí a ò bá pa ewúrẹ́ a ò lè fi awọ rẹ̀ ṣe ìlú o agbófinró ilẹ̀ Yorùbá owó ni wọ́n máa ń gbà lọ́nà Fúlàní àti Haúsá kò yàtọ̀ síra wọn o àwọn méjèèjì ló burú jáì Ọlọ́run yóò mú wa dé ilẹ̀ ìmúṣẹ ìlérí o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àṣẹ Ìdùmarè wọ́n jẹ́ kó yé ìlérí ilẹ̀ ìlérí yé mi dáadáa ilẹ̀ ìmúṣẹ ìlérí ọ̀tọ̀ níbi tán ti lérí fún wa ọ̀tọ̀ níbi tán mú wa lọ fún ìmúṣẹ Ọlọ́run ẹ ṣé o. Ṣé ẹ mọ̀ pé ó yẹ ká mọ̀ yànnà náà dáadáa nínú àdúrà tọ́lọ́run ti promise pé òun ó ti ṣèlérí fún ọ níbi kan pé òun fẹ́ mú ọ dé ilẹ̀ ìmúṣẹ tí wọ́n wá ń pè nílẹ̀ ìlérí Ọlọ́run jọ mú mi délẹ̀ ìlérí Ọlọ́run kàn máa wù ọ ní báyìí ilẹ̀ ìmúṣẹ là ń mú ọ lọ kì í ṣe ilẹ̀ ìlérí mọ̀ pé nílẹ̀ ìlérí mọ̀ ó dáa fi ìlérí sí kó wá fi ìmúṣẹ sí kápá méjèèjì pọ̀ ó di ilẹ̀ ìlérí ìmúṣẹ mọ́ mi ó di yọ yẹyin bẹ́ẹ̀ náà ni bá mi fọlọ́run sọ̀tà nímọ̀ làwọn ní Bobby ọba àgọ́ ọjà wọ́n ní wọ́n ṣetán láti jẹ́ kí àlàáfíà jọba irọ́ pátápátá sí Aláàfin fẹ́ kálàáfíà jọba àti àwọn bíi àmọ̀rúfù ń jẹ́ àpá bá mi tí mo mí bẹ́ẹ̀ ni wípé ọba àgọ́ ọjà náà ṣetán láti fàjá pẹ̀lú wọn tí mo mí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Agnes Shelley wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks for letting us know what's going on or to happen to this governor wọ́n tẹ love sí ẹ̀rìn náà love wà lò. Mọ́ọ̀mí Mary Odùnúyì tèmi nìkan nọ́mbà 2 mo fi bẹ̀rẹ̀ mo jí fúnra wọn. Wọ́n ní ọ̀rọ̀ àwọn Haúsá yìí ti di nǹkan tó ń gba oorun lójú wa báyìí kí wọ́n ṣe òfin tí ó máa dí wíwá wọn pẹ̀lú tírélà àti gbogbo ẹrù tí wọ́n ń gbé wá sí ilẹ̀ Yorùbá Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu àyá ẹkú òǹgbẹ òǹfà àti ẹ̀jẹ̀ mu omi àǹgbàwẹ̀ mo ti gbàgbé. Báàmí Ismail wọ́n ní àwọ̀ ewúrẹ́ ni wọ́n fi ń ṣe ìlú talking drum. Bẹ́ẹ̀ náà ni báàmí Usman Wahab wọ́n ní gbogbo ọmọ Yorùbá ti travel tán àwọn àjèjì sì ti gbalé tán. Àtikúnlé Bello ẹkú 2 years wọ́n ní Bobby ọ̀pẹ̀lẹ́ ọkọ̀ prophetess o ìlú gángan sọ̀rọ̀ bí ènìyàn ẹ jẹ́ ká máa jó lọ ibà ìbọ̀bọ̀ tí rí bọ̀ báàmí ẹ parí ẹ̀ pátápátá ọjọ́ tá a ti ń kì mí dé ibà ìbọ̀bọ̀ ẹ̀yin gangan lẹ́wà ẹ kógojá ibà ìbọ̀bọ̀ tí rí bọ̀ ẹ ṣe ọlọ́bọ̀ ń bọ̀ ibà ọlọ́bọ̀ bẹ́ẹ̀ náà ní Adérónkẹ́ Adépọ̀jù wọ́n ní àwọ̀ ewúrẹ́ ni wọ́n fi ṣe ìlú tí ewúrẹ́ kò bá kú wọn kò ní fi àwọ̀ rẹ̀ ṣe ìlú tí wọ́n fi àwọ̀ ewúrẹ́ ṣe ní talking drum. Bẹ́ẹ̀ náà ní ẹ̀kìrì bí ewúrẹ́ lòun náà ṣe rí wọ́n ní bẹ́kìrì ò bá kú àìfi àwọ̀ rẹ̀ ṣe gbẹ̀dú ìlú ní jẹ́ gbẹ̀dú at Abdil Damakabi bá mi ní jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní àyà sáwẹ́ lọ bá mi tí ò gbòyìn wọ́n ní àyájọ́ Làmílóye Ọ̀gbẹ́ni Bobby lórí títẹ ilẹ̀ tútù tí a bá da omi síwájú ṣé ilẹ̀ tútù náà la máa tẹ̀ tí a bá da omi gbígbóná síwájú báwa mi kí lè fẹ́ fún mi gbóná sí tẹ́ ń dà wájú. Bẹ́ẹ̀ náà ni at Comfort Adélẹ́yẹ wọ́n ní ẹ má wọrí oúnjẹ ọdún 4 nìyẹn ẹ fẹ́ la àánú yín ṣe mí tèmi sí Ọlọ́run. Atolúyọmí Olúwọlé bá mi dáadáa wọ́n ní a kú iṣẹ́ òní o God will touch Tinubu to finally take us to our promised land. It's our turn to shine. Yorùbá nation no going back. Rotarian Olúwọlé Olúyọmí from Houston, Texas. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Josephine Aláwìyé grandma wọn ní Gàmbàrí tó bá pa Fúlàní kò lẹ́jọ́ nínú alábòsí ni wọ́n Ọlọ́run á gbà wá wọ́n tẹ love àti nǹkan panu sí ọ́ bí àtàyà Ọlọ́run yóò máa dáàbò bò yín o àmì o wọ́n tẹ love sí àti nǹkan panu yóò bá ń dáàbò bẹ̀yìn náà mọ́ mi. At Abdulmakafi wọ́n ní òbí àní kí àyà bá wa ké gbàjarì sí àwọn baálẹ̀ àti ọba wa kí wọ́n rọ gbogbo àwọn sẹ́ríkì lóyè torí wípé ọba kò lè pè méjì ní ìlú kan nílẹ̀ Oòduà lọ́run jẹ̀kan gbọ́ o. Mọ́mí Dorcas Jálò wọ́n ní àwọn èké wòlíì àtàfà kò sí ìrẹsì jọ̀lọ́ọ̀fù mọ́ àwọn ènìyàn kò lọ ṣọ́ọ̀ṣì mọ́ o.
mọ́ mi wọ́n sì ń lọ Nàìjíríà àwọn ò ní lọ ṣọ́ọ̀ṣì kẹ̀ kí náà fẹ́ fi kún o gbọ́dọ̀ mọ́ lọ ṣọ́ọ̀ṣì àṣejù láàfẹ́ bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Florence Alade wọ́n ní obì àtàyè ẹkú iṣẹ́ òní o ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí òṣìṣẹ́ yìí náà Jésù ti ní òun ò lè bá ìgbàgbọ́ láyé mọ́ àwọn sọ bẹ́ẹ̀ o wọ́n béèrè ni o Jésù béèrè ni wọ́n láwọn ò ní bá gbàgbọ́ wọ́n ní ṣé àwọn ò bá ìgbàgbọ́ láyé mọ́ mi wọ́n ti ya sáré conclude fún Jésù ẹ wo ìwọ̀nba tí bàbá wa bá gbá tí Jésù bá bá yóò bá lọ́wọ́ àwa yìí gómìnà tó kan àga onípákó níjọ́ sí àná sínétọ̀ ní báyìí ṣé dáadáa ju ó ṣe dáadáa ju lọ Oòduà nation no going back ọ̀rọ̀ òdùn lẹ́nu gómìnà Kwara. Mrs. Power wọ́n ní ògbónú ni ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá jẹ́ ọ̀gbọ̀nú òpònú náà fẹ́ kọyàn o ẹ̀ sì mọ́ bá ń kọ kí ní dáadáa ẹ̀yìn mọ́ mi. Àwọn Yorùbá jẹ́ ṣé ó yẹ kí bàbá yìí máa jíwé àdúgbò júwe ṣé ó yẹ kí bàbá yìí máa júwe àdúgbò rẹ̀ fún wọn ní social media a tún ti gbé bàbá yẹn padà wá lónìí ẹ wá gbọ́n tó sọ. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Abala Ògúndọ̀lá wọ́n ní òbí ẹ jọ̀wọ́ ẹ fi àyà mi sílẹ̀ o kò nílò ìyàwó kankan báyìí o mú yọ̀ǹda Ọ̀gbẹ́ni Bobby kó go on sọ̀hún ọ̀dà òbí ní aláya púpọ̀ he knows how to manage his wives ẹlẹ́yà can deal with those ladies love from Mama Dollar. Ibà màámi wọ́n ní àyà Ayédatiwa completed Akeredolu's term. He is currently on his first time in office. Distinguished Ambassador Kundusi. Okay, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Jonathan. Ṣé wọ́n máa jí ó sí sẹ́lẹ̀ kejì? Mọ́mí Anna Osun wọ́n ní pọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àwọn àti mọ́mí Ògúnbàjò. Àwọn náà ní pọ̀ báyìí. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kálẹ̀ o. Ẹ jọ̀ọ́ a dúpẹ́ fún Minister of Defence fún development tí wọ́n fẹ́ ṣe ṣùgbọ́n a fẹ́ kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn jagunjagun wa kí ọkàn ìlú lè balẹ̀ kí àwọn sójà bá lè save wọ́n tẹ love rẹpẹtẹ sí a bí ẹni pé rí inú ròde arákùnrin tá à ń gbé bọ̀ lónìí ni o ó sọ púpọ̀ lọ́rọ̀ lórí àwọn jagunjagun ilẹ̀ Yorùbá àwọn youth gan bẹ́ẹ̀ náà ni at John Ogun báàmí please your show is getting boring now stop praising that man. I know Sunday Igboho will not like you talking about him all the time. Please stop it. Oya. Àyà. Wálẹ̀. Mọ́ sọ tó fẹ́ sọ. Mọ́mí Mọ́rẹ́nikẹ́ wọ́n ní ẹ má kó ọ̀rọ̀ El-Rufai dànù nítorí pé ohun tí wọ́n ṣe nígbà ayé Buhari pẹ̀lú Pantami Tinubu jọ. Ẹ yẹ communication wa wò dáadáa. Ajimoh Fatai Wolabi wọ́n ní talking drums ìlú tí wọ́n fi awọ ewúrẹ́ ṣe ni wọ́n ń sọ. Báàmí Òkènlá Adédọ̀tún wọ́n ní Olùkùnmi Bobby àwọn Haúsá wọ̀nyí ò yẹ lẹ́ni tí ó yẹ kí a máa bá gbé bí kò ṣe wípé ibi orí dání sí là gbé ṣé irú arábìnrin tí wọ́n kó provision wá fún yẹn wà ní dìbò fún wọn yóò di o pre-2027 election campaign rèé o ẹ̀sìn kírun. Mọ́ọ̀mí Títílayọ̀ Oyèbánjí wọ́n ní wọ́n ní bọ́ni mi ẹ má fẹ́ àwọn kọ́bọ̀kọ́bọ̀ àwọn ní àbí ṣé kọ́bọ̀kọ́bọ̀ náà ni ẹ máa ra aṣọ kẹ̀kẹ́ ẹ ó tún kọ́ ilé fún ìyá àti bàbá ìyàwó ṣé lóòótọ́. Mọ́ọ̀mí Dorcas Dúró Olúwatúnmiṣe wọ́n ní oore ńlá ni àwọn alálẹ̀ ṣe fún ilẹ̀ Oòduà pẹ̀lú adé aládìkún tó gbà padà Almoruf Àtọwọ́adé pérò láti fojú ìjàngbara Oòduà ìmọ̀ wọn túká Oòduà nation no going back from Providence, Rhode Island. Báàmí Fikayo Victor wọ́n ní ibà wòmúwòmù jìgìjìgì wọ́n ní ìtìjú ló jẹ́ fún àwọn ọmọ kóòtù òjìrè láti máa gbọ́ wípé Fúlàní ń pa àwọn ọba wa. Wọ́n ní ọba yẹn gbìyànjú ìbílẹ̀ ṣùgbọ́n wọ́n pọ̀ jù níye ó yẹ kí wọ́n ní ọ̀fẹ́ tàbí ègbé. At Ọlásìmíbọ̀ Adéníyì wọ́n ní òkú ewúrẹ́ ní àwọ̀ skin tí wọ́n fi ń ṣe ìlú drum tó ń sọ̀rọ̀ bí ènìyàn ẹ̀sìn ṣe wọ́n bá mix ìbò mọ́. At Michael Junior wọ́n ní èmi ní Tóyìnbá Michael also known as Hallelujah láti Surulere Ìbàdàn má bí wọn tó bá jẹ́ Yorùbá ló kó owó sílẹ̀ báyìí tó fẹ́ máa pín owó yẹn ẹ̀wọ̀n ní ìjọba máa jù sí ta ló fẹ́ mú àwọn Haúsá. At Olúfúnkẹ́ Fájimólú mọ́ọ̀mí ní Ṣèyí Mákindé fi Ọ̀yọ́ sílẹ̀ Ńlọ́lá fi Ọ̀ṣun state sílẹ̀ wọ́n gba Amina lọ pẹ̀lú Àtíkù lọ sí ọ̀dọ̀ IBB nítorí pé fẹ́ ṣe VP ọ̀rọ̀ gidi wo ló wà lẹ́nu IBB.
bẹ́ẹ̀ náà ni báàmì Òkènlá Adédọ̀tun wọ́n ní Olùkùnmi Bobby kí ló dé tí ọ́fíìsà yẹn ṣe ń dodge ó yẹ kí máa yẹn dúró lórí pọ́ìntì ẹ̀ regardless wípé ó possible kí oògùn olóró wà nínú ẹrù yẹn ọmọ tí kò bá na mọ ni ó jẹ́ ọmọ tí ò bá mọ ọ̀rẹ́ bàbá rẹ̀ kò ní dá ọ̀tá bàbá rẹ̀ mọ̀. Mọ́ọ̀mí Caroline Fowósiré wọ́n ní Obì kí ló dé gan tí àwọn ènìyàn fẹ́ràn láti máa pariwo níṣe ni bàbá yẹn ìbá fi ọ̀pá àti àdá yẹn làmọ́ Fúlàní. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní Aláàfin Ọwọ́adé ti gbé irú ìgbésẹ̀ tí Aláàfin Adéyẹmí gbé láti yọ Alága Ọ̀jà. Wọ́n ní ọba Alága Ọ̀jà sí ọ́díò wípé Ọwọ́adé yọ́ kẹ́lẹ́ lọ bá Tinubu pé kó wá gbárí kúrò lórí òun. Bàbá ẹ̀ múra àjàwà ní wàláì kò ní gbà fàlàáfin rárá. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ àdọ́dọ̀ Àtẹ̀lín Adégòkè Mọ́ọ̀mí ní Fúlàní must go, they are wanderers, they will not have peace. Wọ́n ní kò sàlàáfíà fún wọn o. At DJ Kato Island wọ́n ní Adédìbú ni wọ́n máa ń kí bẹ́ẹ̀ ṣùgbọ́n ní ìjọ́hun wọ́n máa ń kí Aláàfin Ṣàngó kìnnà máa ń kí bẹ́ẹ̀ wọ́n máa ń kí Aláàfin Ṣàngó àti Ìbáṣọ̀run Olúyọ̀lé ní oríkì báyẹn ìwónú àwọn oríkì yẹn sálàdínkù àwọn ti gbadé wọn padà o àwọn tó ládé o. Mọ́ọ̀mí Ṣadé Ìbírónkẹ́ olórí Ṣadé lótò wọn ní General Bobby ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ o agbékùndúsì fún ọba tí àwọn Fúlàní gba ẹ̀mí rẹ̀ wọ́n ti gbẹ̀mí ẹ̀ Mọ́ọ̀mí ẹ̀ tún gbékùndúsì ṣé kò sí àwọn bọ́dígáàdì tá a ran ọba lọ́wọ́ ni ó máa ṣe Oòduà nation ogun àwọn tẹlọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Mọ́ọ̀mí Ọmọ́táyọ̀ Akínúsì wọ́n ní Obì ṣe bí Fúlàní ní El-Rufai kò yẹ kó yà wá lẹ́nu pé wíkẹ́ẹ̀dì Olúwa máa ṣe ìdájọ́ gbogbo àwọn tó ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú láìláàánú. At Ọmọlára Mọ́ọ̀mí ní nítorí ààrẹ Tinubu ti gba olóyè ní ìgbà ẹ̀rùn ọgbọ́n ìlú ni ẹjọ́ ń lò ní ọ̀rọ̀ CSI ọgbọ́n inú ni ejò ń lò ìlú ni mo rí o. Wọ́n ní láti fara mọ́ ọ̀dọ̀ ààrẹ kí wọ́n lè fa ètò ààbò ilẹ̀ Yorùbá lé wọn lọ́wọ́ olóyè kì í ṣe ọ̀dàlẹ̀ fún Yorùbá rárá ire o wọ́n tẹ lọ́ọ̀síà àti nǹkan pàánù ibi tá à ń sọ nìyẹn tí bàbá kan ní so wà ń bọrin ká mọ́ sọ̀rọ̀ olóyè Sunday Igboho wọn. Olúníyì Káyọ̀dé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣe bí ọmọ Yorùbá ní ọ́ òkú ewúrẹ́ tí ń sọ̀rọ̀ bí ènìyàn ní awọ ewúrẹ́ tí wọ́n fi ṣe ìlú talking drum bá mi torí àwọn tó gbọ́ Yorùbá jọ àlọ́ náà ni mo ṣe jù sí open ṣé èmi nìkan ni kí n wá mọ̀ ṣètò ni àjọ ń ṣètò ń bí ni èmi náà fún àwọn èèyàn chance láti dá sí ni ìbá quiz. Bẹ́ẹ̀ náà ni Adétọ́lá Àìná wọ́n ní ẹ kú ọjọ́ mẹ́ta o Ọ̀gbẹ́ni Bobby àwọ̀ ewúrẹ́ tí wọ́n fi ṣe ìlú ni wọ́n ń sọ nítorí ìlú bá dé ọwọ́ àyàn àwọn máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni ayọ̀ fún ìdílé aláyọ̀ Oòduà nation no going back ayọ̀ ní fún ìdílé tí iná bàbá mi. Atadélékè Elizabeth wọ́n ní òkú ewúrẹ́ ni awọ tí a fi ṣe ìlú tí ó ń fọhùn ní lílù tí a fi ń sọ̀rọ̀ bí ènìyàn. Mọ́ọ̀mí ṣe lè lùlù tẹ́ẹ̀ṣẹ́ lè fi sọ̀rọ̀ ẹ mọ̀ lùlù obìnrin máa ń lùlù ó yẹ wọlé ẹ rèé lùlù fún dádì ẹ ní rùlù wo ẹ bá ti wọlé ẹ mọ́ wọ̀rí dádì ó kọ́ yín lílù tẹ́ lù fún ọ ẹnu mi lẹ ti fẹ́ gbọ́ rùlù ìrọ̀ I don't know the type of the ìlú. Mọ́ọ̀mí Ọmọlára wọn ní Obì ẹ kú iṣẹ́ takuntakun ọpọlọ tí ẹ ṣe atótónu yìí kò ní bàjẹ́ láìláì àmì o lórí ọ̀rọ̀ CSI pẹ̀lú ààrẹ wa tí ìyẹn Tinubu wọ́n ní ọlọ́gbọ́n ènìyàn yóò mọ̀ pé ìgbésẹ̀ tí yóò so èso rere fún àwa Yorùbá ni nígbẹ̀yìn ní CSI gbé yẹn please turn over lákọ́kọ́ kà wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ aláti Canada Mọ́ọ̀mí yọ yẹn kò ní yẹ ẹlẹ̀ fún understanding mi tẹ́ ẹ ní ṣé kò bọ́rin dọ́dọ̀ yín torí pà ń sọ̀rọ̀ ààrẹ olódòdẹ àti bàbá Sunday Igboho ọ̀rọ̀ mi ò yé bá mi yẹn nítorí ẹ̀ ní n ò sì fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ọ̀rọ̀ mi ò yé wọn kí n mọ́ sì tún sọ̀rọ̀ kó mọ́ tún bí wọn nújù bẹ́ẹ̀ lọ bá mi ibi tó bá bọ́rìn sí yín skip ẹ̀ síwájú. Àtòyè níyì Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ọlọ́run kú iṣẹ́ rẹ o. Ìlú ní òkú ewúrẹ́ John Oyeniyi from Houston Texas yóò yẹ yín bàbá mi kò ní yẹ ẹ lẹ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ayé sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀ wọlé nísinsìnyí ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀. Orin tí mò ń kọ́kẹ́ tó dénú ni mo kọ́kẹ́ gbọ́ yóò bá orin yín náà rí ó dá ẹwà nǹkan jókòó lé bẹ́ẹ̀ náà ní kẹwàá nǹkan parun tẹ́mọ̀ sọ̀rọ̀ àjìjà
ẹfẹ̀ sórí àga ni o torí pò ní jẹ́ wíkẹ́ndì kẹ́ wá máa fi gbogbo ohun tó bá wà lárọ̀ọ́wọ́tó yín gbogbo ohun tí mọ́mì bá ṣe kẹ́ ẹ máa wọnú kíṣìn ẹ máa fi sọ̀rọ̀ àyíká àwọn bá bí ilé rẹ̀ ọ̀rọ̀ ẹni Ọ̀gbẹ́ni Bobby ló ní kẹ́ ẹ ṣe fàájì sóun lọ́rùn ẹ dákọ̀ mi fún mọ́mì mọ́mì ẹ̀yin náà ṣe fàájì ẹ dákọ̀ mi fún dádì ẹ bá jẹ́ pé dádì ló dáná ẹ mọ̀ káwọn dádì kan náà wọ́n dáná àwọn ilé kan wà àwọn ìdílé kan wà tó jẹ́ wípé ọkùnrin ló mú oúnjẹ sí ó rà bọ́ wá dénú yín báyìí ẹ̀ bá yọ bọ́ bá dilẹ̀ ẹ̀ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín ìyẹn sóò yìí ni o kẹ́ ẹ mọ́ bá kọ ìmọ̀ràn yín sínú comment section kó mọ̀ ju 5 lines lọ bó bá ti ṣẹlẹ̀ kọjá 5 lines a nílò ìyẹn àtẹ̀jíṣẹ́ gangan ni o gift love wine nǹkan panu ó lè ṣẹlẹ̀ jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n àtẹ̀jíṣẹ́ ẹjọ́ ẹmọ́jọ́ ṣẹlẹ̀ tó bá fi lẹ́tà ẹyọ kan ṣẹlẹ̀ à nílò alákọ̀ọ́kọ́ nu àkójọpọ̀ ròyìn wa tòní ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Kenyamo tó jẹ́ Minister of Aviation ká tó lọ sí gbàsgbòs tí Arise TV àti Dr. Abati fún torí láàrin gbàsgbòs yẹn náà wọ́n ta sí Dr. Abati ń bẹ̀ wípé bẹ́ẹ̀ bá ti sáti déjọba báyìí kẹ́ ẹ tó déjọba ọ̀rọ̀ ẹnu yín wọ́n yàtọ̀ bẹ́ẹ̀ bá ti báwọn èèyàn ṣèjọba báyìí tẹ́ ẹ ti súnmọ́ Aso Rock bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ irú Kenyamo yẹn náà wà ń bú ó ń tanú àbùkù báwọn journalist pé kí ló dé tán dá sí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ electronic transmission pé ó yẹ kán lọ rìpọ́ọ̀tù ni kò yẹ kán take side pé ńgbà tọ́rọ̀ sọ̀rọ̀ òun àti àwọn kan àwọn alágbára tó fẹ́ fọwọ́ lágbára lójú lọ́jọ́ sí àwọn ọ̀dọ̀ àwọn ló sáwà ọ̀dọ̀ àwa journalist ló sáwà pé journalist ìgbà tọwọ́ tẹsẹ̀ ni o ká tó lọ bẹ̀ jẹ́ àkọ́kọ́ gbọ́n tó sọ lórí ibi tó ti méèkì kọ́mẹ́ǹtì torí mi ò mọ̀ tó bá dé tó fi méèkì kọ́mẹ́ǹtì wípé APC not a party of saints pé kì í ṣe pé bóyá wà àwọn ẹ̀mí mímọ́ wà ní àwọn náà lọ títí ẹ̀mí mímọ́ ẹ ṣé o ẹ̀mí àwọn wòlíì pé kì í ṣe pé ẹ̀mí mímọ́ ń bá wọn gbé lọ títí inú ẹgbẹ́ APC ṣùgbọ́n àwọn dájú PDP lọ. Who the Minister of Aviation and Aerospace Development, Festus Keyamo, has stated that the All Progressive Congress is not a party made up of saints, but maintains that it remains a better alternative to the People's Democratic Party. Wọ́n á ní lọ́nà wo. Ṣùgbọ́n bàtà wá bí pé kí ló rí o ní àwọn tó mọ̀ ń pín kíní ìkiri ẹmọ́dàn ló ní 2017 ló ń ti sọ̀rọ̀ yìí. Ṣé wọ́n ti wà ní ẹgbẹ́ APC in 2017? Only 2017 ló ti sọ only clarifying that his comments were recently taken out of context. He wrote, "This is the unedited part of the interview I granted a blog in 2017, 9 years ago, emphasizing that APC may not be a party of saints, which I repeat is a matter of fact. But, to repeat here, but it is still far better than where we were coming from. Some characters edited the last part of my statement out of it. Bóyá yọ ilé tó fi kún bóyá yọ kù ńbẹ̀ ó sá sọ àbó sọ náà ni wọ́n náà ti sọ pé ó tún sọ ó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ. And today I repeat it again. Àbí Ọlọ́run ó jẹ́ òmùgọ̀ ẹni tí ò gbọ́n ẹni ò pè tó ń bá sọ wípé APC is a party of saints ó ti wá tún sọ báyìí o pé ebe kò tí òun kiri lọ́jọ́ sí ni òun náà tún ti tún sọ after 9 years. And anyone who declares any party to which he or she belongs as a party of saints will also be a dídìrín ọ̀dẹ̀ amukumẹ́kọ gbé fún mu àbí kí lè wọ́n pè ọ́. Keyamo stressed that while no political party is without flaws, he believes the APC offers great prospect for Nigerians than PDP, which previously Keyamo stressed that while no political party is without flaws, he believes that the APC offers great prospect for Nigeria. But on the balance, the APC still holds the best hope for the country and we cannot return. Àwọn èèyàn ló ń rìn bọ̀ ni. Bó ń rìn bọ̀ ni pọ̀ náà mọ̀ wípé àwọn tọ́wọ́ wọn ò mọ̀ pọ̀. Pọ̀ náà mọ̀ wípé ẹgbẹ́ APC àwọn irú àwọn níra wọn mo fẹ́ sọ tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ Rufai Oseni àti Dr. Abati bí tán ti mú ọ̀rọ̀ rẹ̀ mọ́ ẹnu. Mo fẹ́ kẹ́ gbọ́ bí tí Rufai Oseni tó ti ń ta sí Dr. Abati náà tó ní bẹ́ẹ̀ náà ti bá orílẹ̀-èdè kan ṣiṣẹ́ pọ̀ rí nígbà náà bó lẹ ṣe wọ́n ṣe tán bá tún wá pè ń ṣiṣẹ́ ní ìsinsẹ́ ní àwa journalist àmọ́ sí mọ́ ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àgbọ̀ káfí káàdì ìwò rẹ̀ lẹ̀. Abádéká tẹ̀ wájú nínú ìròyìn tòní. You to blame Mr. Keyamo. Isn't it shocking that the same journalist that made him, the same journalist that took his story when the Frayo case happened, and the murder of Bola Ige happened,
The same journalists that carry his own side of the story are the ones he's abusing today. The same journalists that put him in the limelight and made him what he is today. The same journalists that he shared their platform to say his own side of the story at that point in time are the same people defending the interests of people today, and he's going against them because he's in government. Don't worry. Maybe he has done 2 administrations. He will finish this term. When he finishes this term, you know, when people leave government, they, you know how they do? They now change their skin like activists. Dr. Abati, Dr. Abati, you know, at that time too. That's what Dr. Abati, the firehouse journalist that time. But now that he has left government, he has not changed his skin as activist. Say the truth. He has not changed back. So Kiamo is still coming back to us. Because it's not enough to be a journalist. It must be responsible journalism, and you must not misinform the people. So Dr. Abati, you see, you are back with and you must be fair and balanced. So when you got the memo. When you now join government tomorrow, you will not be abusing of journalists again. No, if you misinform the people. One of the major messages is that they often say activism is different to governance. ó dẹ̀ káàbọ̀ padà ká tó lọ sọ́dọ̀ dókítà àti bọ́jẹ́ẹ̀tì ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ ṣùgbọ́n kò wọ́n náà kò ju kọ́bọ̀ kan lọ. ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ ẹni tó jẹ́ president Yorùbá Council Worldwide níbi tó ti sọ̀rọ̀ tó dùn mọ́ mi lórí ọ̀rọ̀ insecurity ńlẹ̀ Yorùbá pé ikú tó ń pa ojúgbà ẹni òwe ní ń pa fún ni o, pé ó ti tó àsìkò sì ti tó báyìí kí ààrẹ Tinubu ààrẹ olódò rẹ̀ da àwọn gómìnà nìkan dọwọ́ wọn nù sẹ́gbẹ̀ẹ́ pé wọ́n ń kówó rọ̀gùnrọ̀gùn fún wọn láti allocation kan fi wọn tọ́jú ìpínlẹ̀ wọn ìyẹn tó jẹ́ subnational, pé wọ́n tún wá ń padà bẹ̀ wọ́n wípé trike wọn omi sí grass, táwọn wo ní grass àwọn wo ní wọ́n mi sí, àwọn eléyìí ò ní wọ́n mi sí nǹkan kan, àwọn táwọn fẹ́ kí koríko kó gbérí, pé kúkú bójú tó àwọn chairman kẹ́ mọ́ pé àwọn náà bó lè yan ẹlẹ́sìn ní a ṣe ní 3 arms of government from federal to the state ní executive ni o and to the local government, tó jẹ́ wípé látọdún yà àgbọ̀ kẹ́ ẹ pé àwọn local government chairman kẹ́ ẹ bá wọn ṣe meeting rí, kí ló wá dé tẹ́ẹ̀ni ẹ kúkú fi wọ́n exchange kẹ́ ẹ ṣe pàṣípààrọ̀ wọn táwọn àwọn tí ò bá wúlò kẹ́ ẹ fàwọn tó wúlò sí ẹ̀sìn mọ́ òfin kú ti wà lẹ́gbẹ̀ẹ́ mọ́ fún wọn lówó wọn directly ni mọ̀lẹ́wò ló wá gbádùn náà àwọn chairman náà ọ̀pọ̀lọpọ̀ wọn náà ẹ lọ wo títì local government wọn secretariat wọn ẹ lọ wò ní ilé ìgbàbẹ̀ kọjá ìkan tí ẹ wà ní Èkó ń bẹ̀ inú island ló ń rí ìgbé ó sì jẹ́ chairman fún ẹ̀bọ́n jẹ́ ń dá ọkọ̀ tó jẹ́ ní mainland ní ìpẹ̀kun mainland ó sì jẹ́ chairman bẹ́ẹ̀ ó sì ń rè kọ́lé ilé ńlá bí ààfin lórí ìkọ́ sí Lẹ́kì ní gbé, ṣùgbọ́n ó ní tán bá lè mójútó wọn kán dẹ́rù bà wọ́n díẹ̀ kán fi tẹ́sítì wọn wò, torí tán bá mójútó ètò ààbò láti root láti local government wípé irọ́ ni àwọn gómìnà yẹn máa ṣe o, káàrẹ Tinubu kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó fún wọn ní jẹ́ ó dé local government kán kúkú jẹ́ kí àwọn kán kúkú jẹ́ kí vote allocation security vote owó tán fún wọn kó kúkú mọ́ lọ sọ́dọ̀ àwọn local government directly, kán wá fún àwọn ọba náà lágbára débi gbogbo àwọn youth tán mọ ojú ọ̀nà àwọn nìkan rú lágbára, kán jẹ́ kán gbé ìbọn kán fi ṣe bí JTF Joint Task Force, tán bá máa kó àmì mọ́ wọn kán kó wọn mọ́ wọn wípé àwọn forest guard yẹn ò pọ̀ tó youth sì wà nílẹ̀ tán fẹ́ defend ilẹ̀ wọn, tán sáré mọ́ ìwúra wọn rán tán mọ́ pa wọ́n nípa àyà ẹ̀kú yìí àwọn ìtàn pánsá fara ń bọ̀ mbẹ́ ẹ bá ń tẹ̀sí ọ̀rọ̀ ẹ̀ make sense gan. ẹ jẹ́ àgbà ọgbà tó tónu tó ṣe à ń padà bọ̀ àti ìdè. We commiserate with the departed soul because every innocent soul have been killed in the recent times, from the local war to the Yelewata to every other part of the country has really bleed the Nigerian nation to its marrows, and it's quite unfortunate that the situation is still yet to be abated. But we must equally commend, because our securities are really trying, especially our military, especially considering the fact that there are synergy with the U.S. government in the fight against terrorism. But to me, I still want to reaffirm that the federal government must play more pivotal role in empowering local securities, because I believe this reactive measure from the police after incidents often allow the criminals to remain unfettered. And while we want this local security to be properly empowered with proper ammunition, gadgets, support system, even funding,
So that, when you maybe look at the Ondo case, the Atunishe group, how much arm did they possess in their possession? Did they even have the license to even attack these terrorists? So the government must play more role to ensure that youth must volunteer now. If every community youth can bring about at least not less than 1,000 youth to volunteer in defending their immediate community, those 10,000, maybe 1,000 in every immediate community, in an amalgam of all, in every local government, will be coming up with not less than 500,000 in the local government. So to us, we've already projected this to Mr. President to have a national joint regional security network, whereby our local security from Amotekun to OPC to Agbekoya around the southwest can be amalgamated together, can be harmonized, well trained, with proper means of gathering intelligence, proper means of working with the DSS, with the police, so that the synergy, just as we have in the civilian JTF. What's apparent civilian JTF is the fact that there is no proper training, there is no proper incubation of all these personnel. So we believe, we are aware in the recent past that the Ooni of Ife, Onyade Babatunde Nitogurusi, hosted a security summit of all traditional leaders across the southwest to discuss and profile solutions. These are areas of appreciation. But at the same time, what is lacking is the fact that government responsiveness to this. And where is the government we are talking about? The local government. If Mr. President must leave the governors out of it in one way or the other. Let Mr. President host all local government chairmen to a security defensive summit. Not just a summit, a meeting, a decision-making meeting, whereby they also will be empowered with security vote, not security vote to keep, to ensure that they buy arms and ammunition, buy all the necessary gadgets, and also have a well-cut-out intelligence formation. So that at the end of the security is not a cheap business, it's a very serious commitment. And the present government of President Bola Ahmed Tinubu, we must give him a whole lot of appreciation. It's just that there is an overwhelming political interference. Because when you see the opposition, they don't profile solution at this critical point in time. They rather go and slam the president instead of profiling solutions. And that's more of our democracy. So to me, what I still want to implore is the fact that Mr. President, with the governors, with all local government chairmen and traditional institutions, then have advised, let there be Federal Ministry of Chieftaincy and Traditional Affairs that will oversee traditional institution responsibility, because the Constitution did not provide responsive role for traditional rulers. There is just an institution of the association, but they need to be the fourth tier of government after the local government. The next government that should be recognized, properly incubated, is the traditional institution. I want to appeal that our traditional rulers must look beyond just appealing for the release of their kinsmen. They should be more focused on uniting beyond political affiliation, because the terrorists don't know either you are APC or PDP. So beyond political attrition, more of this whole thing comes out of the fact that we are not united together as a people. The day we'll be united, and that's why I've advised Mr. President, we've written to him and we are using this medium to equally call on him, that the forest guards are not enough. Let all this amalgam of all our socio-cultural organizations, let them be duly recognized. Those that have volunteers youth, let me tell you, 5 well-fortified efficacy traditional person in Yoruba land can face Boko Haram and defeat them. But the only thing is that they are afraid to carry their arms, they are afraid to even engage, because there is no leeway. So the president must have an executive order to ensure that in terms of security, we are in a hour of war. Because for the Lukarawa and all these Boko Haram to declare war on the citizen, we have all legal position to defend. We are even more backward if you are looking at state policing. We ought to have even passed the stage of state policing. The unfortunate thing is that these governors are not attentive. It took Mr. President to even go to the Supreme Court to ensure that they release funds to local government. Even at a recent summit, they are still yet to consider recognizing local government independency. So to me, my fear, and to many Nigerians, it's not the fact that Mr. President cannot allow state police, but to what gravitas and responsibility with these governors. And that's why I'm calling Mr. President. Any local government chairman that is duly legitimately elected, invite them, pay them their money, have monthly National Council of State meeting with the local government chairman. And with that, he will now empower the local government chairman to deal strictly with all the traditional institutions, empower them, because every local government knows their area of dealings and their community. So they can even identify areas that they can block this hoodlum, so that at the end of the day, by the time they are doing this, there must also be the legislation that will guide and protect them, because if the law to protect them is not there, then there is not going to be just be an anarchy. Ó dá ọmọ mi Stella Odele, èmi náà rí kọ́mẹ́ǹtì yín pé pàkíyèsí olódò dẹ̀ sí pé ká sọ ẹ̀ wá rí wípé ẹ̀mí ṣọ̀kan ni. Ẹ̀mí ṣọ̀kan ni gbogbo tẹ́ ẹ fẹ́ ká sọ náà ni arákùnrin yẹn ti sọ báyìí. Ó sọ̀rọ̀ tó pọ̀ inú mi sì dùn sí. Ìbádà kán bẹ̀rẹ̀ láti local, gbogbo ẹgbẹ́ security, local security tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ó dárúkọ OPC, ó dárúkọ Àmọ̀tẹ́kùn, kán pa gbogbo wọn pọ̀, kán harmonize. Iṣẹ́ tèmi rò pé ó yẹ kí àwọn gómìnà ìsirè
tán bá ti pààyàn báyìí lẹ́ Yorùbá náà máa ń sáré ṣe mítìn nígbà tán ti pààyàn ní Kwara nísìn tán tó káwọn kan lọ tán ti ṣe mítìn pẹ́pẹ́pẹ́ tán ti fohùn díẹ̀ lẹ̀ àṣùgbọ́n nǹkan kan mọ́ àti wípé àwọn traditional wa náà ṣe tí wọ́n tún ní pé mítìn míì báyìí bóyá kí bàbá wa Olúbàdàn kúkú tún líìdì mítìn ilé ó dàpọ̀ àwọn wọn mọ̀wọ́ àwọn olóṣèlú dáadáa gbogbo torí bá ẹ Ọ̀ọ̀ni bá sọ̀rọ̀ wọ́n fi ojú traditional lásán wo Ọ̀ọ̀ni ṣé wọ́n mọ̀ rawọ́ ẹ̀bẹ̀ sí ni sáà ní Ọ̀ọ̀ni ò gbìyànjú ni wọ́n pe mítìn lọ́jọ́ sí Ọ̀ọ̀ni ń gbìyànjú ṣùgbọ́n owó ní security ètò ààbò nídìí sáà ní ó wà mọ́ iye owó lápò náà mọ̀ fi gbọ́ bùkátà gbogbo ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n lè yọ kò lè tó nígbà táwọn gómìnà wà ń bẹ nígbà táwọn wà ń bẹ táìmù tán sì nídìí ìbò táìmù tẹ́ lè bọ́n sọ̀rọ̀ rí ẹ sì ti ní èèyàn kan láàrin ẹ̀yin lọ́balọ́ba tó mọ tọwọ́ tẹsẹ̀ tó mọ ojúnà àwọn olóṣèlú yìí tó lè bọ́n sọ̀rọ̀ ẹ ti bàbá Olúbàdàn sí hàn ẹ ò bá ṣe ń dúnkùn lájà náà mọ́ Ìbàdàn bẹ̀rù ẹ wọ arábìnrin kan tán pa táìmù tẹ́ lè fọwọ́sowọ́pọ̀ rèé o ilé ìkó ẹ mọ́ jàjà mo jọ lọ èmi mo ṣe báyìí nínú ìjà ilé ìbáyìí o ọba tí ò bá ti fọ báyìí fọwọ́sowọ́pọ̀ tí ẹ bá nù ìkan náà pa yìí bí bàbá yẹn ṣe dira tó a sì dúró pé kán tún sọ nǹkan kan lórí ọ̀rọ̀ state police mọ́ ládùúrú bí ààrẹ olóde ṣe sọ fún wọn láwọn ti sọ fún àwọn partner wọn USA Germany Europe wípé dandan nìkan establish police state police àgbọn nǹkan kan mọ́ bóyá kẹ́ kúkú establish local government police gẹ́gẹ́ bí arákùnrin yẹn ṣe sọ kò tí ẹ̀yẹ ká tiẹ̀ mọ́ sọ̀rọ̀ nípa state police wọ́n yẹ kán ti ṣe local gangan ni kókó ó yẹ ká ti mọ́ sọ̀rọ̀ local government police ṣùgbọ́n bá a bá rò lọ wájú ká tún rò lọ ẹ̀yìn o torí bá a bá dénú àkójọ torí bá a bá dénú ìròyìn ti ètò ìlera tá à ń mú bọ̀ bọ́jẹ̀tì tàn fún wọn yìí ṣé bọ́jẹ̀tì gan gbọ́n kankan sí bọ́jẹ̀tì gbọ́n kankan ó dẹ̀ já tẹ̀ wájú ká mọ̀ pẹ̀jú ń bẹ̀ wọ́n já wá lọ sí Zamfara àbí ká fi Zamfara sí last one ni ẹ já lọ Zamfara níbi tá a ti gbọ́ tán sọ pé wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ èmi náà rí ibi tá ti ń di àwọn èèyàn nínú aṣọ funfun òkú tó ti kú kó léyìn ọ́ o Jésù torí pé mo wà èmi yóò yìn ọ́ o bàbá mo dọ́gbọ́n yìn Ọlọ́run bẹ̀ ọ́ ni ẹ̀yin náà sáré yìn Ọlọ́run ó dá o àmọ́ yìn ni àmọ́ yín ó kàn mọ́ gba ìyìn wa bẹ́ẹ̀ mọ́ fàánú gbọ́ ni ẹ jẹ́ á lọ sí Zamfara níbi tá a ti gbọ́ wọn ní lọ́jọ́ Friday yẹn lánàá wọ́n ní ẹ wá wo bẹ́lẹ́kún ṣe ń sunkún ẹ wá wo bí omijé bó ṣe ń yọ lójú wọn ẹ wá wo ìtàjẹ̀sílẹ̀ wọ́n ní àwọn bandits wọ́n pa not less than 50 residents ní Dutsindan Ajia village ní Anka local government area of the state ní Zamfara ọjọ́ wo la sì fi hàn yín tí wọ́n fi hàn yín o mo rí ni o drone àfihàn yìí tán kó àwọn nǹkan ogun tí tán ra àwọn kìíní àmọ́ kìíní kan lórúkọ tán máa ń pe kìíní yẹn àmọ́ cars àmọ́ vehicles náà ni wọ́n tí ìjọba rà wọ́n ìjọba Zamfara tán yìí kó sí dáadáa asọ́nà ní ròyìn pé wọ́n kó bọn gidi lé àwọn forest guard ibẹ̀ lọ́wọ́ 50 people náà pa wọ́n ní cops wọ́n ní òkú àwọn èèyàn wọ́n ní ni wọ́n wé lásán funfun ṣé ká kọ́kọ́ wò ká tó sọ̀rọ̀ lé lórí ẹ bá ń kọ́kọ́ tẹ̀ sí. matasa baya suke gaba taimaka matasa ba su ba su shiga ga guda ko za su ɗaukar sai dai gado a tallama ó náà lẹ́ti rí o wọ́n nìkan lára àwọn olùgbé bẹ̀ ló gáhùn sókè ló jẹ́ àmọ́ bó ṣe lọ o
Only a resident of the village who spoke on condition of anonymity. He disclosed that the bandits who carried sophisticated weapons raided the village on Thursday night and shot sporadically. Wọ́n ní weapon tán gbé dání ó kọjá abẹ́ o. AK-47 lè rí lọ́wọ́ wọn tẹ́lẹ̀. Níbi tí ìjọba sì ti ń rálẹ̀ mú lórí ọ̀rọ̀ níbi tí ìjọba ti ń rálẹ̀ mú lórí wọ́n ṣe kóbọn fún àwọn JTF wọ́n ṣe ó yẹ káwọn Àmọ̀tẹ́kùn ti níbọn gidi lọ. Bẹ́ẹ̀ làwọn eléyìí ti ní sophisticated weapons. He added that the terrorists blocked all access roads linking the community to prevent people from running away. He said after blocking all the roads, the bandits started. Wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn. Abẹ́rẹ́ ilé ìtàbí ọ̀hún inú Abala Lerefe náà. Ẹ wo bí wọ́n ṣe lé ambush fún ọmọ iléeṣẹ́ ológun. Ẹ wo bí wọ́n ṣe lé IED lẹ̀. Mo ní sàn nìkan náà mọ IED lónìí. So ìjọba náà àwọn iléeṣẹ́ ẹlẹ́gùn tẹ́ẹ̀tì mọ location wọn. Ẹ lè bẹ̀rẹ̀ sí ní lo IED fún wọn. Níbi tẹ́ ẹ mọ̀ pé wọ́n máa ń gbà kọjá. Tẹ́ẹ̀rẹ̀ lé IED bẹ́ẹ̀. Àwọn nìkan náà máa ń lé IED fún yín. Àwọn nìkan. Sáà ilé ara bí wá intelligent ju ológun Nàìjíríà lọ ni. Náà ìrè pé aṣọ yìí. A lawmaker representing Bukuyum South, Hamisu Faru, ló sọ fún news agency dadi àwọn tó wá réèdì village wọ́n ní wọ́n wá láti bí aago 5 lọ́jọ́ Thursday. Wọ́n sì ṣe iṣẹ́ akọ di 3 a.m. ní ọjọ́ Friday mọ́júmọ́ kẹlẹ́lẹ́ 5 p.m. to 6 1 hour 7 8 9 10 11 12 1 2 3 30 10 hours 30 minutes 10 hours 30 minutes. Kò wá sí èèyàn kankan tó ní fóònù tó lè pè nẹ́tíwọ́ọ̀kì ò lọ kò sí àbí mo kàn wá excuse fún wọn ní o àbí kílẹ̀ excuse táwọn ológun fẹ́ sọ àbáwọn ọlọ́pàá. Ògbóǹtarákùnrin yẹn sọ president àwọn Yorùbá Council Worldwide pé àwọn ọlọ́pàá Nàìjíríà wà reactive wọn ní proactiveness. They have been moving from one village to another, leaving at least 50 people dead. At least ni o. Ó kéré jù 50 èèyàn. Ó kéré jù ni o. Ọjọ́ wo náà sì pa wọ́n 76 in Kwara. Sáwọn èèyàn náà lò. Ṣèrò ti pọ̀ jù Nàìjíríà ni. A 41-year-old resident of the village, Abdullahi Sani, also said àwọn mẹ́ta náà pa nínú family wọn. Mẹ́ta. He said no one slept yesterday. Ó ní inú ìrora, inú ẹkún, inú ìpòrúru ọkàn náà wà táwọn sunkún tán ṣọ̀fọ̀. According to Sani, resident alerted security forces yóò ní sọ fún yín. Àyà náà sọ ibà màámi, àyà sọ pé yóò ṣẹlẹ̀. And local authorities when they saw more than 150 motorcycles carrying the hoodlums, but they got no support. Wọ́n náà kọ́kọ́ rí wọn tán gbé wọn lọ. Wọ́n pe àkíyèsí pé àwọn security forces. The state police spokesperson Yazi Abaka could not be reached for comment. Tẹ́lẹ̀ nǹkan wọ́n á lọ máa rí Yazi tán máa sọ àwọn ti reach ẹ̀ for comment. Wọ́n á ṣe wà kọ́ṣẹ̀lẹ̀ṣẹ̀ lẹ́yìn ìgbà tó bá ṣẹlẹ̀ tán. Wọ́n ní kò gbé kọ́ọ̀lù kò sì tí ì down text message. Also an aide to the governor promised to get back. Wọ́n sa ìròyìn tó fẹ́ fún yín jọ ni. He had yet to do so at the time of filing this rep. Ṣé rí ọ̀hún onílù ni mo blame? Ọlọ́run ọba. Onílù ni mo blame. Nítorí ẹ ti mọ̀ wípé àwọn ará bí ò sọ yín. Wọ́n sọ yín. Tán bá ti wá bá yín kẹ́dùn wọ́n tún ti lọ nìyẹn. Wọ́n sọ ebe èyí tó ṣẹlẹ̀ ní Kwara. Ṣé bí under my pool ti lọ ọbẹ̀ só débẹ̀ ni? Wọ́n sì ní ìròyìn tá a gbé tí Zamfara state government donated armored personnel carriers, mo ti rántí orúkọ rẹ̀, APC, ìṣẹ̀gbẹ́ APC, and a drone to security personnel to fight against banditry. Wọ́n ní ọjọ́ kejì ẹ̀ ní òṣèlè ìjẹta náà kọ́ la gbérò yẹn àbánà ni jẹta ọjọ́ kejì ni wọ́n ẹ̀yìn òkè torí ti àwọn ẹlẹ́sẹ̀ ra àwọn nǹkan yìí ẹ fẹ́ wá pa wọ́n ẹ pa wọ́n lóòótọ́ ṣùgbọ́n àwọn ó ti pa àwọn èèyàn rẹpẹtẹ. Tinú Amẹ́ríkà sì ń bí wọn lọ́wọ́ o lára tán ṣe yìí o wọ́n mọ̀ pé àwọn máa kú o
wọ́n gbà pé àwọn ò rí ibi sá lọ o ṣùgbọ́n àwọn náà fẹ́ tètè yá ní ìlú wọ́n gbà pé àwọn máa kú. The attack came a day ibẹ̀ náà sí látún ti gbọ́ tán sọ wípé iléeṣẹ́ ológun náà wọ́n ní wọ́n ń yọ ayọ̀ wípé mélòó tiẹ̀ làwọn repentant Boko Haram tán ní wọ́n ti radicalize tán wọ́n fẹ́ dá wọn padà kan incorporate wọn sínú society. Mo ní nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́n lẹ́nu ẹ̀ tó. Update shared on Thursday by the Director of Defense Information, Major General Samaila Uba, was shared at a stakeholders engagement. He stated that modalities are being finalized to transfer rehabilitated clients to national and state authorities for reintegration. The Chief of Defense Staff and Chairman of the OPSC National Steering Committee, General Olufemi Oluyede, represented by the Chief of Defense Operations at the DHQ, Major General Jamal Abdul Salam, reaffirmed Nigeria's commitment to a whole of government and whole of society approach to peace building and national recovery, describing Operation Safe Corridor as a critical pillar of Nigeria's security architecture, noting that while kinetic operations create space for stabilization, structured rehabilitation and reintegration consolidate those gains and prevent the recycling of violence. It was also disclosed that Benue State has made a formal request for an establishment of a DRR camp where some of these repentant terrorists will be rehabilitated. Just some quick reads. They even said that some of these terrorists who undergo these programs are better treated than even some of the IDP camp members. They are given better treatment than those who are victims of their actions. And so there's that imbalance. And that's why the argument exists, but it has not proven to have worked yet. It's almost a slap on the faces of those who have experienced terrorism or are still experiencing terrorism. It has not worked. That's just the thing. Oh, well, on the backdrop of that, as we read in that report, the program will be expanding to other states. Still speaking on... to me, terrorism is a different kind of offense. And I mean, as a lawyer, there is always this hour of the way we treat criminality with kid's glove. I don't believe in terrorist repentance. There's nothing to be written home about that. Okay, the people ones that are repentant, that they were even recruited into the Nigerian army, that is even most dangerous. Somebody coming as a blood-sucking vampire, you place him in our institution of security, defense. Mr. President must call for audit. Mr. President must call for the military audit, and that's where the defense minister must work on. The DGDSS must not leave those flags open. And this is not the first time royal fathers are being killed. We've seen a lot in the recent past as well. This is just like showing us that they are more emboldened. We just had it in Kiyama that with a lot of people working, it's just like now bloodletting is now becoming a no more news. Ó dẹ̀ káàbọ̀ padà àti ìgbọ̀n àwọn ò ní sọ nǹkan kan torí ẹ̀ ni mo ṣe ń tẹnu mọ́ wípé ìwọ tó o bá sì lérò wípé Nàìjíríà fẹ́ da ìgòbẹ̀tà olódò dẹ́ ń ṣe nǹkan àbí òun expect one bigger thing lọ́wọ́ olódò dẹ́ ìwọ ló ń tanra ẹ̀. You are the one wasting your time. Wọ́n expect olódò dẹ́ tún Nàìjíríà ṣe. I'm sorry o. Ẹni ṣe bẹ́ẹ̀ mi ni mò ń yìn ọ̀rọ̀ mi ní òye yín. Ó yí àwọn bàbá mi tán fọwọ́ ọgbọ́n bá mi àwọn tí mo yá ọgbọ́n lára wọn. Ẹni tọ́rọ̀ mi ò bá yé a jẹ́ pé kàtígórì kan lèmi àti ẹjọ́. Ẹni kàtígórì wo lèmi wà? Èmi mo gọ̀ ọpẹ́lọpẹ́ ẹ̀yin lára mi tí mò ń yá òye àtọgbọ́n. Ẹni tí ò bá wá understand gbogbo tí mò ń sọ yìí lórí ìtúsílẹ̀ Sunday Igboho àti kejì ta tún fẹ́ gbà part 2 àti gba part 1 part 2 ta fẹ́ gbà lọ́dọ̀ olódò dẹ ta fi ṣe bí ẹ̀gọ́ báyìí a jẹ́ pé ẹni lọ́wọ́ ẹni ìran kan wà nínú ẹni yẹn ìran kan tí ò ní mú òye ìrìn àjò yìí ọdẹ bí ọ̀rọ̀ tí mò ń sọ yìí ìran kan wà nínú ẹni yẹn. Ẹ jẹ́ wá tẹ̀síwájú ẹni tó yé Nàìjíríà ò bá yé yóò yé ní ìsìn lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ ẹ jẹ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ ti Trump mọ́ ká tó wá fi ti ìròyìn ti bọ́jẹ́ẹ̀tì wọ́n bọ́jẹ́ẹ̀tì 218 billion naira wọ́n release 35 million naira ẹ̀ ń ṣe tí gbọ́ nǹkan kan. Wọ́n ní lórí ọ̀rọ̀ ti Trump tó gapá wọ́n tiẹ̀ ló tún ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí Supreme Court Amẹ́ríkà tán fi sí ààyè rẹ̀ pé ibi ní agbára rẹ̀ mọ́ wọ́n kọjá ààyè rẹ̀ o wọ́n kọjá bí wọ́n fàlà fún wọ́n ló ní wọn kò sí èèyàn kan tó lè dóhùn dúró òun ó gbọ́nà mí yọ sí hàn mò ní àmọ́ retí ṣe bí wọ́n ni wọ́n ní ọ̀sà ti dá lọ́wọ́ kọ́ wọ́n ní ó sì ṣeéṣe kí Treasury àkóso Amẹ́ríkà kò jòrò lẹ́nu bí ọjọ́ mélòó kan nítorí gbogbo owó tó ti fi tìpátìkúùkù ọ̀pápọ̀lọpọ̀ lọ́bọ̀ wọn lọ́fun ọ̀pápọ̀lọpọ̀ lọ tàríf tó fi gbà wọ inú Treasury Amẹ́ríkà wọ́n ní wọ́n san padà o torí ẹjọ́ mọ̀ pa ẹjọ́ jẹ ni o
wọ́n ló ṣeé ṣe kó bẹ̀rẹ̀ sí dá bílíọ̀nù padà fáwọn orílẹ̀-èdè tí ó ti fi tàríìfù gbowó lọ́wọ́ wọn. Wọ́n ní àwọn Supreme Court ló fi sáàyè rẹ̀ wípé òfin Amẹ́ríkà ò fààyè gbà tí ń ṣe. Mo ní yẹyẹ láwọn China wọn mọ̀ fi ṣe ní ìsìn àtàwọn yòókù tó ti fi tàríìfù gbowó lọ́wọ́ wọn. Ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́jà gbọ́rọ̀ lẹ́nu ìkànnù àwọn ọmọ Amẹ́ríkà tó já wa sí. Basically, they are prepared to use other means to get the funds that they say we need and that they say are owed to the country. But I think, Charles, it's very difficult because what has happened, and you see senators and congressmen and even former Vice President Mike Pence basically applauding the separation of powers. In the U.S., you have the Congress who basically gives the money, you have the president who executes, and you have the Supreme Court which sort of officiates. And what's happened in this ruling, the Supreme Court basically suggested that the president overstepped and his desire to sort of regulate funds in this way was against the Constitution, and they struck down his ruling. And so this is a really kind of, I think people from all political sides are quite impressed with the way the Supreme Court has really upheld the separation of powers. Friends, just in the last hours or so, law firms are being hired by foreign governments to go to the U.S. Treasury to get this money back. What the administration is going to do, they're going to look at the various laws and try to figure out where they can squeeze tariffs of their choosing into the fiscal system. I think you're going to see a lot of emphasis on national security. The U.S. president can impose tariffs where there's a national security concern related to the import of certain items. Whether they will consider that to be for specific sectors or whether they'll consider that for specific countries, I'm not sure, but I believe that's where they're going to head. Ó rẹ̀ káàmọ̀ padà ilé láàmọ̀ fi ṣe égún láti kẹ́yìn ìgbàlẹ̀ láàmọ̀ fi káde gbogbo rẹ̀ lẹ̀ òun láàmọ̀ fi ṣe kòkàrí àlùwàlà láàmọ̀ fi ṣe orí ọ̀fẹ́ lónìí ẹ̀yà dé ọ̀dọ̀ ìkànnù àwọn èèyàn ọlọ́run dáadáa ìkànnù àwọn dókítà oníṣègùn òyìnbó ọmọ Nàìjíríà ní ṣùgbọ́n ti pẹ́ ní USA ó ti wá padà wálé àwọn èèyàn ti ẹ̀kọ́kọ́ ń gbogbo kí ló wá ṣe ń lé òun náà ti ń sọ tójú rẹ̀ rí ní ìsìn ó lóun wá fojú wé náà ni ó ní ṣùgbọ́n n tó ṣẹlẹ̀ sóun ló jẹ́ kó ń wálé yóò sọmọ́rọ̀ bí mọ̀mọ́ rẹ̀ ṣe kú nítorí ìfúnpá tí wọ́n lè manage ó ní tó mú un wálé ní ẹ̀ pé báwọn èèyàn ṣe ń kú Nàìjíríà rẹ̀ ní tó lè mú mọ̀mọ́ òun tóun jẹ́ dókítà kú nítorí kíni tóun sì jẹ́ dókítà tóun mọ bóun ṣe ń gbà àwọn èèyàn là ó dùn nígbà tó sọ̀rọ̀ yẹn o ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ mú lórí ọ̀rọ̀ ti bọ́jẹ́ẹ̀tì níbi tá a ti gbọ́ tán sọ wípé 218 billion ní bọ́jẹ́ẹ̀tì ṣùgbọ́n nígbà tí mínísítà Pàtẹ́ni ìyẹn mínísítà fún ètò ìlera Nàìjíríà tó fẹ́ rí ìbéèrè owó mi yóò kọ́kọ́ nílò láti dìfẹ́ǹdì bó ṣe náwó wọ́n ní nígbà tí yóò kó ẹjọ́ kalẹ̀ iye owó tó ti ná 35 million náà sẹ́nẹ́tọ̀ afẹ́mọ̀ sàkárà ẹ̀ kí ló dé owó yòókù dà iye tẹ́ release fóònù so far so good mo ní mọ iye population ọmọ Nàìjíríà ibẹ̀ ni dókítà yìí ti ga ẹnu sí máìkì wípé 218 billion gan kéré ẹ wá wo iye tí stéètì kan fi ń ṣe ètò ìlera ní Amẹ́ríkà pé sẹ́yìn ò mọ̀ wípé Èkó bẹ́ẹ̀kọ́ ṣe tó yẹn gan wọ́n ní 33 trillion lè kò need láti dàbí bóyá bí London ètò ìlera London pé 33 trillion ní Lagos State nìkan need nígbàtí gbogbo Nàìjíríà tẹ́ bá wá bọ́jẹ́tì 218 billion ẹ wá expect àwọn èèyàn dúró sírú health system yẹn pé kò possible 218 billion gan ò tó Èkó ẹ̀sìn wà bọ́jẹ̀tì ẹ̀ fún gbogbo Nàìjíríà ẹ̀ tún á rìlíìsì owó rìlíìsì gbogbo ẹ̀tàn pé kán ti ẹ̀ mọ́ náà lọ o 218 billion is just like how many percent nínú 33 trillion tí Èkó nìkan tí ó fi dọ̀rẹ̀gẹ̀jígẹ̀ tán èèyàn náà fi wọ́n wá látà abroad pé ẹja rí ìtọ́jú ara wa lẹ́kọ̀ọ́ tẹ́ẹ̀sì ní àwọn ọmọ èròjà àti owó tó yẹ kẹ́ pọ́ǹpù síbẹ̀ ló kù tẹ́ ní àwọn ọmọ ó sọ̀rọ̀ bọ́ náà ṣe ẹnu wọn bá kílíníkì tó ń sí nínú àwọn èèyàn lọ́wọ́ ó sọ̀rọ̀ bí wọ́n ṣe ń lé òun kiri local government wọ́n fẹ́ gbowó radio tax wọ́n fẹ́ gbowó ilé òun ò lè mọ̀ san òun náà san jù bẹ́ẹ̀ lọ ń lo òyìnbó ṣùgbọ́n
wọ́n prioritize ètò ìlera nílùú òyìnbó débi pé wọ́n máa check àwọn tán jẹ́ gọ́vnọ̀ tán jẹ́ dókítà náà gọ́vnọ̀ agbègbè àwọn wọ́n máa check àwọn akọlù àwọn àìsí going pé ẹ wá wò wọ́n ṣe fẹ́ẹ̀ lójú fẹ́ẹ̀ ní mú gbà covid mo fẹ́ sọ síwájú kí n má bàa gbààyè mọ́ bí bó bá ti mẹ́nu lọ́rọ̀ ni o. kódà ẹja gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ tààràtààrà ní oníkànlá tí bọ́pọ̀. I mean, this is actually very important, but let's call it what it is. This is not an initiative. This is just medical outreach. They're coming in July for a few days. This is like putting a band-aid on an arterial blade. Somebody is having a jugular blade, cardiac blade, you're putting a band-aid. We deserve better. We can do better. And this, to me, actually tells me that maybe whoever come up with this, they really do not understand what we're going through. As of today, Nigeria is down to 34,000 doctors for over 200 million people. Bringing my colleagues for 7 days is not going to solve the problem. Let's embark on robust, understanding, multidisciplinary. I don't claim to have all the answers. Let's get think tank or people who can do it. And we have places we can copy and paste from. Let me give you an example. In the 80s, Saudi Arabia was going through similar thing. And they knew they needed to form a good healthcare system. What did they do? They came to Nigeria. They started recruiting all Nigerian doctors. You can Google it. The people who established Saudi Arabia healthcare system are Nigerian giants. And what did Saudi Arabia do in return for them? They gave them 2 positions, academic and clinical. And Nigerian government forgot to get those people back. The vacuum is what we're facing now. You go to our big elite institutions, UCH, Unilag, everywhere. We're vacuumed. And these people never came back because Saudi Arabia took advantage of them. We cannot fault Saudi. Again, let's step 20 years later, Ghana was having issues dealing with orthopedic. What did they do? They reached out to their diaspora. They did not bring them in for medical mission. They signed a long-term contract. You go to Kolibu Hospital every quarter. There are Ghanaians in Europe, doctors, who come home and they stay for 3-4 months to help. What did Ghanaians get in return? They were training local staffers as they were doing it. It's not a 7-day thing, right? You have to plan for long term. So you have to ask yourself that where are our own leaders going for their care? Because if they really see what's going on in the country, this is not the solution. No, but quickly, because you mentioned Ghana, yes. It was easy for Ghana to do that because of the population. Let's talk about Nigeria is highly populated. We are not as populated, as that in Ghana, but we're looking at Nigeria with so many people with different kind of sickness. Absolutely, and so that's why we employ a multi-approach. Right? So we're looking at this Nigerian diaspora doctor. She mentioned 7. We're actually more than that. So why not even give them the incentive? Again, I go back to the fact that we don't have the data. I can tell you, and I stand to be corrected, our leaders really do not know what we're lacking. If they do, this is not the approach. Give us the data, right? Just like Lagos State tells you about 2,000 people coming to Lagos every day. Let them support that data. And yet, in Lagos, about 20 million, we don't have 7 critical hospitals that you and I can point to. We're yet to have a stroke center. Our number 1 problem in Nigeria is not infection, it's cardiovascular. How come we don't have stroke centers? Our leaders just don't have the data. Data is the new gold. Again, we know the idea behind JACPA is that talent will go wherever talent is appreciated. Yes. Let's ask the diaspora doctors, what are the things keeping them away? There are 3 things. I've been diaspora for not a decade, not 2, not 3. I want a place where my kids can go to school for good education. My kids are not going to any private school in the US, it's public. I want security, and I need access to good healthcare for my family. So you trying to do this, talking about the sustainability part of it, if it's not an outreach, so the government must attach those 3 things. Once they do that, you and I will be happy to come home. Do you think I want to be in the US where the temperature for the past 2-3 weeks is minus 20? No, I don't want to be. I want to be home where I can actually be among my own people. I get that professional satisfaction when I'm home more than when I'm over there. Because sometimes it's not only about money. My grandmother said it's not everything you must use money for, and it's not everything money can buy. Again, let's incentivize them. I keep going back to the same example. Nigeria society, we incentivize religious organizations. That's why you see multiple churches and mosques every street, because they're tax exempt. Let us incentivize the healthcare system. Let's look at what the government of this current administration has done in terms of health, care services and ensuring that infrastructure is done. We know that in 2025, the 2025 budget for health, the capital allocation was 218 billion naira. But the minister, when he was speaking with the lawmakers, he said the amount that was only released was 35 million naira. So far, 36 million naira. We can't even call that a shortfall. It's infinitesimal. You can call it a fraction. A fraction. That's huge. And we have 2026 budget. They're having conversation on it and doing oversight on how to ensure that it is disbursed and proper amount of money is also allocated to these ministries. Exactly why do you think? Is it that we are jinxed? Because we know that the current administration, in terms of cardiovascular, in terms of dialysis, in terms of tuberculosis and all of that, the federal government is doing so much. And Ali Party has also done so much in terms of this. But when we have this lean budgeting, we have huge budgeting, but lean disbursements of this budget, why do you think this happens year in, year out? Lack of priority. It's lack of priority. Let's prioritize it. So I had the opportunity of being at a conference yesterday,
and our Honorable Commissioner for Health for Lagos came in. And guess what he told us? Lagos expects 33 trillion naira. If they can get that, that will bring Lagos State healthcare to par. Let's think about that for a minute. Just Lagos State. 33 trillion naira. For one state. For one state. And then Nigerian government is talking about 200 and something billion naira. Are you kidding me? It's about priority, right? I live in Washington, D.C. We're less than 1 million. We have 7 critical care hospitals. For less than 1 million people, we're about just 760. And the population complained that our waiting time at emergency room is getting longer and longer. And guess what the mayor did? They passed another budget to build the 8th tertiary care hospital. That is priority. So basically what you're saying is that, we do not prioritize healthcare in Nigeria, basically what you're saying. But China ń gbọ́ gbogbo expose tó ń fún wa ṣùgbọ́n wọ́n fẹ́ bí question ní ìsìn wípé ó dá púpọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ tó japa ọ̀pọ̀lọpọ̀ wọn torí owó náà ṣe lọ. Ìwọ tó wá padà wálé kí ló mú ọ padà wálé gan? Kí ni ìfẹ́ rẹ sí Nàìjíríà? Àbójú ayé níwọ náà wá ṣe ni. And to be honest, for full disclosure, I came back home for selfish reasons. Let me tell you, it's very personal. What are your reasons? 2008, May 24th, my mom presented to Lutz Hospital. This was the same hospital 5 years before that I came to volunteer and lecture. I came to lecture on hypertensive, what are the type of hypertensive emergency urgency. The same thing my mom presented with, and she was treated poorly and she died. I was sitting in my comfort place in DC and I just said to myself, will this continue? How do I expect a change? So that was my own driving force. Like you alluded, it's not been easy, but you keep fighting it. I had other reasons. Every time I board my flight, every 2 weeks, I come across Indians, Chinese, Lebanese. And guess what? They buy only one-way ticket. So that means they see something in our country that we don't see. They're not ready to go back because they know they're going to succeed. Again, you are swimming against the tide. These are people who come in, invest here, but they get a 0% interest loan from their government. I've been begging for expansion. My little clinic, I have 20 employees. I have paid Lagos State government to buy land. I have receipt. 5 years, I'm here to get my land. But then you have to check it that it may not be exactly Lagos State, because I know Lagos State would not withhold land that you have paid for. So hey, I have receipt. Maybe there are other forces that... That is it. And so these are the kind of things that when you're talking to a diaspora doctor who makes dollars, who is being incentivized every way. Another thing, during COVID, the chairman of my local government in DC was calling me to see, I have only 7 employees in DC. What do you need? What do you need? I'm here to be called in Lagos. I have 20 employees. The chairman of my local government doesn't even know I exist. But they're quick to come to me and say, you have to pay radio tax, you have to pay advertisement tax. Let's face reality. Health has to be a priority. Health is a form of wealth. And the economic strength of any nation, don't take me for it, Google it. Economic strength of any nation depends on the health of its people. Absolutely. I mean, that is obvious. That is really, really obvious now. And priority. Honestly, whoever came up with this initiative, let's ask he or she, where did they get their last medical care? I bet my last penny, it was not in Nigeria. Right, I was at a meeting where for 12 people talking about healthcare, 8 of us have dual citizenship. So that means we can easily get out. But the reality we have to face is our problems need to be attended to here. By the time we get out, it's most likely always too late. I see Nigerian politicians come. I took care of some of them. We collect the dollars. We send dead bodies home. We need to invest locally. So it's about priority. Again, nobody has all the answers, so we need a multidisciplinary approach. They're talking about Nigerian diaspora doctors. The diaspora Nigerians are not only doctors. We have healthcare administrators abroad. Oh, yes. We have other financiers abroad. Let's get them to the table because we all have a skin in the game. Trying to do medical mission, doing outreach, again, is like putting a simple band-aid on an arterial bleed. It does not solve our problem. And so when you see some of my colleagues go on strike, let's step back and look at the human part of it. They are family members. That's right. They see their politicians driving 200, 300 million naira cars, and you're putting them in an anemic situation to take care of patients, right? I see patients who come to me from Lasucom, and they've been going there for weeks, and they cannot see a consultant. Again, we started the show. Nigeria is left with 34,000 doctors, so that's like an average of 1,000 per state, even less than that. So you are throwing a whole dam at them, and you tie their hands, you send them to the battlefront. It's not going to work, right? So we need help. The Nigerian doctors who are back home, reach out to them. Whoever came up with this, I can tell you for a fact, on my last penny, this is just ill-advised. Because our problem is deeper. You said systemic. In medicine, when we say systemic, that person is about to cross over. That is it. So you cannot be treating a systemic issue by just looking at the symptoms. You are taught in medical school, you address the underlying cause. We talk about JAPA. JAPA is not new. It's been going on for quite some time. So it's about time our old leadership faces the problem and say, look, this thing is not sustainable. They're not even taking it up at the national level. The last time they did, it was a threat. They were saying, we're going to stop all Nigerian medical graduates from traveling abroad. That's not going to cut it, because talent will go wherever talent is appreciated. That's the truth. So that's where the enforcement of the government comes to play. You have to make sure that your doctors are up to par. US will not renew my license every 2 years if I have not submitted certain continuous medical education credits to make sure I'm up to par. Even though I'm well trained, I went to Yale School of Medicine for God's sake. You think they should give me a lifetime license? Hell no. You have to make sure that you're on top of your game. Constantly updated. So the government can come in and step up with that.
A lot of our doctors are dropping the ball. Nigerian doctors don't believe in the idea of collaboration. Government needs to step in. It's a human fault. I don't doubt that. But again, think about it. When Nigerian politicians go abroad, 6, 7 out of 10 times, they're seen by a Nigerian guy who is black. It's only home that we don't trust the people here. So what is the main issue with that? No, because we've seen their faults here. Nigerian doctors will only see you only if they get a brown envelope. Don't quote me. Be a mystery patient. But are we not generalizing? Do we say all doctors? No, not all of them. So that's why we go in there, be a mystery patient, and see what is actually going on. I keep questioning it that do our politicians even know what we face at any of these government hospitals? Do they even know the waiting time of people trying to see a doctor or a consultant? The answer is got to be no. Oh no, let's go here. Káàbọ̀ padà. Ó kàn yín lórí. Sẹ́yìn náà ti gbọ́ gbogbo ẹjọ́ àtọ̀rọ̀ tó rò dálẹ̀ báyìí o. Báyìí ọ̀rọ̀ kan ẹ̀yin tẹ́ fẹ́ lọ sílé. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ padà lé. N ò dẹ̀rù bá yín ṣùgbọ́n ẹ múra o. Ẹ múra o. Ẹ mọ̀ wá wọn complain pé ẹ débì kan o. Ẹ dé kinní kan bó ṣe rí rèé o. Ẹ dé hospital kan. Ẹ ti ní lọ́kàn pé ibi tẹ́ ń lọ. Ẹ gba oògùn oṣù mẹ́ta. Ẹ gbà sọ́wọ́ lọ ibi tẹ́ bá ń lọ. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ permanently. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe ìtọ́jú ara yín o. Kò sí ẹni tí ó tọ́jú yín bẹ́ẹ̀ yẹn o. Ẹ̀yin náà ẹ wò dáadáa o. Àfi bẹ́ẹ̀ bá lówó private o. Private náà sì rèé. Oríṣiríṣi gan la ń gbọ́ negligence oríṣiríṣi. Láwọn tó sanwó gan tá ní orí san millions ńlẹ̀ wọ́n ti sanwó. Negligence náà ní. Ó sì mọ̀ wọ́n bá ń lo èbó yìí torí ẹ̀ làwọn olórí yín ṣe ń sáwá bí ẹ múra yín lẹ́wẹ̀ tọ́jú ara yín kẹ́ ẹ tó lọ o. Ẹ tọ́jú ara yín o. System yín náà yóò kọ́kọ́ strange sí gbogbo omi tẹ́ mọ̀ mu gbogbo nǹkan tẹ́ mọ̀ ẹ mọ̀ rántí o. Bẹ́ẹ̀ ra nẹ́sù àbí kí náà mú Nàìjíríà yín ará diaspora tẹ́ mọ̀ lọ. Kí lẹ̀ mú bẹ̀? Wọ́n náà ti mix ẹ̀ pọ̀ o. Ìgbé ọ̀sẹ̀ kan tẹ́ kọ̀ yà gan-an. Ẹ jọ̀ọ́ o. Bó ti ẹ̀ jẹ́ pé system yín náà sì máa yí ìdí sí torí ọ̀pọ̀lọpọ̀ ń dá jẹ́ bí náà GMO pọ̀ ń bẹ̀ gbogbo ẹ̀ ó ní advantage ó ní disadvantage o torí ẹ̀ ni mo ṣe ń kàn lábẹ́ fún yín báyìí o. Imagine kan bọ́jẹ́ẹ̀tì 218 billion fún odidi orílẹ̀-èdè tí wọ́n sì ti sọ wípé odidi Lagos State nìkan ní ìdí 33 trillion yìí náà gbọ́ lẹ́nu rẹ̀. Ẹ wá expect kan ọmọ tán ti soríire tán náwó ara wọn tí ìṣe ilẹ̀ mélòó lẹ sponsor nú wọn tán tún jagun kan tó répo wọ́n jàjàbọ̀ kó nú Nàìjíríà. Èmi ti juwọ́ sí Nàìjíríà pé tó ń bá tún bojú wẹ̀yìn ní Nàìjíríà kó ń di ọ̀wọ́n yọ̀bí ayalọ́ọ̀tì ní ìpinnu ẹlòmíì nìyẹn. Kúríbi tí gbogbo ayé ti dá táyé ti dùn. Èyí ó wà mọ́ sí dókítà ní Nàìjíríà yóò dé ọ́fíìsì ẹ̀ yóò dúró de náà ni bó bá tún ti ṣiṣẹ́ wàhálà tán iṣẹ́ tó yẹ kéèyàn méjì ṣe òun nìkan ni ó ṣe iṣẹ́ wọ̀ wọ́n lọ́rùn tó bá tún ti ṣe tán tí yóò fi padà lé inú ẹ̀fọn inú ooru òní síná inú ẹ̀ ni yóò tún padà sí èlò náà sì ń gbà. Ìjọ́wò la máwọn dentist kan wá tán náà ń gba 200 and something dentist. Ẹ wò ẹ múra rẹ̀ lẹ́òbí òní ẹ mọ́ padà lé o. Ẹ ń bá ti pẹ́ jù ní kíní tí létí tó lọ ẹ padà ṣùgbọ́n ẹ prepare ọkàn yín o. Ẹ palẹ̀ ọkàn yín mọ́ o. Ẹ ṣe ìpalẹ̀ ọkàn yín. Ibi mọ́ mi kan ló lọlé wọn ò ní dákọ̀ wọn tán sẹ́ndì fọ́nrán kan sí mi. Tẹ́ bá rí bọ́ ṣe ń kí fún wọn bẹ̀ wọ́n lọ síbi tó ti ń ṣe NIN. Ẹ wo ibẹ̀ bó ṣe rí. Mọ́ mi kì í sàn náà lẹ̀bi o. Kì í sàn náà lẹ̀bi. Nígbà tán release 35 million fún health sector NIN sector náà á fẹ́ release owó fún kí ló kàn jọba ibi kan tí wọ́n register fún nọ́mbà ni wọ́n ti ẹ̀ fún wọn ní kíní ẹ mọ̀ bóyá wọ́n yẹn ń jẹ owó lé ibi tán gbà fún wọn gẹ́gẹ́ bí ọ́fíìsì. Nàìjíríà ò káràmọ́ nǹkan kan ní tí ò mú wọn káràmọ́ ẹ̀mí lẹ́wọ́n á fẹ́ kán káràmọ́ ibi tán ń gbé ẹ̀mí rèé hospital hospital ajá tàbí lógbò ẹ wá wò bó ṣe rí rin gidi ẹ wá wò bó ṣe rí rin gidi níbi torí ẹ̀ tí ń bá sọ lọ nígbà mi wọ́n máa rò pé mo máa bú àwọn ọmọ Nàìjíríà ni pé the worth ìdíyelé tán fún ẹ̀mí Nàìjíríà kéré báyìí kékeré báyìí ní bíntín
ìdíyelé tán fún ẹ̀mí èèyàn Nàìjíríà kékeré báyìí ni. Bóò lẹ́ ṣe 35 million naira for Christ's sake kò tó tí sẹ́nítọ̀ kan bá wá fún health trip tó kàn fẹ́ wá ó fẹ́ wá ṣe check up bóyá randomly tán máa ń ṣe every year ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn kíní yín ló máa ń wá o àwọn lórí yín yóò ná ju 35 million lọ fún trip yẹn á ná ju 35 million lọ wọ́n wọ́n 35 million naira bóyá bí 20,000 pounds kan nìyẹn àbò tó bẹ́ẹ̀ bí ò bá ná tó yóò mọ gbẹnu lé tàbí ká nídìí ó family rẹ̀ lẹ́wà fún wọn odidi orílẹ̀-èdè nínú 218 billion tí ò tó ṣé wàá rò pọ̀ náà ní kíní ni it's a big scam now wọ́n kàn kọ fígọ̀ fún wa ká fi believe pé wọ́n ti gbé bọ́jẹ̀tì ti ṣẹnu rẹ̀ bọ́jẹ̀tì tẹ́ bá rówó bọ́jẹ̀tì tẹ́yàn bá rówó fi finance ó ní physical bọ́jẹ̀tì ìyún àwọn fẹnu ṣe bọ́jẹ̀tì ó kàn dàbí kéèyàn jẹ́ bá lé kọ́mọ́ bá 50,000 naira kó sì tó gbà náà ó ti ná tán gbèsè mọ́ bá ńlẹ̀ ní o àbí ká sọ pé mọ́ bá gbèsè ńlẹ̀ kan nínú méjèèjì kan ó bá kan kó wá rè mọ́ gapá kọ́ mọ́ sí báyìí sáwọn ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ ń lé ní next month kó wá ní next month yẹn ó sì mọ iye tẹ́ ń ná o ń gba 50,000 ìyàwó rẹ̀ náà ń gba 50,000 ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àtowó skul àtowó mọ́tò tẹ́fí lọ fi ṣẹ́ àtowó oúnjẹ ẹ̀sán owó náà ẹ̀sán bíìlì ilé ẹ̀sán tọ̀hún ẹ̀sán security ní ẹ́stéètì yín bọ́ọ̀ bá fi kà ọmọ ẹ̀ ná bóyá bí 120 lóṣù ọmọ ya 20,000 kún ni òun fi kan yí kan ó wá dé lóṣù kan wá ní wọ́n increase salary rẹ níbi iṣẹ́ o wọ́n promote rẹ o ó wá ní mi ṣe ń wo èyí a máa ná tó 200 lóṣù yìí o ó wá kọ 200 ilẹ̀ ìyàwó wa ń bí ọ pé bọ́lẹ̀ tí máa rí ní má wọrí budget nìyẹn sí so fẹ́ yáwó ni má wọrí wo nǹkan ṣe fún inú kí ẹ wá rọ kó lọ kọ fígọ̀ 200 ẹ wá lọ ra nǹkan àwìn ibi tẹ́ ti máa gbàwìn gàrí ní o epo ní o ìyẹn náà wá ń wòyìn pé normally nǹkan 20,000 lẹ máa ń gbà lọ́wọ́ òun ẹ ti ń gba nǹkan 180 lọ́wọ́ òun o wọ́n ra 80k ẹgbàrú ẹ̀rí owó lẹ́ti fẹ́ rí kó wá ní má wọrí ẹ máa rí ṣé kò ní tẹ́ tó ń ṣe fún yín nìyẹn màá kàn lọ kọ fígọ̀ lẹ̀ ibo lẹ ti fẹ́ rówó fi drive ẹ̀ wọ́n àti ìbẹ̀rẹ̀ 2026 budget execution torí ẹ̀ ní ẹ bá ráàrin olódóòdẹ náà tán náà ń sá executive kí irú 30% tí wọ́n ní kán mọ́ san directly sí federation account ara tán ti fẹ́ ó gbọ́nà olódóòdẹ fi ń wó ẹ san owó orí o ní rí jù báyìí lọ wọn ò ní dẹ́rù báyìí ní rí jù báyìí lọ nínú náírà náà tó ní ó tó ti ń ju agbára rẹ̀ lẹ́yìn. We'll see tomorrow by God's grace. Remain blessed and enjoy your weekend. I love you. Always remember I love you. Bye for now and God bless you. Báyà bá níròyìn fún anú abala ẹ̀ńbára ẹ̀já rè lójú wa débẹ̀. Ó dá ẹsẹ̀ ṣe wọn ọ̀gá mi inú abala ẹ̀ńbára ètò ní ẹja àkọ́kọ́ fi lé ìfẹ́ rẹ̀ ẹjọ́ sẹ́yìn ò míìsì Caliphate ní míìsì Sultan of Sokoto àgbúrò rẹ̀ wọ́n kéde Ramadan 2026 àárí lójú àgbàgbé 2024 2025 in fact 2023 gbogbo ọdún sẹ́yìn ni máa kéde rẹ̀ kí ló dé tí ó jẹ́ wípé kì wá sọ̀n ló kéde tọdún yìí ìkan náà ìmáàmù àgbà ṣèyíkì wọn ní Borno òun la gbọ́ la rí fọ́nrán rẹ̀ àti Google search títí àti wá àfi AI wá àmọ́ rí i kí lẹ̀ ń rò ìpìlẹ̀ yìí ń sẹ́mọ́ mi bá mi ẹ̀yin náà ń gégùn fún ni pé èmi ò lè bá yín gé o ok n ó bá yín sọ ẹyọ kan ń bẹ̀ àrò ó sì rọ̀ mọ́ kí n tó sọ wípé àlọ́ rámirámi là rí ẹnìkan ìrábọ̀ rẹ̀ àbí ẹ bá ń fẹnu ẹ bá ń fi òkè ahọ́n gbé tìsàlẹ̀ kẹ́ ẹ lá àjà ẹnu yín ẹ fa hán orí ahọ́n ni kẹ́ ẹ fi lá àjà ẹnu yín o ó rí bẹ́ẹ̀ ò ṣe bẹ́ẹ̀ kò yí padà Jésù Kristi Olúwa wa àmì tó rí tí ẹ̀kọ́ la ṣe wá nú abala ẹ̀ńbára ìbàbá Sunday Igboho ni wọ́n fẹ́ bá wa sọ nǹkan kan torí lẹ́yìn ìgbà tí a ti wẹ́kọ̀ mú wọn tán ti Nàìjíríà tí gbogbo wọn ti kọ́wọ́ rìn lẹ́gbẹ́jẹgbẹ́ ní sọ̀rí
tán ti rè kí bàbá wa sílé, bàbá wa náà wá fẹ́ ṣe vote of thanks or thanks of vote. Ta ló rán mi léèbò? Vote of thanks, wọ́n ṣàfẹ́ dúpẹ́. Ọlọ́run ni máa ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ni máa ń ṣe bẹ́ẹ̀. Tí ó bá lè ṣe wọ́n ní máa ń ṣe nǹkan. Ọ̀pọ̀ ní sèpítà fún ọmọ bàjẹ́ ọ̀fẹ́lẹ̀. Adúgbò pé ojú fúnra rí. Nígbà tí ẹ̀mí ọ̀bá bọ́, àmọ̀ ìjàgbọ́n náà. Adúgbò fọlọ́run. Adúgbò fọlọ́run. Ọlọ́run ní fi nílẹ̀ Ọlọ́run bá mi dó tì mí. Ẹni tó bá ní òwú ọ̀tẹ́rù, ọba tí ó fi kán lórí. Ẹni tó bá ní àgbìyànjú kó try ọ̀nà ẹ̀sìn tiẹ̀. Onídìbò kó bá wá jà ó sì tiẹ̀ láti rí bó ti fẹ́ ṣe é. Nísìnyí, àwa lọ́lọ́run lò, àwa yìí gbogbo yìí lọ́lọ́run fi tì mí. Tí àwọn àgbáyé fi mọ̀ pé àwọn Yorùbá gàjà sọ fáwọn fẹ́ kó làbẹ́ Nàìjíríà bẹ́ẹ̀ kọ́ ni. Àwa yìí nìyí, àwa tájọ́ ń ṣe náà rí. Àsìkò pé Ọlọ́run forí jì àwọn tó ti bá lọ. Ọlọ́run pàṣẹ wọn rẹ̀. Tí wọ́n bá ń jagun náà, àwọn tó kù. Àwọn tó sì kù. Àwọn tó bá kú náà ni wọ́n mọ̀ sọ̀tàn tó bá ṣẹlẹ̀. Ọlọ́run ní payín rẹ̀ o. Ọlọ́run ní jẹ́ jábọ́. Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá pátápátá. Gbogbo wọn náà náà gbìyànjú. Iṣẹ́ tẹ ní pàápàá jùlọ àwọn ọba Ògùn State yẹn. Wọ́n dúró gan. Ẹ wo bàbá orílẹ̀ kéńtà yẹn. Orílẹ̀ kéńtà bẹ́ẹ̀ ni. Bàbá wa náà wọ́n bẹ̀rẹ̀. Wọ́n ní kí gbogbo ọba ọmọ sáìn. Bàbá orílẹ̀ kéńtà yẹn. Òun ló gbé orúkọ mi. Wọ́n tọ̀ bá fẹ́ kún gbé wá Nàìjíríà. Wọ́n ní bí ọba bíi 20 tí ó sáìn wò. Orílẹ̀ kéńtà lọ́kọ́ sáìn. Ọ̀dẹ yọ sí. Àwọn orílẹ̀ kéńtà lọ́kọ́ sáìn. Ọgbẹ́rún fún níbàrígà ọ̀sáìn. Wọ́n bẹ̀rẹ̀ sí gbé fún gbogbo àwọn ọba ní Ògùn State. Aláké kankan kò wọ́n bọ́ọ̀lù rẹ̀. Ó gbé wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn tọ́lọ́run fi ìfẹ́ mi sí lọ́kàn wọ́n sáìn. Àwọn tọ́lọ́run kádàrá pé àwọn ò ní fọwọ́ sí wọn fọwọ́ sí. Ó gbé lọ sọ́sùn. Àwọn tọ́lọ́run kádàrá pé ọmọ wa náà lọ́mọ yẹn wọ́n sáìn. Adúgbò lọ gbogbo wọn pátápátá Ọlọ́run níjọba àjẹ fún wọn. Àwọn tí ò sáìn náà Ọlọ́run níjọba àjẹ fún wọn náà. Bí wọn bá ṣe dáadáa lénìí ó lè ṣe dáadáa lọ́la. Ó lè jẹ́ pé àwọn tí ò sáìn lánàá nínú wọn náà lọ́lọ́run lóòótọ́ Ọlọ́run fi yọ wọn náà nísìn. Adúgbò lọ Ọlọ́run mo adúgbò lọ bàbá mi rà sí dáadé wà ládọjà. Ọlọ́run jẹ́ mi bàbá mi ó gùn bàbá mi. Gbogbo ẹni tí a bá ń tẹ̀lé ẹ jẹ́ ká máa wà ní 100% loyalty. 99 loyalty yẹn kò dáa 99 loyalty yẹn ẹyọ kan tó kù yẹn ìyẹn lè fi ṣe jàmbá 100 dáa. Bàbá mi jẹ́ kí n mọ̀ pé Olúbàdàn jẹ́ kí n mọ̀ pé òun ní 100% loyalty sí mi. Ọba Ládọjà, ọba Olúgbọ́n. Tí bá pẹ́ bàbá Olúgbọ́n ní aago 2 òru yóò gbé. Bàbá yẹn ṣàdéhùn fún mi jọ́ kan bàbá Olúgbọ́n yẹn ó ní sọ́ọ́nì mọ́ ní bàbá mi. Ó ní mo mọ̀ pé ọkàn rẹ̀ ò balẹ̀ mo ní kò balẹ̀. Ó sì wọ́n fẹ́ kó fọkàn rẹ̀ balẹ̀. Ó sì mọ̀ pé ó ní bàbá. Ó lè mi Olúgbọ́n ni mo ń sọ bẹ́ẹ̀ fún ọ pé tọ́ bá pè mí lágbo kan òun gbé. Nǹkan kan tó bá dẹ̀ ń ṣe ọ́ ń ṣe mí. Ní sì dúró tì ọ́. Kò wá sígbà tí mo pe bàbá mi ò ní gbé fóònù. Nígbà tí ní ẹ̀lú bàbá mi Olúgbọ́n yóò ní sí òsì ọ̀nà. Kí ló fẹ́? Ohun tó fẹ́ yẹn yóò sì mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn wá tó bá mú gbà yẹn. Bàbá Olúgbọ́n máa ń pè tí mo bá mi gbà wọn lẹ̀. Lẹ́fí rò pé mo lágbára. Bàbá yẹn ni. Bàbá yẹn ni. Bàbá dáadáa bàbá yẹn. Ọjọ́ kan tí àlókò ló lè pè mí pé nǹkan kan ṣẹlẹ̀ fún mú àmọ́ wa kan. Wọ́n á ní commissioner police yẹn bínú pẹ̀lú ṣègbà. Mo wá pe bàbá Olúgbọ́n. Mo ní bàbá wàhálà wa ó ní kí ló dé. Mo náà ọmọ tí ń tẹ̀lé mi. Mo náà ti fa wàhálà sí mi lọ́wọ́ gbàgbára mi ọ̀ka. Ó ní kí ló dé ìṣàlàyé. Mo wá ní bàbá mi pe commissioner police Ogun State. Bàbá ní kí n fún un ní ìṣẹ́jú 5. Mo pè mí padà ó dẹ̀ pè. Commissioner police dẹ̀ pe bàbá padà pé fún tẹ bá ti fẹ́rẹ̀ làwọn ṣe bàbá ló tí mo fẹ́ ní pé kò pé Sunday fúnra rẹ̀ wọ́n sọ̀rọ̀ polisi yẹn pè mí wọ́n ń ta ní ẹlòmùkọ́ sọ̀rọ̀ polisi yẹn kẹ́ ẹ̀pẹ̀lẹ́ sà ọ̀gá ó ní bàbá Olúgbọ́n ti pè wọn ó sì ti bá wọn sọ̀rọ̀ through governor Ogun State Dàpọ̀ Abẹ́òkun ó náà jẹ́ mi máa yẹn náà Ògùn ìyá dáadáa Dàpọ̀ Abẹ́òkun yẹn náà ó dúró tì mí governor Dàpọ̀ Abẹ́òkun wá sọ fún kọ́ńsọ̀nà polisi pé àwọn ọmọ tó ń wọ ẹ̀ Yorùbá ni wọn kẹ́kọ̀ọ́ ọ̀dẹ́ gbọ́dọ̀ ṣe wọn èèyàn kì í lé ọmọ burúkú fẹ́ nǹkan jẹ ìjà tí wọ́n dẹ̀ ń jà wọn pa ní oṣù kankan ìjà Yorùbá náà ń gbé o àwọn ọmọ yẹn ń sìn wọn tó bá fẹ́ ní kó ṣe gọ́ọ̀nà sọ bẹ́ẹ̀ fún CP gọ́ọ̀nà Dàpọ̀ sọ bẹ́ẹ̀ ìjà gbọ́dọ̀ sáwọn ọmọ yẹn o ẹ̀ ẹ̀ gbọ́dọ̀ mú wọn tó bá mú wọn kó fi wọn lẹ̀ torí bàbá Olúgbọ́n ti pè wọn ó ti fẹjọ́ sùn sọ fún CP bẹ́ẹ̀ CP yẹn wá pè mí ó ní ta ni mo believe mo lálùkò lódò ó ní ta ni ń jẹ́ bẹ́ẹ̀ mo ní yọ̀ wá kàn ìlà ó ní kí ní kọ́ ọmọ bọ̀ lọ́fíìsì nǹkan má bẹ̀rù àwọn táwọn mú yẹn àwọn òdìdí sí àti pé àwọn Fúlàní tó ń parọ́ táwọn fẹ́ kí wọ́n bá wọn pé káwọn lọ mú wọn yẹn àwọn ó pè wọn wá kí wọ́n á kojú ẹ̀ wọn lọ́dà bẹ́ẹ̀ ó ní kí n sọ pé gómìnà ti pè wọn kankan ní sí wọn pa lóko lódò wọn lọ bẹ̀ kó tó bá ti dọ́dọ̀ nǹkan sọ pé látọ̀rọ̀ Sunday Igboho ó kún òun ní pì bàbá lóko lódò lọ bẹ̀ nígbà tó dọ̀n ó ní bàbá ọlọ́kọjá bẹ́ẹ̀ mo ní ẹ̀ ó ní ìyẹn pọ̀ gan
bàbá lókolódò ọmọ ohun tí bẹ lábẹ́ ìyẹn pé Ọlọ́run lo àwọn bàbá ológun àti gọ́fìnà Ògùn yẹn fún mi. níbẹ̀ ẹ̀kọ́ tó bá lọ bẹ̀ wọ́n mú lẹ̀ ó lè pọ̀ wọ́n mú tí wọ́n bá wà mú ojú tì mí nù. àdúgbò fọlọ́run fún àwọn tọ́lọ̀ fi sàkátì lẹ́yìn wa lẹ́yìn náà báwa dúpẹ́ fún bàbá Bọ́lá Tinubu tí wọ́n bá ṣèyàn lóore yẹn mọ́ mọ́ ni ọdún karùn-ún rẹ̀ lẹ́yìn odi wọ́n dẹ̀ lọ bá bàbá yẹn ọmọ rẹ̀ ni ilẹ̀ náà mọ̀ bọ́ lè tó bá ní mọ́ wálé kí la fẹ́ ṣe Abala fẹ́ jà ẹ̀wọ̀ yẹ̀mí tí ó tún bọ́ tálá lè bá jà Ọlọ́run ní gbìjà wa Ọlọ́run ní bàbá Bọ́lá Ahmed Tinubu ní kí mọ̀ bọ́ ní ó ní mímì ọ̀rẹ́ gbọ́dọ̀ mímì bẹ́ẹ̀ ni kan wá ní mọ̀ yin Tinubu tí ń bú mi sẹ́mọ̀ pé wèrè àrùn wèrè tó ní mo sẹ́yìn Tinubu yẹn ṣé bàbá rẹ̀ lè gbà mílẹ̀ bàbá rẹ̀ lè gbà mílẹ̀ bàbá mi kò lè gbà yín lẹ̀ mo ti mọ̀ fún àwọn agbára mi ó ju agbára mi lọ kábíyèsí Ọlọ́run odidi orílẹ̀-èdè là ń bá jà orílẹ̀-èdè kan là ń bá jà kí ṣe local government kì í ṣe state là ń bá jà federal government ni agbìyànjú agbára wa wò ní bá a bá jẹ lọ bá a bá sì ti jẹ lọ náà tọ́lọ́ sí ìfàwọn bàbá wa kẹ́kẹ́ wa wọ́n wá ní ọmọ wa ní ọ́ bó ti ẹ̀jẹ̀ pàfi lọ wọ́n gbà tá à ń sìn gbà yẹn tí wọ́n tún wá bínú pé àfi lọ àwọn tọ́lá ń bú wọn gbà yẹn bẹ́ẹ̀ ni o ẹ mọ ọba tá a bú ọba tá a bú nílọ ẹ̀jẹ̀ tèmi bẹ́ẹ̀ ṣe ń bú wọn lèmi tí mo jẹ́ kí náà bí ọdẹ gbóná ẹni ká má bù wọn àwọn bàbá wa ní pé bọ́mọ bá ṣe bàbá ọmọ ní ó ṣe sọ́ọ̀rì tí bàbá bá ṣe ọmọ náà ní ó ṣe sọ́ọ̀rì oníburúkú bàbá láyé kọ́lọ́dọ̀ ọmọ ọ̀rọ̀ káwá dúpẹ́ pa aláwọ̀ bàbá dáadáa abẹ̀ wọ́n sì gbọ́ wọ́n dà wá pọ̀ mọ́mọ́tọ́ wọ́n wá ní ká mọ̀ ṣe bó ṣe wù wá gbogbo nta bá dẹ̀ fẹ́ ká fi ṣòro ṣe á béèrè àwọn fún àwọn tí dúró tiwọn tí wọ́n pé tó bá ti wà lẹ́yìn wa Fúlàní ayákìlá tí ń pààyàn ò lè ṣe nǹkan fún wa mọ́ orí pa ní baba mo jẹ́ ká fi ṣòro kọ́rọ̀ wa ẹ̀já fi ṣòro kù adẹ̀dẹ̀lẹ̀ mi Ọlọ́run nípa yín rẹ̀ nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu ń béèrè kọ́lọ̀ wọlá wákàtí àsìkò tá a wà yìí kọ́lọ̀ máa ń yọ̀ǹda fún bàbá yẹn kọ́lọ̀ jẹ́ mi bàbá Tinubu gbogbo ẹ̀nà bá nífẹ̀ẹ́ mi ń tòótọ́ tọkàntọkàn yóò mọ fọkàn bá mi lọ yóò sì mọ bá mi yin bàbá yẹn kò ní bú ẹ tó bá ń bú bàbá Tinubu ń sìn ọ̀dọ̀ ìgbà tí ò fẹ́ràn mi ohun tó ń wá wàhálà sí mi lọ́rùn ọ̀pọ̀lọpọ̀ dúkìá mi ti bàjẹ́ ìgbà tí ó ti ṣẹlẹ̀ ẹ̀yìn náà pé bàbá wa bí í ṣe ọmọ kí lálálá wọ́n ti yẹ ń jí gbogbo ẹ̀ta wọ́n ti yọta wọ́n ti ta ọ̀pọ̀lọpọ̀ dúkìá mi àwọn ọmọ tí tẹ̀lé mi náà ni wọ́n ọdún pẹ́ fọ́lọ́ pé wọn ọ̀rẹ́ mi nìta ọ̀rẹ́ mi nìta Ọlọ́run lè dá yẹn wò Ọlọ́run lè dá yẹn wò wọ́n tó bá jẹ́ tọ́lọ́run nífẹ̀ẹ́ kò ní fi ọwọ́ kan ní rẹ̀ Ọlọ́run ni ò fi ọwọ́ kan ní ìní. In fact ọkàn mi ṣe balẹ̀ nínú mi ṣe yọ̀ mo sì dúpẹ́ wípé bàbá tí wọ́n sọ̀rọ̀ nínú kọ́mẹ́ǹtì lẹ́ẹ̀kan èsì tí ó yẹ kán gbọ́ lẹ́nu mi òun náà ni bàbá Sunday Igboho tán ti bá ń fi dán lóhùn ìwọ̀n mọ̀ pé fọ́nrán yìí ó jalè lónìí àṣé ẹ̀mí la fi ń rìn kí wàá ni mo wá sọ tó burú jù àti lórí bàbá Sunday Igboho àti lórí bàbá Tinubu tí mo fi kọjá àyè mi tí bàbá yẹn fi sọ wípé mo ti ń bọ́rìn jù wọ́n dẹ̀ láwọn nífẹ̀ẹ́ wa bàbá ẹ lọ tún ìfẹ́ yín wò sí a o àwa nífẹ̀ẹ́ yín o bàbá tó kọ kọ́mẹ́ǹtì yẹn a nífẹ̀ẹ́ yín gan a sì ní ìgbà kéèyàn kankan rí yín fín lórí ìkànnì àwa ìgbà kan rí àgbàlagbà àfín lórí ìkànnì torí bẹ́ẹ̀ ṣe mú mi bí ọmọ ṣùgbọ́n bàgbàlagbà náà tí òye nǹkan kan ò bá yé wọn a lè pàkíyèsí yín sí i nítùbínùbí inú mi wá dùn pé mi kàn mo pàkíyèsí yín sí i ṣé ẹ ti wá aráriwo tá à ń pa ní ìsìn só tún bọ́rìn tí Ọ̀gbẹ́ni yìí là kọjá nítorí tiwa ta ni mo pè lọ́gbẹ́ni yẹn náà èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀ mo kó jẹ ní tí bàbá wa olóyè Sunday Igboho là kọjá nítorí tiwa nítorí ìran Yorùbá kì í mọ̀ ṣe kékeré lẹ́wà ló bọ́rìn tí èèyàn kan gbọ̀n lẹ̀ inú mi sádùn sá wípé wọ́n bí ìgbà tán rí ọkàn mi torí gbogbo ohun tí mò ń sọ náà rè àwọn náà mẹ́nu bà bàbá Tinubu ẹ̀yin náà
ẹ wò yóò sá dáa fún gbogbo wa ẹ jẹ́ kó kọ́rọ̀ yé wa kó yé gbogbo wa bá Abala nífẹ̀ẹ́ ìran wa ń wá òmìnira ẹ jẹ́ ó yé wa àsìkò ìkọ́ni gbogbo nǹkan lásìkò àsìkò ìkọ́ni olè lèèyàn kan kíní lèèyàn kan tó bá jọ wo olè níta fẹ́ gbà wá nǹkan àbí ẹni tájínigbé jí èèyàn rẹ̀ gbé tó ní ó rè wá 50 billion wá ṣé tó bá rí owó yẹn kò ní lọ kólẹ̀ kó dóòlà àwọn èèyàn rẹ̀ àbí yóò wà mọ́ rojọ́ wípé àjínigbé ni èèyàn burúkú ni ṣé bí yóò kọ́kọ́ gba èèyàn rẹ̀ kúrò lọ́wọ́ ajínigbé náà ń tà ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn à ń san ransom lọ́wọ́ ni ẹ̀bẹ̀ láti fi ń san kì í ṣòwò bó ṣe gbànú báyìí yóò dáa fún ọ brọ́dà mi máa bí yóò yẹ yín mo rojú yín bẹ̀ ọ́ abẹ́ wà á rí i pé àwọn èèyàn ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ orúkọ ní roni àpèjẹ àmọ́ ròyìn orúkọ bàbá Sunday Igboho ó tún ṣiṣẹ́ dọ́dọ̀ Dàpọ̀ ẹ̀ńtà àti ìrònú kàn pé wọ́n lè gbèrú ọ̀rọ̀ wa ìdé ọ̀dọ̀ rẹ̀ kó sì ṣe dáadáa ìyẹn gómìnà eléyìí ṣe rí àwọn gómìnà ṣe dáadáa fún alábẹ́lẹ̀ ààrí ni